Yeah. Welcome on board, everyone. I want to welcome everybody on today's kí ló tún ṣe lè báyìí wọlọ discard. Yeah. Ẹ má bínú o, mi ignore yín o. Yeah. Good afternoon, everyone. Happy Friday. Adẹ́kú palẹ̀mọ́dún. Abáwaláyọ̀ lórúkọ Jésù. Yeah. Mọ̀mí Ẹlín ẹ káalẹ́ mà. Yes, wàá kújọ́ mẹ́ta mà. Yeah. Welcome on board, everyone. I want to welcome you all on board. Thank you for tuning in. I appreciate you all so very much. Without much ado, without wasting time, we are gonna go. Ẹ ṣáà dúró. On your block, on your ice cube. Ẹ mọ̀ pé kò ń ṣe nǹkan tiẹ̀ until ìgbà tí n bá ń ṣe chat. Ó dẹ̀ yìí máa wá ṣe live fún mi níjọ́ kan torí gbogbo distraction tó ń fún mi yẹn mi báyìí. Ẹ jẹ́ kí n fi energizer mi sí. Wọ́n ní bíjí ẹlẹ́ja. Mo ti ṣẹja mi. Ẹja àti dòdò. Mo grill ẹ̀ pọ̀. Tí n bá ṣe tán kí n lọ jẹja mi ni. So we are not going to waste time. Yeah. Yeah. I want to welcome you all on board. I'm not going to waste much of your time because I have so much to do tonight. Then you have many things you want to do as well. So I want to welcome you all. Happy Friday. God bless you. Ṣé ń gbọ́ mi? Mo yọ wọ́n ní ṣó ti lọ sílé bàbá Mohbad. Bàbá ń ṣiṣẹ́ lọ́wọ́, bàbá ń gba contract lọ́wọ́. Now, thank you so much. Yeah, Ekason, Ekale, good morning, good afternoon, good evening. Wherever you are watching me from, I want to say welcome on board. God bless you. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di lórúkọ Jésù. Ẹ̀yin ni mama rí, ẹ̀yin baba bá. God bless you. Yeah, thank you. Without taking much of your time, we are going to go into our educative chat. Èèyàn kan sọ pé mo máa ń jẹun late. Àìmí máa ń jẹun late o. Màá jẹ bàtà màlà nísinsìnyí. Màá lọ sùn straight. Me, I don't need Ọlọ́run gbà fẹ́ mi gan pẹ̀lú diet kíní mi o. Èmi ò ń ṣe tẹ máa jẹun tó tẹ máa ní. Mi lè jẹba lẹ́yìn 7 o'clock. Ọ̀sìn gíní. Anyway, that's not the bone of contention this evening. Yeah, the bone of contention is I'm out tonight to make you understand some things. But having said that, in which I'm not going to disclose it, but I just want to praise God. Sherry, Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Èmi balẹ̀ gbẹ̀rún ahọ́n, fi yìn Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ̀. Kí n lérò ká gbogbo ayé lọ́lá orúkọ rẹ̀. Ó kọrin òdìgbòhùn rẹ̀, afọ́jú rí ìgbàlà. Oníròbìnú jẹ́ dayọ̀, òtòṣì sì ń gbàgbọ́. Àbí kò ṣeun fún mi, ó mà ṣeun fún mi. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Ó kọrin òdìgbòhùn rẹ̀, afọ́jú rí ìgbàlà. Oníròbìnú jẹ́ yayọ̀, òtòṣì sì ń gbàgbọ́. Àbí kò ṣeun fún wa, ó mà ṣeun fún wa. Àbí kò dá wa láre, ó mà dá wa láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi, ẹ̀jẹ̀ rẹ̀ ṣeun fún mi. Yeah. So I just had to thank God. So that is that. Mo wá ń fi ọ̀rọ̀ tèmi ṣe point of contact fún gbogbo yín lọ́sàn-án yìí. Lẹ́tà ayọ̀ tẹ́ ń retí yẹn.
email ayọ̀ tẹ́ ń retí yẹn ó máa tẹ̀ yín lọ́wọ́. Ọlọ́run 11th hour, Ọlọ́run ṣe bó ṣe rí ni a bá mi ṣe fún yín lórúkọ Jésù. Secret prayers yín tẹ́ ń gbà sọ́lọ́, Olúwa bá mi sọ the public testimonies fún yín lórúkọ Jésù. Gbogbo ẹ̀dùn ọkàn yín Olúwa bá mi mú ṣẹ lórúkọ Jésù. Jehovah in his infinite mercy will fulfill everything that your heart truly desire in the mighty name of Jesus. Ẹ ní ṣe lásán, ẹ ní ṣìṣe. Ọlọ́run a máa gbé yín ga ní gbogbo ọ̀nà. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ má ṣe o bàbá. Èèyàn kan ní ṣe mo lóyún. Oyún ẹ̀mí mímọ́ ni bó ti wọ́n máa ní pọ̀sì bó lóyún ti fẹ́ wá. Bí a ti máa ṣe surrogate. Èmi ò lóyún o, mo jẹun débẹ̀ ni o, máa ń jẹun. Mo sọ fún yín, I'm a foodie. Mo like oúnjẹ. Like oúnjẹ mi lóyún oyún kẹ̀. Mo ti sọ fún yín, surrogate méje mo fẹ́ ṣe, ìbejì mo fẹ́ bí, Elégùṣì dẹ̀ lóní. Ní gbogbo ọ̀nà ẹ má ṣe o bàbá. I love you all so much. So let's dive into why we are here tonight. Before we start anything, we are going to go educational first. Then our lossy to Mohbad and every topic that has been trending regarding Mohbad, justice for Mohbad online. So we are going to dwell into our educational chat first, because many people, they sent me an email and said, and even I promised you all, we are going to be enlightening ourselves henceforth, you know, about a lot of things. Tiko ye many people. Am I communicating? I haven't said that. In committee, I'm about to by learning. Wiki tai one way, ti kuro ni wiki. In committee shele regarding oko àwọn ọkùnrin. Ẹ má bínú mi ní fẹ́ pè lóyìnbó, ṣó ti yé yín. So, in committee shele nípa oko àwọn ọkùnrin tí mo dẹ̀ sọ fún yín náà pé we are going to be talking about it today. Number one ni ẹ rántí bàbá kan tó ń sunkún kiri pé òun ná 100,000 fún lady kan, ṣe rántí ipe lady yẹn gbowó òun lọ. Ìgbà tí lady yẹn tó ń ro ẹjọ́, she said, and I quote, ṣé ń gbọ́. Ṣé nǹkan tí mo sọ yẹn? She said, and I quote, ó sọ pé oko bọ̀bọ́ yẹn ó ní oko ẹ̀ ó bend, oko one corner, oko bọ̀bọ́ yẹn ó no bend, ó ní oko ẹ̀ curve, ó ló lọ ṣe operation. Ṣé rántí? Now, ìgbà tí mo gbọ́ yẹn, èèyàn kan sọ pé mama, you block me on Facebook. Ẹ ti ṣì sọ nìyẹn. You go and send me a message. I will check your name. And me, I didn't make in the block. Mama sọ fún gbogbo yín. If I put an update, if you're not okay with it, yeah, just waka pass. I wouldn't like you to be coming on my line when I put an update. That is my own opinion. Opinion can differ. You don't have to accept my updates, but respect my page. Even if you are going to put an opinion that is different from mine, don't insult me. Because remember, that is my page. Page. Don't insult me. Emma, me suffering insulting do me. But lórí page me, don't come on my page to insult me. Even if you want to make your opinion known, you can make it known without insulting me. Because one-on-one, I will not insult you. So, to bá ti wá sí page mi tó fi pé tó jẹ́ follower. Ipò ma wá insult mi lórí page mi, ma wá fẹ́ lembe, ma ju ẹ sínú bin straight. Good radiance to bad rubbish. Am I communicating? I'm always saying it back to back. When I come online, me wa exploit from you. Me wa force gbowó lọ́wọ́ yín. Me ní kẹ́ máa dáwó fún mi. Tọ́lọ́run dẹ̀ ní jẹ́ kó rí bẹ́ẹ̀. Kàkà bẹ́ẹ̀, èmi máa ṣe wọ́n bá tọ́lọ́run ní kí n ṣe fáwọn èèyàn. Ṣé gbọ́? Mi fi page mi máa kówó jọ. Everything tó máa ṣe wá láǹfààní ni máa wá sọ ń bí báyìí. Ẹ gbàgbé ti justice for Mohbad nsìn. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now, tí n bá wá go through gbogbo stress yẹn,
out of my busy schedule màá yí bọ́ta wá sọ̀rọ̀ tí bá wá sọ ẹyọ kan tí ẹ wà okay pẹ̀lú kò fa enmity láàrin wa just waka pass abẹ́ gbọ́ mi ọ̀rọ̀ mi ò lè ẹ lè accept nǹkan tí bá ń sọ lójoojúmọ́ because ẹ má gbàgbé pé I am a true sayer. I don't follow the crowd because I'm a lady with a crown. Mi ní dúró kí blogger kí ní blogger kejì kó sọ̀rọ̀ àbí kí n dúró fún gbogbo nǹkan tí gbogbo yín bá ń sọ kí n tó ṣẹ̀ṣẹ̀ wá sọ tèmi. No, gbogbo yín ò bá wà against the topic yẹn èmi máa tẹ́rí sí máa sọ bó ṣe rí. I don't care. Ṣé ń gbọ́ mi? Thank you sis. Tẹ́ bá wá true definition of ọba obìnrin èmi gangan ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn? So when you now come on my line to insult me despite the fact tí mo sọ fún yín pé don't leave a derogatory comment ma block ẹ. Àbí kó wá sí line mi kó wá máa display stupidity ẹ kó máa attack àwọn èèyàn lórí platform mi ma block ẹ. Okay, ẹ̀yin tí bá block ẹ lọ fún mi ní inbox màá wo orúkọ yín màá hàn block yín ṣó ti yé yín. So I don't block intentionally ṣé nǹkan tí mo sọ yín but tí bá block yín ṣé Instagram ń ṣiṣẹ́ sá ó dàbí máa pa Instagram yìí because I kúrò 25 látàrọ. What is happening? I think I'm going to switch off this Instagram. Mi mọ̀ bí I don't know ṣá. Ṣé nǹkan tí mo sọ yín? Ṣé nǹkan tí mo sọ yín? So that is how it's gonna be. Bọ́bẹ̀ láṣàdúrà ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti fẹ́ kí n pè yín mà ẹ ṣé mà. So having said that, that blocking or unblocking is a distraction. Ṣó ti yé yín? Of course, tí máa sọ nǹkan tí gbogbo yín love lójoojúmọ́ á jẹ́ pé mo ò ṣòótọ́ pẹ̀lú yín mọ́ nìyẹn. Á jẹ́ pé mo ti ń fi irọ́ sínú, mo ti ń fòótọ́ sínú, mo ti wá ń parọ́ fún yín. Àwọn ọjọ́ kan máa wà fine. Okay, if you don't have my Facebook, you can send me an inbox on TikTok or Instagram and tell me you are the lady from YouTube. Gbogbo yín tí bá ẹ tẹ̀ máa inbox mi lórí Instagram yẹn, sorry lórí TikTok yẹn, inbox messages pọ̀ nbẹ̀ mi délé máa wá yín kiri. Ṣé nǹkan tí mo sọ yẹn? You see that Facebook àbí Instagram kẹ́ inbox mi bẹ̀. Ìtorí tí yín máa devote alẹ́ fún yín, máa check gbogbo ẹ̀, máa dẹ̀ inbox. Okay ma, yes ma. Ṣé nǹkan tí mo sọ yẹn? So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Now that is not the bone of contention. Educative chat méjì la fẹ́ ṣe lẹ́ni. We are going to talk about wọ́n sọ pé oko bọ̀bọ̀ tó sọ pé 100 million fún obìnrin yẹn. Girlfriend ẹ sọ pé kó ẹ wọ́. Oni cough oko. Show ye. Now, this guy too, kí lè máa pọ̀ oko ẹ̀, ẹ̀rọ mi létí oko ẹ̀. Kí lè máa pọ̀ oko bọ̀bọ̀ yẹn náà, ẹ̀rọ mi létí ẹ̀. Tó ń gbé wòwò ẹ̀ kiri ní week egungun. Ìgbà èmi ò wòwò egungun mo ti sọ fún èmi ò ń wo nǹkan bẹ́ẹ̀ yẹn. All those things. Mo lè má sọ̀rọ̀, mo lè má ṣe jọgbọ́n. Sherry, mo wà reserved gan. And I'm a ebi mo mọ nǹkan tí mo bọ́ lọ́hùn mi ṣe pọ̀ ṣá. Ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ it doesn't entice me because ìwọ tó bá ti ń bá wọn wòwò oníwòwò tó ti ń pín wòwò oníwòwò kiri. Ṣó ti yé yín? Ìjọ kan náà ló máa ṣẹlẹ̀ o. Èmi ò ń pín wòwò tèmi kiri o. Ibi tèmi bọ́jú orí mi dé. O lè ní baby, send òbú ẹ, send ọyàn ẹ kí n send ẹ sí ẹ. Nǹkan tó bá ti lè rí tábàjọ wà ńbẹ̀ má retí camera olórí burúkú tẹ́ bá ti rí obìnrin abọ́kùnrin tó ń béèrè ju okó ẹ̀ sí mi ju òbú ẹ̀ sí mi and gbogbo video call tẹ́ máa ń ṣe ńsìn tẹ́ máa ṣe sopi tẹ́ máa ṣe kíní kan ẹ stop ẹ wo tí wá savage dé ní àbí mo yọ̀ làwà o ṣóyé yín kò sí nǹkan tó lè ṣe láyé tí n bá ti rójú wọn ibi tó rí mi bá kọ́kọ́ ń lọ nìyẹn. Màá tún padà lọ revise bóbò tí wàá ṣe rí ìgbà tó ń kókó bọ́ tó yẹ. Ṣé nǹkan tí mo sọ yẹn?
tí n bá ti rí Moyo Lawal àtọ́ ti gbé lórí Instagram bọ́kọ ẹ̀ tó dàbí elephant yẹn bó ṣe fàkàfìkì tó dàbí Spiderman lórí Moyo Lawal ńjọ́ yẹn nǹkan tí máa ń kọ́kọ́ rò nìyẹn àbí kò yé yín ṣé ibi tó jẹ́ pé mi àtọkùnrin gan wà nulẹ̀ kéèyàn bá mo ti fi pọ́n mọ arúgbó lèmi kájọ wà nulẹ̀ gan the fact pé boarding school ni mo lọ àbí kò yé yín kájọ wà nulẹ̀ mi ìsọ àwọn obìnrin ẹgbẹ́ mi o but èmi àtọkùnrin kí n tó bọ́ sí wòwò pátápátá kí n máa rìn lójú ọkùnrin ó máa ń tì mí lójú gan ó máa ń tì mí lójú kẹ́ni ẹ jẹ́ ń tà ń fẹ́ra àbí kò sí mo sọ yẹn ó máa ń tì mí lójú màmá ẹ̀rọ màmá para mọ́ mi ìdílé rìn mi ìdílé ṣe kò bá jẹ́ ń ta ti wà tipẹ́ mi ìsọ láti pẹ́ pẹ̀lú ra wa gan o ẹ̀ ta ti pẹ́ pẹ̀lú ra gan ó máa ń take time o ọmọ arúgbó lèmi arúgbó ló tọ́ èmi ò ń ṣe mama jensi mi ń ṣe mama jensi mo ti jú gan gbogbo kó àtòbò tí máa ń sọ lórí íńtánẹ́ẹ̀tì tó yẹ mo ṣe ń wo lórí burúkú blogger yama anti-skindles tó ń sọ́njọ́ sí pé òun ò nífẹ̀ẹ́ mi ọ̀rọ̀ ẹnu tèmi wà vulgar olórí burúkú ni irú wọn tẹ́ bá ti ń gbọ́dọ̀ ti sọ pé ọ̀rọ̀ wọn wà vulgar àwọn tó wọn wà vulgar tó ń package oníṣekúṣe onídòkúdò ni wọn. What you see is what you get from me. Bishewa. What you see is what you get. Me package. Gbogbo package mi ojú kí n wọ boy onírin tó gbé ọyàn mi sókè lọ kó dúró sókè. Ṣé nǹkan tó ń tẹ̀ mọ́ sọ yẹn? Ìtọ́wọ́ Sunday yẹn. Òun ò nífẹ̀ẹ́ mi torí ọ̀rọ̀ ẹnu tèmi vulgar. Mo dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀. Mo ní báwo ni kí n ṣe pé ṣé kí n pè láǹtí oko ni àbí bọ̀dá òbò. Òbòlòbò ń jẹ́ okòlòkò ń jẹ́. Báwo mo ṣe fẹ́ sọ tó máa yé yín? Tí n bá package ẹ̀. No sis hello lọ́dọ̀ Daddy Freeze ó sọ ó ní okó ẹ̀ curve ó ló wá lọ ṣe operation ìgbà yẹn ló sọ pé ó lọ sí hospital ẹ lọ gbọ́ dada sis ọ̀dọ̀ Daddy Freeze lèmi ti gbọ́ ẹ lọ gbọ́ ó lọ ṣe operation pé ó parọ́ fóun ìgbìgbà tó ń wá bí doctor sọ pé ó ní forceful entrance sis ẹ lọ gbọ́ mo wò dáadáa so ìgbà tí mo wo tí ẹ yẹn ṣe ń gbọ́ mi tí egungun náà wá ṣẹlẹ̀ àwọn èèyàn wá ń sọ kiri pé egungun kọ́ ọ̀nà oko wọn kọ́ náà lóní ọ̀nà oko egungun náà wọ́n ní oko egungun náà ọ̀nà oko egungun náà wọ́n no curve mo wá láwọn èèyàn tó ń update tó ń sọ pé oko kékeré ni egungun ní oko tó curve lóní èmi dẹ̀rẹ́ mo máa fẹ́ ṣe ìwádìí yes sis watch Daddy Freeze she said it tó sọ pé òun lọ bí doctor ẹ ti rántí sis ṣé gbogbo yín ń gbọ́ mi o ìgbà táwọn èèyàn wá sọ pé oko tó curve èmi ò dẹ mi ní ọkùnrin tó kó ẹ̀ curve rí mo wá ní ẹ wà ṣọ́ tún fi oko tó curve ṣọ́ tún fi ń búyàn ni kí ló ń fa oko tó curve gan-an àbí kò yé yín ìpè kí ló fa oko tó ń curve kí ni advantages and disadvantages of okoto curve kí ni health kí ni okoto curve mo bá lọ gàgàgàgà mo bá pè kan náà mọ́mì mi ṣóyé yín mo bá pè wọ́n wọlé sìn wọ́n máa sọ gbogbo máa béèrè àwọn questions kan so tá bá sọ yẹn tán àwa lọ sórí pastor Toby Adegboyega ṣé gbogbo yín rí nǹkan tó come out now ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún yín lórí ọ̀rọ̀ pastor Adegboyega yẹn it will be our immigration aspect mi wá síbí báyìí láti wá dájọ́ pastor Toby mo kàn fẹ́ jẹ́ káwọn nǹkan kan yé pastor Toby ni àti gbogbo ẹ̀yin Nigerians tẹ́ ń wò mí then nǹkan tí law sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ sí pastor Toby because many people sọ pé bí pastor Toby ṣe náwó tó kò níwèé àìmọ̀kan ṣe many people because ṣẹ́rí situation tí pastor Toby wà yẹn èmi náà ti wà nírú ẹ̀ rí ìtorí ẹ̀ mo ṣe lè sọ nǹkan tó ń ṣẹlẹ̀ kí n tún wá gbé àǹtí mi kan wọlé tó mọ̀ nípa immigration náà tó máa wá enlighten wa òun ni
educational aspect of it. Lágbára Ọlọ́run by next week or so, mo máa gbé social worker. A máa gbé professional social worker wá. Màá sọ date fún yín kẹ́ lè kọ gbogbo question yín sílẹ̀. Mo máa gbé professional social worker that works with children. Ó ní àwọn kankan tá fẹ́ bi àwọn náà. Kí ló jẹ́ tó jẹ́ pé àwọn ọmọ dúdú ló máa ń wà in trouble? Kí ló jẹ́ pé àwọn ọmọ dúdú? Kí ló ń fà á? Tó jẹ́ pé àwọn ọmọ dúdú ló máa ń gbà. Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, we are gonna be talking about it. It's gonna be tábà tẹ̀ ń ṣe violence, àmọ́ máa ṣe educative chat náà. Because lórí surrogacy yẹn bí ṣe sọ. Ṣé pé jọ́ yẹn mo ti sọ fún yín pé we are gonna be doing both. Ṣó ti yé yín? So, ọ̀rọ̀ Okoto Cove la kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀. Máa pe mọ́mì mi wọlé sìn. She's gonna talk to us about it and we take it up from there. Then máa pe aunty mi kejì náà. Wọ́n á wá bá wa sọ̀rọ̀ lórí nǹkan tó ṣe ọ̀rọ̀ Pastor Toby. Ẹ jẹ́ kí n lọ pé. So ẹni sùúrù ayì máa lọ sí violence center àti debed. Ẹni sùúrù ẹ jẹ́ ká ṣe educative chat náà. Torí yẹn gangan ni mo wá sọ. Ṣó ti yẹn? Ẹni sùúrù. Mo ń bọ̀. Okay, mo ń bọ̀. Okay. Yeah. Ẹ jẹ́ ká pọ́n wọlé. Tẹ́ bá ní question ẹ ṣáà kọ sí. Tẹ́ bá ní question ẹ kọ sílẹ̀. Hello, àbúrò mi àtàtà, how are you, love? Hello, mommy. Good afternoon, ma. How are you? Yeah, you are on live chat, ma. Okay, Yeah. okay. So, we are having an educative chat. Yeah, So, I'm there with you. Okay, ma. So during the past week, two different things ṣẹlẹ̀, ma. Can you explain for an English Abioba? You can mix anything together, ma. Yeah. So there was two cases of men tó jẹ́ pé they have one ní penis to curvy penis, Okoto Cove. Mo wá rí táwọn èèyàn ń bú wọn tó sọ pé Okoto Cove ò lè ṣiṣẹ́ kankan, Okoto Cove kíní kan. Mo wá jókòó mo wò pé many of us we don't have an idea because me as ẹnìkan mi ìsúnmọ́kùnrin tó ní Okoto Cove rí. Mo wá ní okay, let me talk to you pé bí ẹ kí wá bá enlighten ni àwọn tó ń wò wá pé kí ni reason tó kó máa fi ń curve? Ṣó wà genetical ni? Ṣó wà health problem? Because ẹnìkan sọ fún mi pé ẹ bá tẹ̀ jẹ́ kí n sọ. So mọ́mí nǹkan tá a ṣe pè yín sí platform ilé ní nìyẹn ma. So please ma, can you introduce yourself and Ma, mix it together. Okay, ma. Good evening, everybody. My name is Gbenutan of Land. As you know, people that knows me knows that I'm a professional nurse. I'm a nurse by profession. And having said that, bent penis or curvature of the penis is part of the disease called Peyronie disease, called PG, Peyronie disease. Mommy, ẹjọ́ ma ṣe lè bá wa sọ̀rọ̀ sókè ma. Yeah, mostly me, there's sọ̀rọ̀ sókè o. Okay, ẹ má bínú ma. Okay, mo ń gbọ́ yín ma sọ lọ. À ń gbọ́ yín ma. Yes ma. So, Peyronie disease ni wọ́n máa ń pè ní Peyronie, Peyronie disease, PD. And majority of the people that suffers from this PD, that is Peyronie disease, are of African descent. Why are they of African descent? Because majority of us in Africa, of the men, go through what is called circumcision. So àwọn tó bá wà circumcised yẹn níbi tí wọ́n ti circumcise wọn bóyá àwọn Yorùbá máa ń pè ní ìjàgbọ̀n okó. Òun ló máa ń pẹ́ kó tó jiná jù. Àwa tá a bá ti bí ọmọkùnrin àámọ̀ ibẹ̀ ló máa ń pẹ́ kó tó jiná jù ní tí wọ́n bá dá okó fún ọmọ kékeré. So tí ibẹ̀ yẹn tó bá ń jọ tó pẹ́ kó tó jiná wọ́n pè ní scar tissue.
ìmí ilé fẹ́ so ìmí ilé ṣe jọ̀bọ̀jọ̀bọ̀ níbi ibẹ̀ yẹn tí àwọn tó bá tí wọ́n bá ti bí ọkùnrin wọ́n á lè identify pẹ̀lú mi tọmọ mi á dẹ̀ ṣe bọ́rọ́kótó kò ní sí ó dìpẹ́ láwọn tó bá dá oko yẹn majority àwọn tí yóò bá mọ kó dá tí wọ́n tó jẹ́ pé wọ́n lọ gbé fáwọn àwọn ọmọ fáwọn tí ò mọ kó dá ó lè ṣẹlẹ̀ sí wọn connective tissue tó wà bẹ́ẹ̀ yẹn we call it connective tissue òun ló ń hunjọ tó bá wá hunjọ yẹn ẹ̀yin náà rí pé tí nǹkan bá straight téèyàn ṣe déédéé wá pa àwọn ibì kan jọ á fẹ́ curve tẹlomi á curve sókè tẹlomi á curve sẹ́gbẹ̀ ọ̀tún tẹlomi á curve sẹ́gbẹ̀ òsì tẹlomi á dẹnu kọlẹ̀ á curve tó bá ti le tán ni wọ́n tó máa ń mọ̀ ìyẹn ò ní pé kó má lè bóbìnrin sùn o but irú wọn kàn lè má lè bọ́ obìnrin sùn continuously for yá bí 1 hour or something because tó bá ti wà èrò tó bá ti ní erection yẹn tó bá ti ń bóbìnrin sùn á máa dùn àwọn náà ìmí dẹ̀ da nítorí pé á lè wọ gbogbo oríkèéríkèé obìnrin àwọn obìnrin míì máa ń lá ìkòkò tó bá curve ẹ má jẹ́ ká tanra wa torí á dé gbogbo àwọn ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ á lè ṣe jìgìjìgì dáadáa. Having said that, so it is the connective tissues. It is a disorder of the connective tissues. Àwọn ẹran tó ṣe jọ̀bọ̀jọ̀bọ̀ níbi ìjàgbọ̀n yẹn. Bóyá tí wọ́n bá ń kọ comment tí wọ́n understand, bóyá o lè máa sọ fún mi booking. Okay, so ẹ máa sọ lọ́mọ, ẹ máa sọ yín lọ́mọ. Having said that, ó lè wà hereditary. Àwọn míì máa ń jogún ẹ̀. Ó wà hereditary. Àwọn tó jẹ́ pé ó wà caused by the damage to the connective tissue which forms the scar tissues tó jẹ́ kókó wọn bend yẹn tó jẹ́ pé ìgbà tó ń circumcise wọn tàbí wọ́n ní any other surgery nísàlẹ̀ ń bẹ̀ yẹn tó jẹ́ kí okó yẹn bend yẹn ó máa ń manifest dáadáa nígbà tí wọ́n bá in their middle age you understand but ní òní kọ́ máa lè dóbìnrin wọ́n máa dó obìnrin dáadáa tóbìnrin yẹn dẹ̀ máa wà satisfied àwọn kan ní ìgbà tó bá ti ń dùn wọ́n ti release wọ́n lè máa lè tètè come up again láti dó obìnrin but there are treatments fún tó bá jẹ́ wípé connective tissue yẹn òun ló wà affected it's also surgery you understand wọ́n lè ha scar tissues yẹn kúrò àwọn tó bá mọ nǹkan tó ń jẹ́ scar tissue ẹni tó bá ti ṣe operation rí tí ojú operation rí gbangba bóyá àwa tá a ṣe CS rí tíbẹ̀ yẹn tí ò tí rí bó ṣe yẹ kó yírin tó wá fẹ̀ scar tissue náà máa ń pè wọ́n lè ha kúrò wọ́n dẹ̀ lè bá àwọn ọkùnrin náà ha ibi ìjàgbọ̀n yẹn kúrò you understand wọ́n lè bá wọn ha ibi ìjàgbọ̀n yẹn kúrò but láti kékeré because I have said that pé ìgbà tí wọ́n circumcise wọn òun ló ti wà affected but táwọn ọkùnrin wọ̀nyí tí wọ́n bá tún wá ń lo lifestyle tó jẹ́ wípé kò really gbogbo adúlọ̀ la nírú àwọn lifestyle yẹn tó bá mu sìgá tí wọ́n mọtí tó wà prone to diabetic tí wọ́n wà prone to hypertension tí wọ́n ní àwọn cholesterol tí wọ́n wà tó lè develop cholesterol àwọn nǹkan wọ̀nyí náà ó máa ń fà á kí àwọn tó bá ní connective tissue problem yẹn láti kékeré kókó wọn máa bend kó máa bend you understand lọ́dọ̀ àkọ́kọ́ bend kékeré ni tó bá wá yá òun ló ṣe máa wá di pé ó bend jẹ́ pé tẹ́lọ̀ bá ń wo ṣòkòtò wọn nínú jeans tó wà rí pé okó yìí máa bẹ́ẹ̀ nítorí pé gbogbo ọkùnrin tó bá fẹ́ pa àkókò ó yẹ kán jù sí abẹ́ ni ládìpọ̀ wà bí tí mo wà yìí ni wàá máa rẹ́rìn bí mo ṣe ń ju ọwọ́ mi sábẹ́ ó yẹ kán jù sábẹ́ ni bọ̀ tó bá wá sleep tó àwọn kò sí ibi tó bá ti bẹ́ẹ̀lì sí yẹn ibẹ̀ náà ló máa padà sí so àwọn ọkùnrin tó bá ti mọ̀ pé okó wọn bend láti bí wọ́n ti notice in their teenage years kán ṣọ́ra fún sìgá mímu kán ṣọ́ra fún ọtí mímu kán ṣọ́ra fún àwọn nǹkan tó lè fa àwọn fa type 2 diabetes kán ṣọ́ra fún nǹkan tó lè fa hypertension ìyẹn bẹ́ẹ̀ then àwọn ọkùnrin tí wọ́n bá ń like rough sex tó jẹ́ pé kì í ṣe pé wọ́n bá wọn ṣokó wọn dáadáa láti kékeré okó wọn straight dáadáa tí wọ́n bá love rough sex wọ́n máa ń wà injured
during those rough sex wọ́n pè ní fracture of the penis ìyẹn náà máa ń fa pyronic disease ìyẹn àwọn wọ̀nyẹn ni wọ́n ló máa ń ní acute pyronic disease ẹ pé wọ́n kàn ṣàdédé oko wọ́n ti straight tẹ́lẹ̀tẹ́lẹ̀ o wọ́n wà níbí 40 wọ́n kàn rí pé wọ́n dé 45 ṣàgbà tí wọ́n fẹ́ máa jayé gidi tówó ti dọ́wọ́ wọn wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dó obìnrin mẹ́rin pọ̀ wọ́n lè ṣe group sex tó ṣe gbogbo ẹ̀ wọ́n á rí pé okó àwọn bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀ àwọn yẹn ló ní acute pyronic disease àwọn tí wọ́n kọ́ sọ ṣáájú yẹn tó yẹ pé ìgbà tán ti bí wọn tán ti dákó wọn tí wọn ti bá tíjàgbọ́n wọn yẹn ti súnkì tó ti ní àwọn problem with the connective tissues yẹn àwọn yẹn náà ń pè ní pé wọ́n ní chronic pyronic disease so gbogbo ẹ̀ ṣá ó lè wà corrected with surgery ẹ rántí pé àwọn tó bá ń ṣe rough sex yẹn àtàbí àwọn tó bá jẹ́ pé àwọn obìnrin míì wà tó jẹ́ pé ihò abẹ́ wọn kéré gan à sọ̀rọ̀ pa tiwọn wọ́n máa ń pè wọ́n ní ato ní Yorùbá à sọ̀rọ̀ pa wọn nígbà míì tí wọ́n bá bá ọkùnrin pàdé tọkùnrin yẹn wá ń fọ́ọ̀sì ara wọn láti jẹ́ kí ọmọkùnrin wọn wọlé tó ń tàn fẹ́ fọ́ọ̀sì kì í ṣe réèpù oníṣòwò bẹ́ẹ̀ni ma ó ti yé mi àwọn tó ju ara wọn kéré gan. tó ju ara wọn kéré gan tó rí okó yẹn lè tóbi díẹ̀ tàbí tó wà of medium size tó straight tó fine tó ṣe dáadáa tíjàgbọ́n ẹ̀ wà okay but nítorí pé ó ṣàfẹ́ pé kì í ṣàṣe ṣá okó yẹn lè wà fracture ṣé mọ̀ pé iṣan ló kó it makes of fibers. oh so mommy so okó kì í ṣe gungun. kò ṣe gungun ní okó iṣan ní iṣan ní iṣan kèrèkèrè títì tí wà bẹ́ẹ̀ but majority of it is a fibrous tissue iṣan ní iṣan àti awọ ní okó kò ṣe gungun lóko so our fractured láwọn kèrèkèrè tó wà ń bẹ títìntì tàbí àti àwọn fibrous tissue yẹn wọ́n lè já tó ti yẹ ibi tá ti ń kì í bọ̀ tó ti ṣe ṣùkúṣùkú ṣàfẹ́ wọlé ṣá táṣà tirẹ̀ ẹ̀mọ́ tó ń tirẹ̀ ẹ̀mọ́ ló ṣẹ̀mọ̀ ó lè wà damage ó lè wà fractured tó gbogbo nǹkan wọ̀nyí ó máa ń fa bent penis tá à ń pè ní pyronic disease méjì mo tún sọ lẹ́ẹ̀kan yìí pé ó wà hereditary èyí tó wà hereditary yẹn kò sí nǹkan tán lè ṣe sí kò sí but àwọn méjì tà kọ́kọ́ the acute one ó jẹ́ pé during rough sex àti pé a fẹ́ báyàn sùn by force not tí n bá sọ by force kò ṣe pé àfipábánilò pé tí ò consent. bọ̀ pé mo ṣàfẹ́ satisfy gẹ́ yìí lónìí àwọn èmi ni wọ́n kọ́ fẹ́ débẹ̀ àwọn tó jẹ́ pé òpó wọn tight gan tó dẹ̀ pé ó yẹ kán wá okó tó slim tó máa bá wọn wọ bẹ̀rẹ̀ àbọ̀tà àwọn gbogbo obìnrin ló máa ń sẹ́ pé àwọn láìkó olóko ńlá tó olóko ńlá yẹn dẹ̀ ní a fẹ́ force ara ẹ̀ wọ bẹ̀ níbi tó ti ń force ara ẹ̀ yẹn ó lè ní fracture ó lè wà damaged so irú yẹn surgery ló máa take care ẹ̀ àwọn tó ní chronic one yẹn tó yẹ pé láti ìgbà tó ti wà ní kékeré ní ìjàgbọ́n wọn yẹn tó ti ń hunjọ yẹn kó má tún lè kọ́ọ̀bù sí ju bó ṣe lọ wọ́n gbọ́dọ̀ stop láti máa wọ́n wash. mọ́mì èèyàn kan sọ pé tí obìnrin bá wà lórí ọkùnrin náà ipò máa ń kọ̀ sẹ́mà. bẹ́ẹ̀ ni ara fracture náà nìyẹn because nǹkan tí mo máa ń try àti sọ pé kò dáa spiritually gan kò dáa kóbìnrin máa wà lókè ká tó wá máa sọ because when you are there àwọn wọn ní lè control ìwọ ni obìnrin yẹn ló máa jack sọ́tún tó máa jack sósì tá jack síwájú tá jack wọn á rò pé wọ́n ń ṣeré ni whereas nǹkan tó dúró ẹ̀ ń bẹ́ẹ̀dẹ̀ báyìí fracture máa wà ń bẹ̀ you understand so ẹni tó sùn sílẹ̀ gbalaja tó jọkùnrin tó yẹ pé òun ló yẹ kó máa control ibi tó yẹ kó lọ ọlọ́run tó sọ pé kóbìnrin sùn sílẹ̀ missionary ó mọ ohun tóun ń ṣe because when you do the missionary tọkùnrin bá wà lókè á lè fẹsọ pẹ̀lú okó tó sùn á lè lọ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún á lè lọ síwájú òun fúnra rẹ̀ ló máa maneuver you understand but tóbìnrin bá jókòó wọ́n pè ní jókòó léṣòó tó ṣàdédé ń jack sósì tó ń jack sọ́tún tó ń jack sósì ọkùnrin yẹn máa kẹ́yìn tóbìnrin yẹn bá dìde tọkùnrin yẹn dìstart òun ló máa mọ bí tára ó kù sí fún ọ̀kí lè sọ ni ọkọ wọn wà fractured níbẹ̀ yẹn náà fún àwọn especially àwọn ọkùnrin tó bá ti wà
40 and above tẹ́ bá ń lọ ń jẹ́ kán jókòó lé yín tó ń ṣe jókòó lé ṣò fún yín wàhálà wà o pyronic disease náà fi ń ṣeré o acute one nìyẹn o because ìyẹn wọ́n á máa gbé jó káàkiri chronic one yẹn ni pé wọ́n ti gbà á láti ìgbà tó ti wà ní teenager wọ́n ti rí pé òkò yẹn ti bẹ́ẹ̀ díẹ̀ tó bá tún wá lọ ń jókòó lé wọn tó ń ṣe gbogbo wọn yẹn ó máa jẹ́ kó bend sí. So to recap, pyronic disease can be hereditary, which that is of known origin. Àwọn kan wà tọ́lọ́run dá wọn bẹ́ẹ̀. But àwọn míì wà tó jẹ́ pé through circumcision ni níbi tó ti ń jiná ni wọ́n ti ní scar tissue tó jẹ́ pé ẹ̀yin náà ibi ìjàgbọ̀n yẹn ṣàkànṣàdédé bẹ́ẹ̀ wọ́n bá tún wá ń lọ ń ṣe rough sex á máa bend. So àwọn nǹkan tí ó ń fa kí okó máa bẹ́ẹ̀ yẹn but àwọn tó ní natural one yẹn àti àwọn tí ìjàgbọ̀n wọn súnkì ní òní kọ́ má bá obìnrin sùn but that is if they can take total control of the penis and maneuver it themselves. Kọ́ máa ṣe jókòó léṣo tàbí kọ́ máa fẹ́ bá olólùfẹ́ wọn lò pọ̀ tí díẹ̀ fún kọ́ máa fún ẹlòmíà náà ń láìkì kó kábẹ́ obìnrin tight gan ẹlòmíà wá kó gbogbo álọ́ọ̀mù ilé ayé yìí á kó sí díẹ̀ ọkùnrin tó bá tó náà pé forceful entrance yẹn or entry yẹn lòun like pyronic disease ló fi ń ṣeré okó tó bend ni but àwọn tó dá naturally mọ́ tó jẹ́ pé bọ́lọ́run ṣe dá wọn ni kò bá ìbálòpọ̀ kò dá dúró rárá wọ́n máa gbádùn ẹ̀ torí wọ́n á lè maneuver left right and center àwọ̀ gbogbo ibi tó bá yẹ kó wọ̀. mọ́mì èèyàn kan béèrè pé ṣé dọ́gì lè kọ̀ sí kó kọ̀ọ̀vù náà àbí ṣé pé ṣé tíyàn bá ń ṣe dọ́gì náà pé ṣó lè jẹ́ kókó kéèyàn ló kó wọn kọ̀ náà. gbogbo nǹkan tó bá lè fa trauma fún okó tó ti yé yín ṣe rí gbogbo ìgbà tí ọkùnrin bá ti fún obìnrin láàyè láti jẹ́ kó jẹ́ pé òun ló máa darí sex ṣe mọ̀ pé dọ́gì náà póríṣiríṣi ṣe pé dọ́gì wà tẹ́ pé ọkùnrin ló máa ṣe bam. bẹ́ẹ̀ni. ṣe pé dọ́gì míì wà tẹ́ pé ọkùnrin yẹn máa kọ̀ dúró bí igi tó yẹ pé obìnrin yẹn ló máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ni. tó bá máa ṣiṣẹ́ tó bá máa jáde ṣe rí gbogbo sex tí ó jẹ́ pé obìnrin ló bá máa ń ṣe ló máa jẹ́ ló máa jẹ́ atọ́kọ̀ ló jẹ́ pé ló máa jẹ́ atọ́kọ̀. tó ló máa jẹ́ atọ́kọ̀ yẹn gbogbo sex yẹn pátá òun ló máa ń fa fracture of the penis. So tí àwọn ọkùnrin bá ń gbọ́ ṣó yìí lálẹ́ yìí torí àwọn gangan ló wà after ní pé kán jẹ́ atọ́kọ̀ tí Ọlọ́run jẹ́ kí wọ́n jẹ́ tó àwọn fúnra wọn ló máa lè maneuver ibi la fẹ́ kó wọ̀ straight mo fẹ́ kó wọ̀ ó dáa mo fẹ́ kó lọ sẹ́gbẹ̀ẹ́ dáadáa níbi tí kèrèkèrè wà ya òkè yẹn náà tí kèrèkèrè náà wà obìnrin kan bá fọwọ́ sábẹ́ ẹyin fúnra yẹn máa rí pé lábẹ́ lókè yẹn kèrèkèrè wà bẹ́ẹ̀ tó kó bá ń ṣe ìbẹ́dẹ̀ rough right ibi tí kèrèkèrè wà ó dàbí bí ahọ́n tàbí kìíní ni tó kó bá ń lọ tó bá ń bọ̀ báyìí obìnrin á gbádùn ẹni gan tó dẹ̀ ń dóyè yẹn náà á gbádùn tó bá máa feel vibes yẹn but when you give the woman to be the leader àwọn yẹn máa ń fa fracture of the penis tó dẹ̀ máa jẹ́ kán curve tó dẹ̀ máa ń fa pyronic disease. So okay mọ́mí ṣé tó bá wá ṣe operation yẹn máa ń work ṣó máa jẹ́ kókó yẹn straight padà ni. Like every other thing in this world it is 50-50 ìsídà kó tiẹ̀ má wàá jẹ́ kó ṣiṣẹ́ rárá tàbí kó wá curve tó finally tàbí kó kàn kó dẹ̀ erect so kò sí ẹni tó lè dáhùn ẹ̀ pé okay with surgery this thing can be perfect because man-made thing ni. So most important ni pé tí ọkùnrin bá ti notice ẹ̀ ní teenage years ẹ̀ pé okó òun bend kó ṣọ́ra fún group sex rough sex forceful entry. You understand what I mean by forceful entry? Or giving the woman the lead in sexual role. Gbogbo àwọn wọ̀nyẹn ló máa ń fa bó ẹni títí ẹ bá ti bend tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún ṣe gbogbo orú nǹkan yẹn a máa bend ni títí táwa fi bend tán. You understand? Bẹ́ẹ̀ni ma. Mọ́mì àwọn kan wá ń béèrè pé kókó curve yẹn ṣé ó lè ṣiṣẹ́ tí okó
tó straight náà ń ṣe wọ́n ní ṣó lè ṣiṣẹ́ dáadáa àbí kọ́nà kan tó lọ yẹn ló kàn máa ti ṣiṣẹ́. ó lè ṣiṣẹ́ dáadáa nítorí pé nítorí ẹ̀ ní pé ṣẹ́yìn pé missionary style náà tá à ń sọ èkì ṣe nà gbalaja tán obìnrin náà ó lè sọ fún obìnrin yẹn kó dẹ̀gbẹ́ ọ̀tún tó bá tún ṣe lẹ́gbẹ́ ọ̀tún tó ń ṣe dáadáa kó tún dẹ̀gbẹ́ òsì then kó sùn lágbájá gbogbo irú àwọn style yẹn but make sure that he is in control kò ń ṣe obìnrin yẹn ní ló máa wà in control. mọ́mì èèyàn kan béèrè pé ṣé pé missionary nìkan ni káwọn máa ṣe é sí káwọn má jókòó léṣu mọ́. Fún àwọn ọkùnrin tó bá láì jókòó léṣu káwọn fúnra ara wọn kó máa gbèdì sókè kó máa jọ̀dí mọ́lẹ̀ kó máa gbèdì sókè kó máa jọ̀dí mọ́lẹ̀ tí tírídìm yẹn bá bára mu ó máa work but ọkùnrin míì tó bá ti sùn gbalaja rí wọn ní ẹ máa wo blue sex díẹ̀díẹ̀ tó bá ti sùn gbalaja obìnrin yẹn ló máa lọ sókè ló máa lọ sókè tó máa lọ sókè tó máa lọ sísàlẹ̀ tó máa squat lọ òkè ká máa squat àwọn akọ sùn gbalaja wọn ti sùn gbalaja so wọn lè ṣe kò sí style téèyàn ò lè ṣe so far the man tọkùnrin yẹn náà tó ń reciprocate tí rhythm yẹn ń bára mu even with missionary obìnrin náà gbọ́dọ̀ sùn gbalaja wàá máa tọkọ ẹ bá ga sókè wàá bá ga tó bá lọ sísàlẹ̀ wàá bá lọ tó bá lọ sẹ́gbẹ̀ẹ́ wàá bá lọ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ìwọ náà àtúnjí sẹ́gbẹ̀ẹ́ òsì ẹjọ́ máa ṣe gbogbo ẹ̀ rhythm yẹn gbọ́dọ̀ flow and the rhythm yẹn gangan òun gan ló ń jẹ́ making love. Tẹ́lọ̀ bá sùn gbalaja sex ilẹ̀ bára yín ṣe sexual intercourse yẹn tọkùnrin sùn gbalaja tàbí tóbìnrin sùn gbalaja ṣùgbọ́n tẹ́ bá ti jọ ń lọ ta ẹgbẹ́ ọ̀tún ẹgbẹ́ òsì yẹn gangan ló ń jẹ́ pé I make love with my partner I love my husband. So mọ́mì lọ́wọ́ kan nǹkan tẹ̀ ń sọ sí ni pé ẹ má sọ ìbòjú òun kò má mú péjì wálẹ̀ o mọ́mì so lọ́wọ́ kan nǹkan tẹ̀ ń sọ ni pé ká ṣeré ìfẹ́ àti ká kàn dó ni ó yà nǹkan tó yàtọ̀ méjì ni. Nǹkan méjì tó yàtọ̀ ni nǹkan tó yàtọ̀ nìyẹn eré ìfẹ́ òun ni pé àjọ máa mú rhythm yẹn together ìsàkàbà give me your bakasi ẹjọ máa gbà á síra ẹ bá níbi bí mo ṣe wà lórí bẹ́ẹ̀ ni. ṣe tún gbọ́ slang tí wọ́n mi sọ wọ́n ní rhythm yẹn ni ìsàkàbà give me your bakasi. So bó ṣe máa lọ nìyẹn so but more importantly ni pé kí ọkùnrin take responsibility tó bá ti ní irú disease yẹn tó ti mọ̀ pé o ní láti ọmọ bíi 15 èèyàn ti mọ̀ bóyá ó kò ń cough díẹ̀ ọ̀kọ́ wa máa cough tán disease from pé kéèyàn máa ṣe púpọ̀ rough one àti pé kéèyàn sọ pé òbò tó tight mo fẹ́ kó wá máa rí wọ́ ẹ̀yin náà mú ẹmọ́ gẹ̀dẹ̀ dání kẹ́ fẹ́ fi ọ̀gẹ̀dẹ̀ sí ẹnu kóòkì tẹ́mọ̀ pé ẹnu kóòkì kéré kẹ̀dẹ̀ sí bí ọ̀gẹ̀dẹ̀ ṣe. ọ̀gẹ̀dẹ̀ yẹn máa kán ni bẹ́ẹ̀. èèyàn ń rí nǹkan bọ̀ nǹkan so gbogbo wọ̀nyẹn ló ń fa fracture of the penis give way to the curvature of it and it's called Peyronie's disease. It can be hereditary, which we have nothing to do with it. There's nothing anybody can do with it if it's hereditary. But if it's the non-hereditary that is caused by Mommy, èèyàn kan béèrè pé ṣé àwọn tó kó wọn curve yẹn pé ṣé obìnrin lè mú ṣé mú kán bá mú kó wọn àbí àwọn tó kó wọn curve ṣé tóbìnrin bá mú jù náà kò ní jẹ́ kó curve. Rárá, mímu okó kò dáa kò sọ pé kókó curve o. Mímu okó ò ní kókó curve. Kán mú yẹn kò ní kó curve. Bí wọn ò dẹ̀ mú kò ní kó curve. Bí okó bá curve náà bí oníbọn ṣe ń mú. Oníbọn ṣe ń mú ẹ̀ mú náà pẹ̀lú curving yẹn náà ni. Ẹ gbé sẹ́nu bẹ́ẹ̀ ẹ rọra máa swallow ẹ̀ náà díẹ̀díẹ̀ níbi tẹ́ bá dẹ̀ ti tọ́fun yín bá dé tó ti kan gògóńgò yín ẹ̀ dẹ̀ pọ̀ ọ́lẹ̀. You can ask your question. No, I'm going to bring the second person. The February question I will ask our mommy. But mommy, come back tomorrow. We love this lecture. So, Abu said. Okay, mommy, èèyàn kan sọ pé ẹ mọ̀ kí ọkùnrin máa bára ìṣeré. Wọ́n ní ṣòun náà lè kọ́ sí
kókó lọ sí one corner. Thank you. That too can cause it masturbation. Ó lè fà á. Torí pé ibi tó ti ń fi ṣeré yẹn dẹ̀ pọ̀ láàrin àwọn ọkùnrin ní ìrí ọkùnrin náà 99.5 àwọn ọkùnrin ló bá fi okó wọn ṣeré. Wọ́n á máa gbé báyìí níbi ẹni gbé ọ̀lẹ̀ tọ́lẹ̀ ń jó. Mọ́mì, eré pé oríṣiríṣi o. Ṣé wọ́n fi ń ṣeré láti come àbí wọ́n kàn fi ń ṣeré? Àwọn tó fi ń ṣeré láti come yẹn ó lè fa pyronic disease náà. Because ẹ mọ̀ pé wọ́n máa já kẹ̀ mọ́ra wọn àwọn ní island a máa ń pè ní wanky. Èébú gidi tó fi ń bọ́ ọwọ́ ọkùnrin nìyẹn wá pọ̀ wọ́n ní wákà wá fẹ́ẹ̀ tú wá fẹ́ẹ̀ lè gbárí mọ́ kiri ní island ibi tí àwa ti wá. So kọ́ máa fà títí tó máa fi come ìyẹn náà máa ń fa pyronic disease. Ó lè fà ó wà lára àwọn nǹkan tó máa ń fà. Ṣùgbọ́n kọ́kọ́ máa gbé dání kọ́ máa gbé sókè kọ́ máa gbé dání kọ́ máa gbé sókè kọ́kọ́ máa ń fọwọ́ gbé. Ẹlòmíì tó bá wà nínú sitting room ẹ̀ tó ń wo fíìmù á kàn máa fọwọ́ ẹlòmíì dẹ̀ kọ́ máa fà bíi jíà ìyẹn ò dáa náà o. Ẹlòmíì ò ní fà kó máa síbẹ̀ ṣùgbọ́n á máa fi ṣe jíà á máa fà síwájú á máa fà sẹ́yìn á máa fà síwájú á máa fà sẹ́yìn abẹ́ ìsírí wọn rí tẹ̀mọ̀ káwa ti ní wọn tó pọ̀ so á mọ̀ bí oríṣiríṣi láti bá pàdé. So ìyẹn náà lè kọ́ sí kókó wọ́. Ìyẹn náà máa ń fọ́ ó máa ń jẹ́ kí okó wọ́ in their 40s. So ìyẹn ni most important thing ni pé ẹni tó bá ti rí pé òun ti ní small curvature kó disease láti máa mu sìgá kó àwọn lifestyle issues tó lè fa diabetes tó lè fa hypertension kó disease nínú ẹ̀ kó má lè jẹ́ kó curve ibi táwọn èèyàn ti máa rí nínú pants tó bá wọ̀. Ok, mọ́mì èèyàn kan béèrè pé okó kékeré àtokó ńlá kí ni advantage àti disadvantage wọn? Ipe kí ni percentage of satisfaction fóbìnrin? Ṣé rí okó kékeré àtokó ńlá tí a máa ń sọ kò sí tí ò lè ṣiṣẹ́ ń bẹ̀. Ìfá okó kékeré ló burú jù. Àwọn yẹn ń dó yàtì ní okó kékeré. Wọ́n bá obìnrin tó mọ eré ṣe dáadáa. Ó ní mo ti sọ tẹ́lẹ̀ lómi obìnrin mi tó bá tó rókó ńlá tó bá ti kàn níbi tí ò yẹ kọ́kọ́ yẹn lóye yé gbogbo orí ẹ̀ ti lọ kò ní kí ṣe pé bóyá ó ti. Kò ní gbádùn ìbásùn yẹn mọ́. Kò ní gbádùn ìbásùn yẹn mọ́. So kó wọlé díẹ̀ kó yọ díẹ̀ kó wọlé kó yọ kí wọn náà máa fi díẹ̀ gbé bá mu bó ṣe ń wọlé bó ṣe ń jáde yẹn gangan ló dáa. Àtòkó kékeré àtòkó ńlá kò sí ìtawọ̀ òdòrí kò sí ìtí ò dá ń bẹ̀ méjèèjì ni. Kí ọkàn mọ bó ṣe máa lò ní mọ́mì àbí. Tọkùnrin àtobìnrin bó ṣe máa lò bó ṣe máa gbádùn ẹ̀ ni gbígbádùn ẹ̀ ló máa ta kò sí ìtí ò dá. Mọ́mì wọ́n ń pè nǹkan kan ní G-spot lára obìnrin báwo lèèyàn ṣe máa mọ̀ torí ó dàbí topic for ẹ jẹ́ ká a lè sọ́nà lẹ́lẹ̀ kò ń ṣe gbogbo obìnrin ló máa ń kàn kí ló fà á mà. Gbogbo obìnrin ló yẹ kó máa kàn ṣe rí ní ìmọ̀ òyìnbó Yorùbá clitoris ṣe rí. Idán ṣé dọ̀kọ́ ló jẹ́ clitoris yẹn. Idán yẹn ọkùnrin mi ò bó ṣe àwọn míì bó ṣe tí wọ́n lé ó yọ pàǹpà tó jẹ́ pé wọ́n á tiẹ̀ rí tẹlòmíì àwọn tàwọn gan tí wọ́n ṣàkọsẹ̀ tó ti fá yẹn idán sì wà nú ẹ̀ nítorí idán yẹn kèrèkèrè ó dàbí v ni èyí tó lọ sókè tó gbé bí àwọn kékeré hàmì yẹn náà géńdẹ̀ kẹ́rí kèrèkèrè tó kù yẹn tí wọ́n bá rí ọkùnrin tó lè bá wọn fọwọ́ ra àtòkù wọn pè ní palpation tó bá palpate ẹ̀ obìnrin yẹn máa kọ́ọ̀mù tó kọ́kọ́ palpate ẹ̀ tó dẹ̀ mú ọyàn ẹ̀ kọ́ bó ṣe ń mú ọyàn ẹ̀ kọ́ fi ọwọ́ yẹn síbẹ̀ kọ́ bá rárá àwa òkè akọ́ọ̀mù tẹ́lẹ̀ tó bá yọ síta bó bá ṣẹni náà lọkùnrin yẹn lè gbé sí clitoris ni wọ́n mú vagina wọ́n mú ọbọ wọ́n mú inú clitoris yẹn gangan. Mọ́mì ẹ bá wa ṣàlàyé ìtorí bẹ́ẹ̀ ni ọkùnrin inú ìwò yẹn ló máa ń kẹnu sí àwọn olóbùkú. Rárá irọ́ kò dáa kọkùnrin mú inú ìwò yẹn clitoris yẹn gangan òun ni kò fà dọ́ọ̀dọ̀ kò fà bí ẹni fa ọyàn obìnrin yẹn mà wàhálà ìbò tí. Mọ́mì wọ́n pè nǹkan kan ní squat tàbí kí ló ń pè ṣé gbogbo obìnrin kọ́ ló máa experience ẹ̀. Okay, squatting. Yeah.
Jerry, níbi tí wọ́n bá ti ń fọwọ́ ra ibẹ̀ yẹn, wọ́n ti ń fọwọ́ ra G-spot yẹn, there is a small hole below the clitoris, wọ́n pè ní urethra. Ṣé gbogbo obìnrin ló máa ń ní mà? Gbogbo obìnrin ló nítorí ibẹ̀ ni obìnrin ti ń tọ̀. Àfobìnrin tí ò bá tọ̀ nìkan ni ò ní. You understand? Bẹ́ẹ̀ni mà. Níbi tó ti ń fọwọ́ ra clitoris yẹn tó fọwọ́ ra, tọwọ́ yẹn bá ṣèṣì débi tí urethra yẹn wà, tó ń ṣe tó wá dẹ̀ tí okó náà dẹ̀ wà níbẹ̀ tó ń ṣe papọ̀, àbí tó yẹ pé wọ́n fíńgà inú òbò yẹn tó gbé sókè báyìí tí ó fọwọ́ kan sí báyìí, ìtọ̀ máa bẹ́ ta ni, ìyẹn ló ń jẹ́ squirting. Okay, so ìtọ̀ ni kò ń ṣomi. Ìtọ̀ ni. Ìtọ̀ ni. Omi náà ni, but ìtọ̀ unprepared ìtọ̀. You understand? Torí kò sí bí gbogbo wa ṣe lè empty bladder wa tán. So kò sí bẹ́ẹ̀ ṣe tọ̀ ìtọ̀ kékeré bíi 5 mils á sì kù nínú kíní wa. So ti yé yín, so ìyẹn ni wọ́n máa fọwọ́ yẹn gbé sókè àti ríra yẹn á kàn spark up báyìí ni. Lábàá di fountain of water, lábàá di omíyalé ṣùrùṣùrù. Mọ́mí èyí káyọ̀ lọ. Okay, ó ti yé mi. Then mọ́mí, kí ló máa ń fa pé obìnrin wọn kì í wet? Ṣé ẹ pẹ́ lómi? Ó máa dry tó jẹ́ pé òun ló máa wọn wèrè oníkayamátà wèrè tí káyẹ́ pé wọ́n fi ń ba òbò obìnrin jẹ́. Nọ́dà wọn ta kayamátà. Ṣó yẹ yín mà? Kí ló máa ń fà mà? Tí obìnrin bá ti ń wọ, a bá sọ pé I'm happy today, I'm 40 years old. Nǹkan gbogbo hormones ti ń change tó ti yé yín lára obìnrin. Imbalance of the hormones ọkọ máa ń fa dryness of the vaginal parts. I talk about I didn't say vagina, I said the vaginal parts. Ẹlòmíì tóbìnrin ní bá fọwọ́ sí òbò ẹ̀ ńgbà mi, a rí i pé á wú. Òun fẹ́ kọ́kùnrin wá sọ́dọ̀ ẹ̀ nìyẹn. That is the type of erection fóbìnrin. Tóbìnrin bá dẹ̀ fọwọ́ kan òbò ẹ̀ ńgbà mi tó gbọ́wọ́ lọ síbi clitoris, á rí i pé ó sáwọnú. You understand? Bẹ́ẹ̀ni. Tí clitoris yìí bá sáwọnú tí àwọn the majora méjèèjì yẹn táwọn yẹn wà lókè, tí clitoris sáwọnú, tọkùnrin fẹ́ bá báyàn ṣe àjọṣepọ̀ ńgbà yẹn, obìnrin yẹn dry ni, hormonal imbalance ló ń jẹ́. You understand? So ọkùnrin yẹn láti ṣe kó wet. You understand? So that a wọlé sí. So tóbìnrin bá ti ń pé 40, àwọn oríṣiríṣi nǹkan ló ń change lára obìnrin. Àgàgà tó bá wá pé 45, tó bá wá pé 50, dryness yẹn á wá pọ̀ lọ jáǹtì rẹ̀, ó di pé kẹ́ máa lo Vaseline, ó di pé kẹ́ máa lo KY jelly, ó di pé kẹ́ máa lo. But mọ́mí, àwọn kan tí ò tí pé 40 náà, because mo mọ èèyàn kan gbà kan láti bí 20 ló máa sọ pé òun experience pé kí òbò òun kó wet. But you mọ̀ pé àdá tá a bá sọ pé kéèyàn pé 40, we're talking about majority. When you take a random sample of 100 people or 100 women, we're talking about 75% of them. 25% wà tó yẹ pé ti experience wetness láyé wọn. Tó jẹ́ pé láti èjì kékeré ni wọ́n ti ń lo vaccine, náà ti ń ṣe gbogbo yẹn. Wọ́n ti ní àwọn nǹkan míì tó wà lára wọn bíi PCOS, bíi endometrium or clinical disease lára. They have something to do with gynae. You understand? So lára wọn, you understand? Àti ọmọ 19 tó ti wọ menopause. Àrọ ọmọ 19 tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí fún ní oògùn menopause. Tó jẹ́ pé wọ́n fi sí induced menopause. Tó jẹ́ pé ó ń bleed. Wọ́n láti fi sí induced menopause. Irú àwọn wọ̀nyẹn, you understand? They will be dry. You understand? So and that is it basically. Ọjọ́ tá a bá wá máa sọ yẹn, a máa wá sọ ní ẹ̀kúnrẹ́rẹ́. A máa sọ next one tá a máa wá sọ tóbìnrin la máa wá sọ nípa obìnrin òbò bó ṣe kílé tó máa ń rùn ṣọ́njẹ́ kan máa fọ, because èmi ti ní doctor kan rí tó sọ pé èèyàn lè máa kí ọmọ máa fi ọṣẹ fọ ìdí pé omi lásán ni kí ọmọ máa fi fọ òbò yàn. Bẹ́ẹ̀ni, omi ni when you ẹni tó bá fẹ́ táwọn obìnrin bá wà ní inú show ìlálẹ̀ tẹ́ bá fẹ́ mọ̀ wípé kò dáa kán máa lo ọṣẹ láti kìbọ inú òbò inú ihò yẹn, ẹ lọ ra
ẹ lọ rọṣẹ dúdú tó máa ń tán package yẹn ìfẹ́ dárúkọ ẹ̀ kó má di polówó ẹ̀ bọ̀jọ̀ lájà jẹ́. ó ti yé mi nǹkan tẹ̀ sọ bẹ́ẹ̀ ni mà. so irú ọṣẹ yẹn ti wà tipẹ́tipẹ́ ọṣẹ tí mo sọ ẹ ti wà láti bẹ́ẹ̀ ni mo ti mọ̀ bẹ́ẹ̀ ni mà. wọ́n package ẹ̀ ó ní white lára ó ní green lára báyìí. bẹ́ẹ̀ ni mà. ìní dárúkọ ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ẹ lọ ra ọṣẹ yẹn kẹ́ ẹ fi fọ ìdí yín kẹ́ ẹ fi ẹ̀ẹ́rì tó máa já yín jẹ tó máa dàbẹ́ ni pé olúwa ẹ̀ nǹkan kan jáyàn jẹ ẹ̀ẹ́rì pé ó ti ní ó ti disturb pH inú òbò yẹn ni yẹn ló ń jẹ́ kó já wọn jẹ kíntìntì yẹn so ọtí ọba fomi lásán fọ ìka òbò a lè fi àwọn ọṣẹ fọ but inú inside of the òbò ẹ má fi ọṣẹ sínú ẹ̀. so gbogbo kìnnì kan báyìí táwọn èèyàn máa fi tọ́mọ náà wọ́n ní kìnnì kan tó máa ń kìbọ̀ ní òbò tọ́mọ náà fi ń fọ ní òbò yẹn ó ń damage nerves wọn ni àbí. ó ń disrupt pH irú àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ yẹn wọ́n prone to thrush láyé wọn wọ́n máa kọwọ́ bọ̀ tí ìdí máa yún wọn ni wọ́n máa jó pàlóńgò anytime ni àrùn wọn máa visit doctor irú wọn ló máa lo canestin lóṣù mẹ́ta ẹ má kí ọṣẹ bọ inú òbò ẹ fi fọ ìta òbò ẹ fi fọ làgàlágà tá à ń pè ní groin ẹ fi fọ ibi tí ikùn ṣẹlẹ̀ lókè tó ń pè ní pelvic girdle ẹ má kí ọṣẹ bọ inú òbò inú ihò yẹn ọṣẹ ò gbúdọ̀ débẹ̀ omi ni the worst thing ni pé kẹ́ jókòó ẹ kàn lè ṣe bubble bath kẹ́ jókòó sínú báàtì yín kẹ́dẹ̀ ẹ má kí ọṣẹ sínú òbò ẹ jọ ọmọbìnrin ni ọṣẹ or anything ẹ má kí sí. ẹ ṣé mà God bless you ma àríyìn bá mà tí bá tún tá bá nídìí ẹ so next kíní wa ọ̀rọ̀ òbò la máa wá sọ àti sọ nípa toko lálẹ́ yìí so bóbìnrin ṣe lè take care òbò wọn kí ló lè ṣẹlẹ̀ internally and everything ẹ ṣé ma God bless you ma God bless you ma gbogbo wọn sọ pé thank you ma bye God bless you ma bye bye a round of applause for our mom a round of applause for our ẹgbẹ́ nǹkan téèyàn kan sọ ó ní kí mọ́mì rọra sọ ọ̀rọ̀ oko àtòbó ipò òun ti sanwó ilé fún láńlọ́ọ̀dù òun o ipò kóun má lọ fi ara òun ṣe give away fún láńlọ́ọ̀dù lálẹ́ ní cloud tí mọ́mì ń gbé wa lọ àwọn nǹkan báyìí la máa mú wá sí orí ìkànnì yìí tá bá ṣe violence díẹ̀ a ṣe àwọn nǹkan báyìí díẹ̀ so ọ̀rọ̀ nípa oko tó kọ̀ọ̀vù nìyẹn so gbogbo èyí tẹ́ ń bú egungun pé oko ẹ̀ kọ̀ọ̀vù oko ẹ̀ tún rí ṣípínní wọ́n ní bó bá ṣe kéré tó ló ṣe ń ṣiṣẹ́ mọ̀ pé tókó bá tóbi látòbí jù gan ó máa ń dùn yàn gbà mí ni kò ní ṣiṣẹ́ tó jẹ́ kó ṣe so ẹ̀yin ọkùnrin olóko ẹṣin kò ń ṣe kẹ́kàn lóko ẹ̀ mo dẹ̀ fẹ́ bí mọ́ mi pé àwọn tó níkùn yamayama ṣé wọ́n lè ṣe àtúnbí wọ́n jọ mí so kò ń ṣe kọ́kùnrin lóko bí oko ẹṣin òun ló fi ń jọ́ọ̀jì pé o máa gbádùn oko yẹn so adúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ mi wa tó ń dẹ̀ bá wa ọ ní sọ ọ́ láàárín ajé ló mu ní pẹ̀kọ̀rọ̀ adúpẹ́ tó bá wa ṣàlàyé gbogbo ẹ̀ tó ò bu ẹnu láti sọ fún wa wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tó dẹ̀ yé gbogbo wa ẹ ṣé mo dúpẹ́ ẹ̀yin tẹ́ ń wo chat wa èmi náà lè dá ṣe igi kòun dágbó ṣe nǹkan tẹ́ bá fẹ́ ká sọ̀rọ̀ ń pa ẹ ṣáà máa kọ́ àbí kẹ́ send mi ní inbox a máa wá àwọn professional tó máa wá bá wa sọ níbi báyìí ṣé nǹkan tí mò ń sọ yé yín ẹ ṣé mo dúpẹ́ mo dẹ̀ ti gbàgbé lọ́wọ́ mọ́ mi pé kíyàn kàn déédéé tọ̀ sára a máa bí wọ́n jọ mi kíyàn kàn déédéé tọ̀ sára kí tọkọ̀ déédéé jábọ́ nínú òbò yàn kí ló ń fà á ṣé wọ́n ti òbò yẹn ti já ni àbí òbò ti já pọ̀ mọ́ fùrọ̀ ni tá bá sọ̀rọ̀ òbò next time la máa sọ yẹn ṣe mọ̀ kóbìnrin kàn déédéé jókòó kó kàn déédéé tọ̀ sára because ìyẹn ò ń ṣe pé yàn skirt ìtọ̀ ni but tá bá ti sọ tó bá topic òbò tá à ń gbé bọ̀ ní next time òun la máa wá sọ yẹn because kóbìnrin kàn déédéé jókòó kí gbogbo ṣe à wet kó di pé wọ́n ń lo pampers kí ló ń fà á ṣé okó àdójù ni àbí kí ló ń fà á ìyẹn la máa wá sọ next time tá bá gbé mọ́mì wá kán wá ṣàlàyé nípa òbò obìnrin fún wa ẹ̀yin ọkùnrin ẹ má bínú ọ̀rọ̀ okó la sọ lẹ́ni kò ṣe pa disrespect yín kakọ̀ fi mọ́ bí nǹkan ṣe ń lọ lára wa ni kò kàn ṣe pé kakàn gbéra wa sílẹ̀ ká bára wa sùn ẹ̀yin ọkùnrin ti gbọ́n sìn àgàgà yín tẹ́ ti ń dàgbà
ẹ mọ ru eré tẹ máa bá obìnrin ṣe wọ́n ti sọ fún yín gbogbo nǹkan tó lè kọ́ sí kókó wọ́ èmi dẹ̀ máa ń wò pé egungun àbí kèrèkèrè lóko ni èmi náà mo lẹ́ni lálẹ́ yìí sí tó sọ pé oko ń kọ́ o ìṣàn lóko so ẹ má bínú ẹ̀yin ọkùnrin o kò ṣe pé arúdù sí yín o God bless you. Now the second part tí mo máa ṣe lálẹ́ ni pé gbogbo yín lè rí news tó trend about 2 days ago, if I'm not mistaken, regarding a pastor called Pastor Toby Adegboyega. Now, èmi ò mọ̀ Pastor Toby until 2 years ago. I never heard about him. I never heard about his church until 2 years ago. Báwo dẹ̀ ni mo ṣe mọ̀ Pastor Toby ni pé mo wà lórí platform ńjọ́ yẹn ni. Àwọn bloggers wọ́n wá ń gbé fídíò kan kiri. Kí ni fídíò yẹn wà fún ni pé ṣé rí fídíò yẹn wọ́n show Pastor Toby nínú club tó ná bail pounds tó ná fún Davido. Am I communicating? Wọ́n wá ń gbé blog yẹn kiri gan pé Pastor Toby ń kọ́ ó ná ipe ta ni pastor yìí ṣó ti yé yín tó ná bundle pounds fún Davido. Ṣé nǹkan tí mo sọ yé yín? Many people mọ̀ Pastor Toby ngbà yẹn tí mo mọ̀ pé many people mọ̀ Pastor Toby, but níjọ́ yẹn èmi as a person I googled him and I followed him immediately. Mo dẹ̀ mọ̀ pé bí many people náà bó ṣe sáré lọ follow Pastor Toby níjọ́ yẹn nìyẹn. Am I communicating? I have nothing against him, to be honest with you. Is èèyàn tí mo like ni. Kò ṣe pé mo like ẹ̀. Ipe mo mọ̀ anywhere, but mo lọ wo because mo rí video kan tó post tó fi sọ beginning ẹ̀. Now, having said that, ìjẹta tó wá sọ pé wọ́n ń gbé Pastor Toby lọ sílé. Ó ṣe mí láàánú gan. Ipe our Nigerians especially kì í ní empathy fún ara wa mọ́. Ṣé nǹkan tí mo sọ yé yín? Many of you mọ̀ Pastor Toby rí. Rí. But just because flamboyant life òun ló upset many people. But many people iná tó ń sọ pé Ọlọ́run mú. Ṣé yọ̀rọ̀ Pastor Toby mo fẹ́ yẹ kí many people ká fi kọ́gbọ́n ni. Àbí nǹkan tí mo sọ yé yín. Kò ń ṣe nǹkan tí mo fẹ́ sọ lálẹ́ yìí nìyẹn. Ibi tí mo ti wá ń rí comments. Mo wá rí táwọn kan kọ síbẹ̀ pé so bí Pastor Toby èèyàn kan sọ pé deportation order can be revoked. That is why I am bringing in. It's just debunking it. Ó ṣẹlẹ̀ lóòótọ́. But ipe wọ́n gbé lọ lé yẹn, that is not the bone of contention tonight. Ṣé nǹkan tí mo sọ yẹn? Èmi ò kí ń ka Naija blogs. Ṣó yé yín? Nǹkan tó ti mú paper ìlú yìí tó ti gbé ó ṣẹlẹ̀ lóòótọ́. Kò ń ṣe gbígbé yẹn mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lénìí. Ṣé ń gbọ́ mi? Educational chat mo fẹ́ sọ náà nípa ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Pastor Toby, because ìgbà táwọn èèyàn comment, àwọn kan comment síbẹ̀ pé ṣé ń gbọ́ wọ́n ní hello sister Moyo ó ní black bonnet. Àwọn kan comment ìgbà tó sọ pé ó máa gbé lọlé pé ṣé ń gbọ́ mi pé wọ́n sọ pé so bí Pastor Toby ṣe lówó tó kò níwèé láti joy, kò lè regularize ìwé ẹ̀. Ibẹ̀ yẹn òun ló mú mi tí mo fẹ́ sọ̀rọ̀ nípa immigration system ìlú yìí lálẹ́. Mi ìdẹ̀lẹ̀ dá sọ bó tẹ̀ jẹ́ pé mo máa fi tèmi ṣe example díẹ̀. Mo máa gbé my intelligent sister wọlé nsìn. Ṣó ti yé yín? Tí wọ́n ka kíní yẹn tó yé wọn tó dẹ̀ máa jẹ́ kí many people náà kó understand there. Ṣé nǹkan tí mo ń sọ yé yín? We are not condemning Pastor Toby tonight because èmi tí mo wọ ìlú yìí náà ṣé ń gbọ́ mi. Bàbá mi ò bí mi sí ìlú yìí. Ìyá mi ò bí mi sí ìlú yìí. Greener pasture ló gbé mi dé ìlú yìí. Along the line ni mo fi níwèé. 99% ẹni tó bá ti bí sí ìlú yìí. Nǹkan tó ṣẹlẹ̀ sí Pastor Toby
ó lè ṣẹlẹ̀ sí. Ọ̀tá mi má yọ̀ mí nígbà tí mo bá ṣubú, ilẹ̀ ló yọ̀ mí máa dìde. Mi wá lè ní láti wá support àbí condemn Pastor Toby. Immigration system ìlú yìí la fẹ́ discuss tó dẹ̀ pertain mọ́ Pastor Toby. Am I communicating? Because immigration system ìlú yìí kò yé many people, especially Nigerians. All people living back home knows is to read and attack you, to read and condemn you, to read and drag you without reading, without having an atom of knowledge. They are not knowledgeable at all. All they want to do on social media is to attack, and attack. Am I communication? Owó ní nǹkan kan ṣe pẹ̀lú immigration status anybody. Now, without láì má fi pọ̀lọpọ̀lọ péjọ, I will be bringing in my sister tonight. She's well-read, she's intelligent. I have a lot of lovely, intelligent people around me. So I'll be bringing in my sister tonight. She's going to be telling us more about the immigration system of this country. Am I communicating? So, then we take it up from there. I will ask some questions. So, Tanti Bati Law. So, please, we are going to permit me to call my auntie. Yeah. Emma Bino. Yeah. Mbo. Emma Bino. Kinmono. Yeah. Hello, ma. Hello, ma. Good evening, ma. Ekalema. Hello, BJ Shewa. Mo, okay, ma. Quickly, I'm on live chat, please. I don't know if you are free to talk now, ma. Okay, just a quick one. Yeah, that's fine. Yeah. I'm sorry, ma, to disturb you. Okay. Something happened about 2 days ago, and I know you are well read, you are intelligent, so I believe in your judgment and whatever you tell me. But I want to confirm Lenny Koyemi Dada. And many people, but I'm talking about Pastor Toby tonight. Yes, ma'am. Oh, okay. Yeah. My chat is not to castigate Pastor Toby, but just to enlighten our Nigerians, because Pastor Toby many people were like, bó ṣe lówó tó kò níwèé nílùú yìí láti 20 years tó ti dé ìlú yìí. And I can feel Pastor Toby where he's coming from, because èmi náà ti wà no situation yẹn rí, because money won't be missing sí ìlú yìí. Èmi náà wá sí ìlú yìí for greener pasture ni. Kí má dá yín dúró mà. Ẹ jọ̀ọ́ mà nípa nǹkan tó ṣẹlẹ̀ sí Pastor Toby, because many people, they are following the Nigeria blogs. But mo mọ̀ pé dàbí Telegram àbí nǹkan kan gbé bí báyìí. Ẹ jọ̀ọ́ mà ṣe lè bá wa tàn mọ́lẹ̀ díẹ̀ sí mà, please ma. Because kò really yé mi náà, kò dẹ̀ yé many people. Àwọn èèyàn, they are mocking him, they are, doing a lot of things. Mo mọ̀ pé ti wà nínú system ìtìbẹ́, and you have gone through this immigration system before, as in you know what they do. Ẹ jọ̀ọ́ mà ẹ bá wa tàn mọ́lẹ̀ sí mà. Okay, Sherry, Pastor Toby's issue, it's just unfortunate that he's going through this, and a lot of people, like you said, won't really understand, especially those that are not living in the UK or they have not been through the system, immigration system within the UK. They might not understand. It's two different issues. I know that people are thinking that Pastor Toby's issue is probably related to fraud. Fraud issue is a separate issue. Immigration issue is a separate issue. Like you said, one way or the other, we've been through the system. BCB. Get so we go through this immigration system and they don't have one colorful cocon abi another. Through different means. Channel. I understand.
visa no gbà wọlé. Visa as in visiting visa. Àwọn ẹlòmíì wà spouse visa no gbà wọlé. Àwọn ẹlòmíì wà bóyá iṣẹ́ ló gbé wọn wọlé. Ṣé understand? Bẹ́ẹ̀ni. So ká má fọ̀rọ̀ gùn. Pastor Toby's issue, tẹ́ bá follow it from right onset, it's been going on for over 5 years, or immigration. But a lot of people, they probably didn't follow that aspect of him. They're following the aspect of the issue to Nipelu Church. I don't know him personally, and I'm not here to judge him. So, because we talk about already Quincy Meji. Immigration ne, UK immigration it's separately, it's very separate from who he is. Okay. UK immigration won't claim I'm not going to give dates or timing. But like you said, the information is out there. And you seek information, and you look at UK blog, and look at UK newspaper, and I get the key core information. But most of the Nigerian blogs, yes, they get the information probably from the UK newspaper or blog, but they will give their own narratives. They're not doing it to educate Nigerians. They're doing it to tell the story of Pastor Toby. So EBT issue kekere one here, but to actually go back into immigration issue, Pastor Toby came in as a visitor, Wasi UK. Then he was still single. Overstay visa. Say for example, one need 6-month visa as a visitor, Wasi UK. After 6 months in here, he started working as a porter, as a kitchen porter somewhere. Then he formed this church. In the process, visa expired. UK immigration new rules more. Even okay, if you overstay 2 years, 3 years. Under G. Àwọn èèyàn ń lò wò ní ìwé fi ṣiṣẹ́. Àwọn èèyàn ń lo fake ìwé fi ṣiṣẹ́ ní gbogbo time tí Pastor Toby wọlé tó ń ṣiṣẹ́ ẹ̀ lọ. But visa is expired. Then he became a pastor. She understand? Nígbà tó máa marry, ó marry Britico ẹni tó jẹ́ pé tó níwèé tó lọ́mọ níbí. But Sherry story tó wá jáde ní 2 days ago àbí 3 days ago yẹn is the case of tribunal. Kọ́tọ́ gbé on the tribunal, long process ni o. He must have gone through home office, he must have reapplied, he must have done so many things kọ́tọ́ dé with tribunal. Although home office tribunal náà ni, nǹkan tí UK government ń sọ fún, bóyá ó níwèé o, bóyá ó lówó, bóyá ó jẹ́ multi-billionaire, bóyá ó jẹ́ thousandaire, kó jẹ́ pé òun gangan ló ní gbogbo Buckingham Palace. Check it. Law is law, òfin is òfin. Rules are rules. UK ò lè bend rule for anybody. So mistake táwọn èèyàn ṣe nìyẹn pé bó ṣe lówó tó kò níwèé. Mo lówó lọ́wọ́, mo lélẹ̀, ìyẹn ò guarantee èèyàn nílùú táwa wà yìí ní UK. Kò guarantee anybody níwèé nílùú. Fact ni mo sọ fún yín lálẹ́. Understand? Rules are rules. So nǹkan tí UK government tí wọ́n sọ fún ni wípé after that time ó overstay as a visitor. Just yẹn ó overstay as a visitor. So ó wá ti bí wọn síbí ó fẹ́ exercise family right ẹ̀ pé òun ti fẹ́yàwó síbí òun ti lọ́mọ ń bí. It is not enough. Wọ́n wo bó ṣe wọlé wọ́n dẹ̀ rí wípé time tó wọlé yẹn ó overstay. Òun dẹ̀ ní kọ́kọ́ ló máa ń ṣẹlẹ̀ sí a lot of people it happens. So àwọn èèyàn sọ pé bí a torí pé ó ní criminal record ni kò ń sọ̀rọ̀ criminal record délé yìí o kò kí ń sọ̀rọ̀ fraud. Ohun táwọn ń bá fà ní wípé àsàdáì tó wọlé o ó wá pé visitor ní ẹnu ó dẹ̀ dúró fúngbà díẹ̀ tó ti yẹ yín overstay time táwọn fún ẹ kò fi dúró sílùú yìí. In the process ó marry òótọ́ ni wọ́n agree ó lọ́mọ òótọ́ ni ó dẹ̀ tí wọ́n wà nílùú yìí for a period of time òótọ́ ni. Nígbà tó wá dé tribunal ló wá gbọ́rọ̀ church ẹ̀ wọ́ pé òun ní impact into society. Mo ti ṣe báyìí bí consensus ni pé ẹ wo eléyìí mọ́ mi lára get what mo sọ yìí ẹ wo mọ́ mi lára yìí pé nígbà tí mo dé rí mo dá church sílẹ̀ mo ní charity organization mo bá àwọn politicians ṣiṣẹ́ mo ní influence níbí mo ní influence lọ́hùn ṣó ti yé yín kí n máa fi Yorùbá sọ torí Yorùbá la fi ń sọ. Bẹ́ẹ̀ni mà. So àwọn UK immigration wá sọ fún pé gbogbo àwọn nǹkan tó kà sílẹ̀ yìí pé o ti ṣe báyìí church yìí gangan fún ara ẹ̀ ó lè survive
ó lè ṣe àwọn nǹkan tó ṣe without you being in the UK. Ṣọ́rọ̀ mi ti yé yín. So ọ̀rọ̀ ti bí fraud, ibi tí fraud wá gbà wọ́n wípé okay, bóyá church yẹ charity commission ló ń bá church Pastor Toby fà, not Toby as a person. It's two different things. Ó dá church sílẹ̀, wọ́n ní kò sí transparency àti accountability. Àwọn owó kan wà táwọn rí nínú church yẹn tí church ò lè account fún bó ṣe ná. Tí Pastor Toby bá yẹ pé bóyá wọ́n criminalize ẹ̀, ṣó ti yé yín? Scotland Yard is involved. Panorama tó jẹ́ pé BBC wọ́n ti ṣe investigation lórí church yẹn láti bí few years back. All this information are online, but tell your basic information you cannot understand what is going on. So Panorama ti ṣe investigation lé lórí, wọ́n ti bá àwọn oríṣiríṣi àwọn church ẹ̀ wọ́n sọ pé báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀, báyìí ṣẹlẹ̀. They investigated that church. At a point, about a few years ago, wọ́n ti church yẹn, wọ́n tún reopen again, wọ́n tún ti. Tí ó bá ní criminal case, okay, against Pastor Toby, by now, he will not be working as a free man. EDM. Personally, this is UK we're talking about. This is Scotland Yard law investigated. I am not saying our allegation is true, and I'm not saying it is true. What I'm just saying to you is, if they found Pastor Toby to be guilty, by now, yes. Right? It doesn't make you want to investigate it. Am I getting me wrong? It's two things. His church is an entity. Pastor Toby is Toby Adegboyega. His church is Spark Nation. The investigation they were done was based on Spark Nation as a charity organization, which Pastor Toby is the pastor of that church. But I'm not saying that he's not guilty, and I'm not saying he's guilty. I'm just trying to say that two different things. But Mommy, and say which is where it be a lot of people overstayed and they granted them. Confused. A lot of people overstay one grant one. This is UK government, right? And this is UK immigration. If they choose, okay, there are exceptions to rules, which is true. And just on all right, exception one rule. You know, me and everybody, they use their own discretion. And Pastor Toby has happened to a lot of rich, very buoyant, rich, popular people in the UK. Anthony Harrods. Again, Anthony Harrods. But you know what Pastor Toby only 10%, only 1%, consent to the town fired now. UK government, they refuse to give him what? British passport, they name. People should go and read about that story. They choose. What if we need discretion? Shall we history Pastor Toby insane? Can we pay okay? Elomi to niya wo nibi to ti bímọ táwọn ọmọ ẹ ti wọ age 8. A lot of illegal immigrants, they don't see rules yẹn táwọn èèyàn fi ń gbàwé tí wọ́n láwọn gbàwé ọmọ ọlọ́mọ 10 years old, ọdún méje, bẹ́ẹ̀ni. Ọdún méje. A lot of people táwọn àgọ́mọ̀ wọ́n sì torí ẹ̀ gbé mi. But it's what? They use this discretion. They can say to you that yes, but if they then say to you no, we cannot give you, because there are rules. But kí ló ti Pastor Toby ṣe wà exceptional? Ṣé torí fraud allegation yẹn? The fraud allegation, like I said, was against his church. It could be the genesis of it. Seriously. The UK government, they do that a lot. You know, we pay man a criminal record. Elomi wa ti gbori bije. To jẹ́ pé driving offense látàn ló ní nílùú yìí tí ó ti torí ẹ̀ gbàwé. Seriously. BSCB, any tó ti gba indefinitely leave to remain. British government has the right to withdraw it from them. We've seen people tó ti gbàwé wọn tán. Tí wọ́n dẹ̀ kò sí wàhálà. Do you get? Tí wọ́n dẹ̀ revoke ìwé wọn. People can prove me irọ́ ni mo pa. It happens. The only person tó lè revoke ìwé ọwọ́ ẹ̀ ní ìlú yìí, àwọn tó bí sí ìlú tó jẹ́ British. Tó bá jẹ́ immigrants nìyẹn, tó bá wọlé. If there are criminal issues, if there are issues that are there, ṣẹ́gẹ̀t. Àwọn míì wọ́n pa wà nínú ọgbọ́n tó ti gbàwé tán, tó ní criminal record, tó ní criminal issue, tó dẹ̀ ṣe tán, tí wọ́n dẹ̀ revoke ìwé, tó dẹ̀ dá padà sílé.
Not just Nigerians. We're talking about this is the law. This is the immigration rules. It's there online if anybody wants to read about it. So court ti Pastor Toby lọ last time. Tebaka tribunal ni meaning ó ti lọ sóríṣiríṣi, wọ́n ti lọ court, wọ́n ti ṣe ilé, wọ́n ti ṣe tribunal is immigration tribunal has been appeal ló lọ ṣe ń bẹ̀. That's why I said story tó wá jáde bí 3 days 4 days yìí kò kí ń ṣe new story for people who have been following him. He went for an appeal and the appeal tó ń gbé wọlé ni wípé ẹ wo gbogbo nǹkan tí mo ti ṣe sílùú yìí ẹ wo mọ́ mi lára ṣẹ́gẹ̀t ó sì ṣe family exercise tẹ́ bá rí nínú appeal yẹn tẹ́ bá lọ ká dáadáa the appeal wasn't even based around his family or his marriage ẹ lọ ká dáadáa mo lè send the link ẹ̀ sí kẹ́ wo bí tá appeal yẹn lọ about his work within the community ó mean pé ó ti fẹ́ exercise right tìyàwó kò lọ ó fẹ́ exercise right tọmọ wọn fún un lọ́ ṣe wá gbé ti pé iṣẹ́ tí mò ń ṣe rèé mò ń rehabilitate àwọn ọmọ mò ń ṣe lè mò ń ṣe tọ̀hún I did this political influence ẹ̀ wọ́n sọ̀rọ̀ Downing Street ń bẹ̀ wọ́n sọ̀rọ̀ àwọn Tory ṣẹtigẹ́t tó ń bá ṣe kò ń ṣe labour àwọn Tory tó ń bá ṣe wọ́n sọ̀rọ̀ wọn bẹ̀ as in his relationship with them but immigration tribunal sọ wípé àwọn nǹkan tó kó wá yóò wà enough and they have the right to say so. Ṣẹ̀gẹ̀t ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti wá jáde wípé church ẹ̀ wá investigated by committee the charity commission sọ wípé there is about 1.8 million something pounds that they could not kò sí transparency kò sí accountability for those money ṣètìrí ẹ ti dìmú sí for that church yẹn and yes it could be the reason it could be part of the reason. Because he went to the tribunal to say moshele, and they're saying that church can actually continue. That mission can continue without you being here. You're going back. And rule over state to she, you got to wole 2000 and something. Nothing borrow you bought. What is I mean, Elomi they present the same case. Ṣẹtigẹ́t kí wọ́n fún ní concession yẹn kán ro tọmọ ọmọ lára kan ẹlòmíì dẹ̀ lè present it so many Nigerians I don't want to start mentioning names very popular socialite Nigerians that they ended up going back home nítorí pé story Pastor Toby jẹ́ pé okay maybe he's been very like online he's very like I try to bet it where a lot of people know him to be flamboyant to be this to be that. Get. So that was why this story spread in here, but a lot of people have actually gone through the same. The British government, they have the right to say, yes, you did not follow the rule. Okay. Follow the rule. And Teja can be in Sima. So, yeah. Tribunal today in Sing, can it still make another appeal, or that is the height? Yes, yes. According to my own research and speaking to people who really knows about immigration rule, what they're saying is it can actually request for an appeal by the tribunal. The tribunal, we try to be on the tribunal. After lawsuit, different tribunal is the probably the highest within the immigration themselves. Then the lawyers have to then request for another appeal. It's up to them to accept or not to accept. Oh, so the Home Office have the right to say we are not accepting any appeal again. They have to. They can do that. Then they have to put their own basis. Champion tribunal and the IS. Go to the tribunal, appeal orishirishi do the tribunal. But it doesn't mean pay Kutushile request for another appeal within the tribunal. But then it's up to them. But if you read the story from UK mainstream newspaper and UK blogs, they're not very specific about the previous application name. Benny. They're not. So meaning he has been through several applications. Over exercise the marriage, over exercise children, family kin, no. They family because what he lost in there. Yes, exactly. If it's affect, it's where your thing. They want to go, want to pass stage here.
Spain tribunal ìtẹ́wá ka tribunal report yẹn nǹkan tí tribunal sọ ní wípé ó sọ wípé òun wà valuable to the society. Àwọn contribution ẹ̀ kò sọ̀rọ̀ nípa tìyàwó kò sọ̀rọ̀ nípa pàtọ́mọ. Ó bẹ̀ pé gbogbo bẹ̀ yẹn ni wọ́n ti refuse ẹ̀. Tó ti yé yín. Wọ́n lè ṣètò wá fẹ́ exercise right that okay his contribution to the society, his contribution to where he Auntie mi ẹ dúró because à ń dùn pẹ̀lú àwọn tí ó wà intelligent náà. Èèyàn kan sọ pé ó sì lè appeal tó bá lọ sí European court. What do you mean by European court? Because ṣe bá ní lọ auntie ṣebí tá bá ìwà lọ́dà EU ló lè lọ sí yẹn àbáṣe lè lọ. Sherry immigration Sherry tó bá jẹ́ pé bóyá tó bá ka story Pastor Toby, that's why I say that story Pastor Toby ò wá as a refugee kò wá wípé bóyá wọ́n lé òun ní Nàìjíríà. Get bẹ́ẹ̀ni ma. àwọn tó sọ European law yes they might be right in some way that ẹni tó jẹ́ wípé ó sìn ẹ jẹ́ kí n wò like a popular ká wo a popular politician kan Nàìjíríà tó jẹ́ pé wàhálà kan ṣẹlẹ̀ ló wá bó ṣe kó gba visitor wa ó wá as a refugee. Ṣé o pé recently wọ́n sọ story kan sí pé Bobrisky ó lọ jà dúró níbi kan. Bẹ́ẹ̀ni. Kí n kàn lo example. Ṣé o pé bó ṣe wọlé yàtọ̀ ẹni tó lọ jà dúró tó kó rẹ̀ sákòrò tó lọ jà dúró. Bẹ́ẹ̀ni. Ẹni tó wá as a visitor ẹ gbọ́ mi dáadáa o ṣebí ará rọ̀ nílé ló wá as a visitor. Wọ́n ò dẹ̀ proof wọn àti kò sí evidence níta pé ó go through part tó jà dúró part ọlọ́mọ àti oníyàwó la gbọ́ pé ìgbìtìkó ló fẹ́ ẹ bá ka report yẹn lára. Bẹ́ẹ̀ni. Get. Bẹ́ẹ̀ni. So ṣé ẹni tó ṣe pastor bí tó wà comfortable níbo náà ń lé lọ ní Nàìjíríà kí ló ń lé ní Nàìjíríà àwọn wo ló fẹ́ pa tó máa sọ pé òun lè padà síbẹ̀. He said it himself now orí tó máa léèyàn níbi kan bìkan lèèyàn máa lọ ẹ lọ wo fídíò ẹ̀ now. He's a very intelligent guy. He's not stupid. So àwọn tó sọ European yes in some instances within immigration yes but you have to look at everybody each person to application circumstances wọn yàtọ̀ náà gbogbo wa lè máa apply fún ìwé ọlọ́dún méje a lè máa apply fún ìwé ọlọ́dún mẹ́jọ ọlọ́dún mẹ́wàá but different circumstances application kankan ni gbogbo wa ń ṣe but circumstances oníkálukú fi application yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹlòmíì marriage ló fi gbàwé náà. Àǹtí mi ẹ jẹ́ kí n sáré sàn kankan èèyàn kan sọ pé ṣaṣọ ẹ̀pọ̀ mọ́ ẹ ní because àwọn tí ò wà intelligent ló sọ̀rọ̀ yẹn ó ní because the fact pé ó bí ọmọ British pé ó jẹ́ kí UK government kó fún ẹ jẹ́ bá mi là ẹ bá mi yọ̀nà náà ẹ̀ fún wọn. That is not true. Ṣé wọn ò gbọ́ rí báwọn tó bímọ síbi tó ń gbé wọn lọ lé ni? Ṣẹ́yìn ò gbọ́ rí ni wọ́n báwọn èèyàn lọ lé tó bímọ síbi. Tọ́wọ̀ bá bí e sí ìlú yìí kò ní kó jẹ́ pé bí ẹ̀rọ fi sọlẹ̀ síbí. There are different rules tí UK immigration tó lè fi kanta ẹ̀ páwọn ò fẹ́ nílùú àwọn. Táwọn ọmọ ẹ bá dàgbà. Ẹ wọ́n ti pé ìyàwó ẹ̀ wà ń bí o ẹni tá à ń sọ yìí. Ìyàwó ẹ̀ wà ń bí báyìí náà. Ṣé ìyàwó ẹ̀ ò sì ń bí ni? Ṣé wọn ọmọ ni? Ṣé wọn ò rí kà pé Brit kò níyàwó ẹ̀? Brit kò lè jẹ́ ó lè má jẹ́ Brit kò bá birth ó lè jẹ́ Brit kò by naturalization but they have not disclosed how but it was said that the wife a British person ló marry ẹ̀ is that not enough to grant it? Toby is not stupid. He's not a stupid guy. They must have I want to have to try gbogbo nǹkan tá ọyìn tá so he is very intelligent. He's a socialite. He knows a lot of people. Do you know how many lawyers within his church? For them to have gone through the tribunal. But the only thing wey fa yoni wípé abo half story lanka. Unless he comes out himself to tell his story, and he has not done that. So we cannot judge and say, my own concern is people are saying he's rich. No, your money does not guarantee your staying in the UK. No. There are different rules. We know a lot of people. They came into the UK as an investor. Forget that they came in, there was a time they were doing the investment immigration that, okay, if you have up to £1 million, you know me that the work for commission. People, a lot of people that have that kind of money, they came in, they invested the money into bonds, into things within UK, and they were given permission to remain here. Some of them that we know, what's in the British passport, what's in it. That's totally different. He didn't come in as that. He came in as a visitor. When he first came in. Genesis, the problem ni what we mo fẹ́ wá ṣe holiday. Ó dé yẹ kí n padà, kò dé padà. Ó dé. Ṣé mo kékeré Pastor Toby kó tó dé kó bẹ̀rẹ̀ sí ní sọ pé ó lówó lọ́wọ́. He was go and read the story. He started from scratch. He was living with his cousin Tom Moruko Ekiremi Federal because they shouldn't have dragged him into the story.
He worked as a kitchen porter, then he started his church from the scratch. But by that time, he has not regularized his paper, which a lot of us went through the same. I came in here to study. I went through uni here. Check it. By the time I was going to uni, then I got my papers through marriage, through issue and all that. But it doesn't mean that if I tell me wole yen, let me she wole yen, tell me about wole bed. That's why I said they use their discretion. There are rules. You broke that rule. Tell me about break rule here. Tell me about break rule here. Tell me about no appeal. Appeal it in wole gba wole mag ba temi wole. Discretion one. It's not compulsory. Yes. And there are thousands of things they will put into place. This is why Pastor Toby played that card off. I'm valuable to the event. He is from around Surrey, Croydon area. And true, he has contributed a lot within that society, within that area. If you read about him, most of the outreach don't share area in Lutin She, Omba or Tory, now conservative party, Omba or Shani Begon. If you Google him, you see a lot of pictures. He's been to Downing Street, he's been to the Parliament, and all that. But you can so put around go to be gone. Auntie been the same wo, me go ma accept. See you ke ba sọ pé ẹni yóò ní gbà we kò ní gbà. Kó lọ bá queen gan wọ́n ní fún. Wọ́n ti conclude the case. Exactly. And to lọ sí tribunal. Right? And to lọ sí oríṣiríṣi tó wá dé tribunal. Then unless if there are new support to Wamua, support the tribunal to refuse the say baile to Muai. Maybe new. Never say never. I've always say that. So meaning we don't know what else he has that he's going to present to the UK border. No. She been got to basically we believe one day so yes, we acknowledge that. But one in the back the way they describe those things are it is too far substantiated. What she's done here, it is not for us. That is so we pay a fair anyway. We are not one now. Then auntie me, nípa tọ́mọ àti ìyàwó tó sọ yẹn. Ó dàbí ṣé ó ní tó bá jẹ́ nìyẹn kó lọ sílé kó lọ fẹ́yàwó ẹ̀, àbí? Exactly. You're right. Sherry to sọ kíni yẹn, ẹni yẹn right. Sherry, a lot of people got to man shave. The man think that àwọn èèyàn shave way European. Pàtàkì wà ní party ṣe Brexit. Bẹ́ẹ̀ni. But the man think a lot of people tó wọlé illegally bẹ́ẹ̀ wọ́n lọ fẹ́ European. Sherry rule yẹn gbà yẹn kò affect marriage àwọn European. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ni. Sherry gbà yẹn àwọn èèyàn tó jẹ́ pé wọ́n wọlé tí kò sí proof bó ṣe wọlé wọ́n lọ fẹ́ àwọn European yẹn wọ́n fi gbàwé kí ọ̀nà ọbẹ̀ yẹn tó di thousands of people gbàwé wọn. Bẹ́ẹ̀ni. Lórí system yẹn. Bẹ́ẹ̀ni. European law, marriage law, bẹ́ẹ̀ni. Exactly. But what the council yẹn, this probability ẹni tí Pastor Toby fẹ́ tẹ́ bá rí wọ́n ṣe describe it wọ́n ní British meaning ẹnìyàn kì í ṣe European gbà tó fẹ́. The easiest way could have been kó tẹ́ni yẹn sọ pé kó padà lọ sílé kó lọ fẹ́ ìyàwó yẹn ní Nàìjíríà kí ìyàwó yẹn wá file fún wọn kó ṣẹ̀ṣẹ̀ wá padà wálé. But there is probability pé ìgbà yẹn náà bẹ́gbà tó ṣe marriage wọn tó fẹ́ ṣe ìwé yẹn BJ probability ti wà kí àwọn kọ́lọ́fì kan ti wà nílẹ̀. That's why I said Pastor Toby is a very intelligent man. He has probably, I don't know, only lawyer tiẹ̀ náà. Have you seen the kind of calibers of people to more? They will have advised him. Probability wà pé tó wà lọ sílé gbà yẹn náà ní jẹ́ kó wọlé padà. Bẹ́ẹ̀ni. Bí ó ṣe takú tí ó padà sí Nàìjíríà. So tó bá kó lọ fẹ́yàwó yẹn láti Nàìjíríà náà wọ́n sì this is we are talking about British now BJ. Tó bá mú wọn tó sọ pé alfayad kò lè gbàgbé àwọn kò gbàṣẹ. Do you know how many Israelis náà tó jẹ́ pé wọ́n ṣe bẹ́ẹ̀ fún? Do you know how many Nigerians? Wọ́n ní business fún lórí tó jẹ́ pé one thing or the other. Ṣé mo kó oníkálukú ló ní story ẹ̀? Oníkálukú ló mọ ohun tó ti ṣe. We don't know. Àkọ́mọ́ gbọ́ pé lọ́pẹ́ wọn gbé lọ sí Tàmẹ̀dó báwọn ti padà sí Nàìjíríà. There are so many socialites tó wà Nàìjíríà tó ń lè padà wọ̀lú yìí náà. Ṣé ìfẹ́ mọ orí ìtàn ṣe wà ń bẹ̀ ní? Báwo ìyàwó wọn wà ń bẹ̀? Bẹ́ẹ̀ni. Ṣé ẹ̀ mọ̀ wọn ni ẹ̀ máa wọ́n máa mọ̀ fún ọ̀sẹ̀? Àmọ́ mọ̀ wọ́n dáadáa. Àkànlè máa dárúkọ wọn lórí page yìí ni náà. Ada put your name shame wọn. They are all in Nigeria. Their wives are here. And ìkọ́nú wọn ti wà tó pé ìyàwó ẹ̀ ti ẹ̀ popular gan. Tí ìyàwó ẹ̀ popular ti jẹ́ pé hairdresser tó ní business established business tọkọ òde torí ẹ̀ padà wá dùn.
kò sí nǹkan tó lè mọ́ ṣe. So let's assume pé auntie mi can Pastor Toby Lansing tell me pé wọ́n ní deport even if he wants to go he will go voluntarily. He will probably go voluntarily now. Wọ́n gbé lọ sí deportation camp now. Ṣé wọ́n máa fún ní time? Gbogbo tribunal yìí náà tó bá ti dé wọ́n máa fún ní time now. Wọ́n lè fún ní time. I don't know how long they gave him. They might give him the time to say within this limit. Ó gbọ́dọ̀ kúrò nílùú. Bẹ́ẹ̀ni. So within that time tó bá ṣàpìlẹ̀ bá wọlé ó tún ti extend ẹ̀ nìyẹn. Ṣé bí nǹkan tó gba débi tribunal ẹ̀ mọ́jọ́ tó ti ṣẹ́yìn ẹ̀ bá rí Pastor Toby ẹ lọ gbogbo fídíò ṣẹ́yìn rí kó lọ sí Amẹ́ríkà ẹ̀ rí ní Europe ẹ̀ rí ní Nàìjíríà ni. Àti David òṣèyàwó ṣó wá bẹ́ẹ̀ ni. Yẹn lè fi wọn pé òṣèlú ìsìn wà ńlẹ̀ ti pẹ́ náà. No be new thing. Now we just dey, everybody is just saying, yeah. Okay, auntie, ẹnìkan béèrè pé ṣé ó lè lọ sí lẹ́sìn kó lọ ṣe proper court wedding pẹ̀lú ìyàwó ẹ̀ kó file paper. That is the problem. Even tó bá file auntie mi, ó dàbí ó máa ń tó 10 years kan tó. Exactly. Tó bá deport yàn, tó bá sọ pé kíní kan ṣe kíní kan, ó depend rules yẹn náà tún yàtọ̀. Pé wọ́n deport yàn, wọ́n gbéyàn lọ lé gbogbo ẹ̀ náà ló ní different category. Nsìn tó bá fún ní time kó ṣe báyìí. Tó bá meet time yẹn tó lọ lé fún ara ẹ̀. Ó depend lórí nǹkan tó bá pé bó ṣe mọ̀ pé outcome yẹn sì kò sẹ́ni tó rí lẹ́tà tán fún. Nǹkan tí reporter kọ síta láàrin. Tako bí a deportation or classify ẹ̀sìn, he will not be able to do a lot within a time. Ó lè jẹ́ 10 years. Tó pé ó tún depend. Ṣé deportation náà tún ní different category. Ṣé pé mi wọ́n lè ní kó má wọlé mọ́? Within such period, wọ́n lè sọ pé 10 years. Ó depend lórí category tó máa fi gbé lọlé. Get. But auntie mi bó ṣe ní problem yìí sìn ṣó lè lọ sí America ó lè lọ sí other ìlú òyìnbó. No. Daddy wa sọ ó mi rí ẹ tí mo sọ pé àwọn experts nìyẹn. Uncle mi mi fẹ́ disturb ẹ tó mọ̀ pé. Yeah, he has to declare it ẹ̀sìgbọ́. Tó bá fẹ́ lọ apply tó lè mi sọ fún yín pé tẹ bá wo máa nìyẹn máa ti mọ̀ wípé kíní yìí ti lọ tipẹ́tipẹ́. Ẹ lọ sọ fún mi lórí page ọjọ́ tẹ rí ní Europe àbí tẹ rí outside the UK. Ìyẹn láti máa mọ̀ pé kò ṣe sí no be today. This thing no dey happen for a long time. Na just because now we everybody carry the story. So tó bá dọ̀ fẹ́ lọ sí American embassy ordinary ẹ̀jẹ̀ kìí bí àwọn within Africa ṣá. Tó ti gba visa tí Nigerian passport gbèdé adébẹ̀. Ordinary Morocco mẹ́yìn tó bá fẹ́ wọlé as Nigerian passport wọ́n sì sọ pé kí o ṣe nínú. Anyway ó láti declare. Pé òun gbé sọ́sọ́ àbí pé wọ́n deport o because àwọn sọ́ọ̀sì pọ́ fẹ́ deport ẹ̀. Kò bí nǹkan máa gbé physically o. Sọ pé voluntary wà. Voluntary wà ó máa ní kó lọ bẹ́ẹ̀ ni wọ́n máa sọ. O lè fún ara ra tíkẹ̀tì kó máa lọ. Kó máa lọ. Wọ́n lè di pé táàmì yẹn ti lapse. Orú òun náà ṣe pé inú ilé ẹ̀ ló wà tó ti ṣe fídíò. Bẹ́ẹ̀ni. That's why I said wọ́n máa ti fún ní time frame. They can say 3 months, they can say 4 months, they can say I don't know how long. That's why I say that half of the story we do not know because he is not telling his story. The only thing he said that Timothy Mumbeni will pay somebody kéèyàn kúrò bí kan àbí something like that. Tó bá ibì kan nìyẹn máa lọ ibẹ̀ lèmi náà sọ pé wọ́n ti ní kó máa lọ bẹ́ẹ̀ ni. Yes, and ibi táwọn rẹ̀ the story is about UK not even blog. We are talking about mainstream newspaper that have been carrying BBC Panorama ló ṣe case there now and ṣe BBC. But also we only sue BBC now. Kò sùn wọn. But they only exactly. Wọ́n ṣe investigation mo Panorama now. They go on that G. Kò sẹ́ni tí mo Panorama ní UK. Kí ni investigation yẹn wà about ń gbà yẹn mà? Ẹjọ́ máa fọ́ dé. It's about the church. It's a long story. It's about the church and there were lots of allegations. They were all allegations. Allegedly. So you know Yamasabel lórí page is allegedly that certain things happen within the church. So the first thing they were talking about, àwọn ọmọ church here, ni wọ́n whistleblow that something like this has been happening in our church. Saying that fraudulent act ń ṣẹlẹ̀. Àwọn ṣe mọ̀ pé àwọn church ṣe mọ̀ pé the foundation of that church, BJ, is more of like a rehabilitation center ló fi ṣe. The idea of the church is a very good idea, just saying. Because what he was doing then, they were targeting our youth tí wọ́n ní issues, the gang as in àwọn youth tó ń ṣe gang, tó ń ṣe cultism, àwọn tó ti lọ sí prison, tó ti jáde, ó máa rehabilitate wọn, tó ṣe get, wọ́n wá sí church yẹn, òun accept wọn, wọ́n á retrain wọn, wọ́n á support wọn,
wọ́n fi wọ́n sí different program, àwọn tó wà on drugs, àwọn tó ń gúnbẹ̀ tó ń gúnbùjò ní gbogbo South East yẹn. So he was actually focusing on that. It's a very good idea. But what BBC Panorama saw then, there were few allegations. They were talking about financial misconduct, not that he was using these kids. These kids were being used to fund the church. They said some of them, they were creating limited ability companies. They were prolonged by loan. And the loan was being used to fund the lifestyle of the pastors. To the point where they said, allegedly, they said, some of the church members were selling their blood. One of them blood donor. One of them, one church. So, báwo kan wà tó jẹ́ wípé wọ́n máa ní rare blood type, blood group. To jẹ́ pé àwọn ní O negative and all that. To jẹ́ pé there are places where they go. One of them blood donation, one go. I'm not saying that was what happened, but a lot of people do that within the UK. Although then giving the money to the church is what they were very concerned about. So Panorama, BBC Gongon, they look big. Toshi investigation yen by, but what to church yen, but he was not prosecuted as a person. So with church, charity in a church, one registered church as a charity organization. So meaning charity organization and charity commission do my investigation Scotland Yard was calling to the church. They did a lot of investigation. Few of his pastors, actually there was a lady, I'm not going to mention the lady's name, one of the top pastors, Toby, you already faced at that time. But they were not able to prosecute Pastor Toby as an individual. That's why I say to you, church is an entity on its own. It's a charity organization. Pastor Toby then is the pastor. But it doesn't mean that whatever happens within that organization, loopholes me. I'm not saying it's right, but it's about being, I don't know. A lot of churches do that, not even here in the UK alone, even in Nigeria. How many pastors in Nigeria know who are private jets? Charity Commission to one in the UK, one in Nigeria. Do you know how many of their pastors would have been named and shamed? So that's my own opinion about it, to say, you know what, that's what happened. But check the UK by criminal the way he would have been jailed, and there's no record anywhere on the internet that this man was jailed. Hello? I'm going ma. The record anywhere that more prosecuted. No. They investigated the church. They closed the church. Charity Commission on West Scotland at Dilosibe. I want to see one name more. But if he as a person, as an individual, as Toby Adegboyega or whatever his name is, kò sí court tó sọ wípé àwọn charge àbáwọn sọ pé kó lọ sí prison. No. Kò sí record anywhere. Ẹ lè Google ẹ kẹ́ search ẹ. Ẹ kò máa rí pé wọ́n gbé church yẹn orúkọ ẹ̀ òun ni pastor. There are so many. Lórí YouTube, a particular person got a really, she's so much investigation, Timothy Egbe defending it, but you will not see it anywhere. So meaning there were not enough evidence to prosecute him. It doesn't mean he's innocent though. So Anthony, kí ló wá dé tí pastor wa on tensing? Is it because of his flamboyant yes, life? I believe that BJ, you're very intelligent, honestly. My own Sherry, it's our own opinion. I believe that his lifestyle is part of his problem. You know the way UK government now, only if you 20 years, sure. Only if you 100 years, material. What sure, won't read anything. That is the way of criminalize it. Your lifestyle, they will question it, they will query it. And that's exactly what they said, that they believe that 1.8 kidney million £1 They said there's no transparency, there was no accountability, and they did mention his lifestyle. So lifestyle includes, all the flashy parties that he's doing. And Nigerians want to talk about money. I'm sorry. That is it. Because that analyze. Nigerians sit by now to be man, you sit down. My own take is that guy. That's why I said, do you know how many pastors, even within this UK, pastor Pota Moda that too popular before money, me federal any
tó ní a very big church nílùú yìí. Mọ̀mọ́. Nígbà tó bẹ̀rẹ̀, nígbà táwọn tax ìlú yìí kan bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ẹni yẹn ti wà Nigerians, ó ní estate towards Ẹ̀pẹ́. You need to go and see his estate tó ní síbẹ̀. Mọ̀mọ́. KICC ni. KICC. Àṣemọ́lọ́wọ́. Kí ni pastor yẹn ṣe? Ó lọ sí kò quietly ni. Exactly. So, we are now using, Emma gets me wrong, oh, I am not supporting Toby Adegboyega that he did right. No. I'm saying that his lifestyle, look where you are like, and him mingling with Nigerians. Certain people. Abanidebe ni wọ́n. Exactly, because they will come on my cinema hype, my hair, my sorry Instagram. And they, you know, Mobi Shiri, even America, Papa. It was story of Poppy, Kilo Bedebe today. Nigeria no bedebe, Hush Poppy, no. Exactly. So we fraud it down. I will Benny. never be supported to fraud. I'm just saying that there are thousands of people that do exactly what Toby Adegboyega does. American, go and look at them. All these American pastors. They all is the same gimmick, is the same method. You go one low, all these flamboyant pastors. But unfortunately for him, ohun tó ti mọ̀ wípé ẹsẹ̀ mi ò tí dúró ní UK. Toyin ń lọ through tribunal and everything bẹ́ẹ̀ ni. Ẹ ti gẹ́ tó ṣe ń lọ síwèé wà ló mọ ọ́fíìsì lẹ́ni tó ń dá padà fún ẹ lọ́la bí àwọn wọ́n yẹ náà kọ́kọ́ fún fọ́dún márùn-ún náà tó fi ń wé ìsàlẹ̀ wá sí wọn pé ìwé ìfẹ́ ní kọlọ́fín. He could have stayed ẹ mọ̀ kó gbórí ẹ̀ sílẹ̀ level-headed kó mọ̀ nǹkan tó ń lé. That's why I said to you that the purpose of his church, the really car, the mission, what the mission, it's a very good idea, which you cannot really find a lot of Nigerians doing. A lot of Nigerian churches don't really do that. So already Shawon Fonye is one of the pace-setters that what he did with those youth. But that lifestyle, that flamboyant lifestyle. And the same thing, BJ, Luman Shelley, see a lot of socialites in by. Once they make small money like this, everybody needs to know them. And he wanted them to this skeleton. But to go there and win, you know, where did you get this money? Obu Lamborghini, then Obu Ferrari, Lola. They will investigate you. If we are one day when you want to do the home office, on what do the bay? Tiasikoye Bato. You will use their rules. As for you pay exception and no man found you, only if you are exception, no rule come. Pay rule, you lay say, okay. O láti gbé lé ọdún mẹ́fà kó tó délé. Èèyàn 20 lè gba application wọlé lórí rule yẹn kó jẹ́ pé èèyàn kan náà wà fún. Wọ́n lè sọ pé ẹ̀yin gbogbo èyí tó kù wọ́n fún yín. Kọ́ lè sọ pé ẹni tó gbé ẹni táwọn fún yẹn reason àwọn ṣe fún délé. Ìyẹn mi pé wọ́n láti fún ẹ náà wọ́n láti fún ẹ torí reason yẹn náà no. Rules are rules. So wọ́n dúró de Pastor Toby ni in my own opinion, personal opinion, wọ́n dúró de ni lọ́rọ̀ immigration ni because there are circumstances. Ẹ̀rọ hòtẹ́ẹ̀lì tó máa ń lọ ẹ̀rí gbogbo bó ṣe ń pariwo àwọn ọmọ náà àìpẹ́. Àwọn ni. Bloggers are not helping him. And I believe, BJ, last thing, Kimalo Kifine, mo believe pé àwọn socialite tó wà ní Nigeria wọ́n mọ immigration status Pastor Toby. No, wọ́n mọ̀. Wọ́n ò bí oníwèé ni. Kò ní sọ fẹ́yàn kankan. I don't think he told them. Gbogbo àwọn tó súnmọ́ tẹ́ ẹ̀ rí gbogbo àwọn popular musicians, gbogbo àwọn popular bloggers tó lọ ń bá tó ń gbé síta yẹn. I don't think that man tó bá tẹ̀ sọ fún wọn, á jẹ́ pé bí i recently. So if àwọn event kan wà tí ò lè lọ ó kàn sọ pé wọ́n wà lóhùn office now ṣe get bẹ́ẹ̀ ni mà àwọn yẹn wọ́n dẹ̀ lè má take time wọn àfàwọn tó close mọ́ nínú wọn but every one of them torí nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ ni so they over expose them. Ó ti pọ̀ jù òun náà tún wá ó wà carried away àǹtí mi he was carried away because àǹtí mo fọwọ́ àtọmọdé lẹ́nu mo ní 2-3 years ago mi ìmọ̀ Tóbi. Ó lọ sí club nígbà yẹn 3 years ago. Ó ná bundle pounds. Ó ná fún Davido. Blog wa gbé immediately. Àwọn Nigerians bẹ̀rẹ̀ sí ní follow ẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí God bless you. Baby ṣe follow ẹ̀ tí mo mọ̀ nìyẹn. Ṣé wá rí story panorama ti BBC yẹn? Story yẹn ti wà before that time. Bẹ́ẹ̀ni. Every event yẹn BJ òun ló gbé story yẹn jáde. Bẹ́ẹ̀ni owó tó ná club yẹn báwo yẹn ṣe lọ tú story yẹn again jáde nìyẹn. Exactly. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gbé story tí mo sọ pé panorama ṣe investigation BBC ṣe investigation yẹn wọ́n ti ṣe investigation yẹn before that event tẹ̀sán yẹn ṣé ní ìwọ́n wẹ̀ tí event ṣe táwọn onítàlẹ́ lè pastor ni wọ́n wá gbé story yẹn gbogbo blog UK gan ló gbé that is when they started monitoring him more as at that time Terry I'm very sure that case immigration ẹ̀ ti wà nílẹ̀ that's why I said to you that kó tó dé tribunal tó lọ nílé tó lọ yìí
case yẹn á ti probably to 4-5 years. Because last resort ní tribunal yẹn tribunal ṣe nǹkan tó yàn máa lọ lọ́la. Bẹ́ẹ̀ni ma. Ìwé ẹ̀gbọ́n lè wọ́n sì kọ́ dìmú for bíi 2 years wọ́n ti kọ́kọ́ bá fà kó fa tọmọ kó fa tìyàwó kó fa ti marriage kó fa gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ni ma. Wọ́n tó wá gbé lọ. So àwọn yẹn ò wẹ́ ẹ̀fẹ̀ but lesson learned like you said I think it's just to create the awareness about we Nigerians as them see me notice me or die taman ṣe a lot of time it's counterproductive for us seriously because if you're still waiting for your Iwe, or you're still waiting, or you work, there are certain places that you work, there are certain business that you do, there are certain things that you're expecting from this government that the last thing you want to do is to live that kind of a lifestyle. Only pastors, the American pastors, they live like that. Private jet, don't get me wrong. But only circumstances to barre, I, in my own opinion, it should not have been living like that. Benima. Because if it's your way, it's 1.8 million yìí tó sọ pé wọ́n wá ní church yìí níbo ló lọ. So ti yé yín níbo lówó yẹn lọ you cannot account for it and you're living this lifestyle and you're a pastor. Ìwé mélòó ló kà kíní mélòó ló ń ṣe and Pastor Toby to be fair cryptocurrency ló ń ṣe. I don't know whether people know. Yeah, that's what he does. It's into crypto. So and they see lots of money. I'm not saying people embezzle me. So it's not for me to judge. I'm just saying that if you really know him very well, he's a very intelligent business guy. He does crypto, and there's so a lot of money is into crypto. So apart from quarrel church or no church, it's just unfortunate that lifestyle to choose here. Lower hunte. Hunte, kidigoni, hunte. And àwọn àgbákò tó kó mọ́ra, àgbákò ní Nigerians. Ibi tó bá ti rí pọ́njẹ́ wà lọ́mọ máa tẹ̀lé yín. Yeah, we máa fún wọn lówó ni. How do you see the way the guy give them money? Wọ́n máa hype. Kókò tó ètò blogger oní ring light. Wọ́n máa hype. Kí tiẹ̀ ló mú gbogbo wọn kan tó yẹ pé tó bá ti dé London, ilé ẹ̀ lọ ń lọ. Many of them that lady sing. Ọmọ sálọ ní Igida earphone ni come and ask me. Igida earphone ni. Blog tó kọ́ gbé síta ẹ lọ wo blog yẹn ṣé ẹ̀mí ló ní blog yẹn ti hype. Tó ti gbé fídíò ṣe bí blog yẹn gbé fídíò. Ṣé bó ló gbé fídíò Davido tó fi ná pounds. Ìgbà tó máa gbé sí wọn náà fẹ́ deport ẹ̀. Ṣé fẹ́ deport ẹ̀ ni? No. That is Nigerians for you. Wọ́n fẹ́ dì ṣe bí ilé ẹ̀ ló ti ṣe fídíò. Ẹ̀kọ́ là ń fi gbogbo kíní ìkọ́ra wa o. Wọ́n láwọn fún wọn fẹ́ deport ẹ̀ deportation camp èyí náà mọ̀ náà máa gbé lọ. Èmi ṣé ìgbà tó fẹ́ deportation camp lọ gbé mi lọ náà. Àwọn illiterate bí star blog lọ́mọ máa sọ nonsense. Ṣé pé ló búkú ni gbogbo wọn ò kọjá Nàìjíríà náà. Láti bí tribunal yẹn náà wọ́n ti gbé sẹ́yìn Black Maria. Wọ́n máa ti gbé sí mọ́tò ọlọ́pàá. Wọ́n á lọ gbé sí ibi immigration camp. From there, àwọn ẹbí ẹ̀ máa kó ìwà fún ni. But no, I don't think that is the case. His case is okay. It will go and it will go voluntarily. And Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀ bó ṣe wà yẹn. Ọlọ́run nìkan. Because it's a pity. Mi ní parọ́. I think you said it. We have to learn as Nigerians, honestly. Our lifestyle, a lot of them, like you said, you know, more 50 people, the lifestyle won't look one thing. Lifestyle one now. Satira man, nǹkan tó gbede kò lè ní nìyẹn. Satira man ọmọ Salawe. Òun náà níwèé lọ ṣe ní kó máa lọlé. We are aware now. She has a very good business. Monica níṣẹ́ náà. Ṣé Monica British ni Monica now. But Satira man had to go back home. Yes. A lot of people, because we talk about Toby, it has happened. But nǹkan tí Toby ṣe wà obviously báyìí pé is flamboyant life. Then Nigerians, they can hype. Shani Daddy Freeze. Daddy Freeze pẹ̀lẹ́ tó kó bá Pastor Toby. Daddy Freeze nyama ye. Only ring light is sọnù. That part of it. Wọ́n máa pe aago. Pastor Toby fún ẹ lágo yìí. Pastor Toby kí ló máa ń ṣe ẹ̀yin Nigerians náà? Olórí burúkú elébi dẹ̀ ní gbogbo wọn. Ibi tó ti ń jẹ lọ́mọ. Pastor Toby sì tó bá gbedele àǹtí mi. Owó tó bá kó lọ tó bá gbà tán lọ́wọ́ ẹ̀. Wọn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀. Ẹ lọ bèrè lọ́wọ́ ìyá Àjàyí ìyá Àdúrà. Ìyá Àjàyí ìyá oníyà. Ìyá yẹn gbogbo owó tó kọ́ lọlé wọ́n fẹ́ gbà tán. Ṣó ń ṣe charity mọ̀ sí? Ṣó ń gbowó fún ọmọ mi? Tó bá jẹ irun Nàìjíríà àbí? Àǹtí ẹ máa lọ torí mo ti fẹ́ change gbogbo ẹ̀ sí. Thank you. Gbogbo also thank you. Àti ìmọ̀ gbé yín wá because as a doctor I need àwọn kankan tá mo ti fẹ́ gbé yín wá fún.
Thank you for always being there for me. My love to my uncle. Uncle gangan ló yẹ kí n gbé wá síbí báyìí. Torí àwọn gan ni immigration. Ṣùgbọ́n màá fi uncle lẹ̀ torí uncle ò fẹ́ wà láǹtí wọn. Then uncle yẹn wá sọ̀rọ̀ díẹ̀ ní ànígbọ̀n nǹkan tó ń sọ. Ẹ bá mi kí uncle mi o. Thank you ma, God bless you ma. Yes ma. Ẹ jẹ́ ká wá fà á jẹ́ ká lọ sí violence nsìn. Mo ti ń ṣọmọ dáadáa látàárọ̀. Ṣé ẹ ní dúpẹ́ lọ́wọ́ mi ní gbogbo information tí mo wá fún yín? Òun ló wá fẹ́ gbé mi wá sọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí. Ṣé ń gbọ́ mi? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí Pastor Toby? Kò sẹ́ni tí ò tí ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan tó jó òrìrì. Many àwọn tó wà London. Tẹ́ bá ń gbọ́ big boys of London. Gbogbo àwọn tí wà sí òtí kìkìkìkìkìkì tó rí bá ti ṣe. Gbogbo wọn ló ti go through nǹkan tí Pastor Toby go through yìí. Gbogbo wọn ló ti bímọ British tó ti fẹ́yàwó British. Inú wọn ni sátírà máa nà ọmọ Sàlàwẹ̀. Alẹ́jì ni o. Mr. Akim Adétòrò náà bí ṣe gbọ́ alẹ́jì nìyẹn o. Ẹ má mú lẹ́tà wá o. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ní London. Wọ́n padà lọlé ni. Gbogbo wọn ló lọ́mọ British. Now, that is not the bone of contention. The bone of contention gangan wá ni pé abẹ́ gbọ́ mi. Múyìwá Akíngbadé bó ṣe wà yẹn. Kò sí continent tí ò tí lọ láti gbàwé. Ó bímọ British, ó fẹ́yàwó British. Wọn ò fóun náà ni. So tí Pastor Toby is not a big deal. Big deal tó wà pẹ̀lú mi fún Pastor Toby ni pé orin bàbá àkọ́ sọ pé táyé bá ń yẹ ni ká máa ṣọ́ra, tí ìgbà bá ń yẹ ènìyàn ká ṣe pẹ̀lẹ́ o. Ayé ò fẹ́ ká máa níláárí, ènìyàn ò fẹ́ ká máa yọ̀ ayọ̀jú. Àmọ́ tọ́lọ́run ò bá padà lẹ́yìn ẹni akàṣà máa yọ̀. Táyé bá ń yẹ wá ká máa ṣọ́ra. Abẹ́gbọ̀n. Problem Pastor Toby ni pé Pastor Toby ti ń lọ solo láti joy. At all, Sister Bisi. Pastor Toby ti wà on a solo level. Mo sọ fún pé èmi as a person, mi mo Pastor Toby until 3 years ago. Wọ́n lọ sí club. Ẹ bá gbàgbé pé gbogbo kíní ti wà ńlẹ̀. Àwọn tó mọ̀ o, but èmi ò mọ̀ wọ́n. Not until gbà tó lọ sí club tó bẹ̀rẹ̀ sí ní ná bill pounds fún Davido. Àwọn blogs in Nigeria gbéngbà yẹn bó ṣe gbé èmi as a person ìjọ yẹn ni mo follow ẹ̀. Mo dẹ̀ lè ka many of àwọn yẹ̀yẹ́ British àwọn olè tó wà Naija náà tó follow ẹ̀ ìjọ yẹn. Ó wá di pé tí gbogbo wọn bá ń bọ̀ wọ́n bọ̀ nílé Toby. Mo rẹ̀ tí ó ti wá bàbá òbé gan wọ́n tì wọ́n lórí wheelchair délé Toby ni. Kí ló lọ ń ṣe lé Toby? Ìgbà tá bá gbọ́ voice note èyí tó lọ bá Toby ní Nigeria House tó sọ pé òun níṣẹ́ tó fẹ́ fóun tí mo bèrè pé ṣé Toby ní job center ni. Abẹ́ gbọ́ mi. Wọ́n wá polongo bọ̀bọ́ ìsíta Daddy Freeze ni number 1 tó ti Pastor Toby débi tó dé. Ọba Elégùṣì gbogbo wọn ló wá tọrọ perfume lágbọ́nú voice note. Akíṣíkù gbogbo wọn. Ó ṣe birthday kan ní last year. Gbogbo ọba mo ṣọ́ pé Toby ló sanwó tíkẹ́ẹ̀tì gbogbo wọn dà lẹ́ni. Gbogbo yẹ fi eléyìí kọ́gbọ́n ni. Naija máa tì yín débi, wọ́n tì yín dénú kòtò. Wọ́n ní bá yín wá solution sọ̀rọ̀ ayé yín. Am I communicating? Tó bá yẹ pé Toby kò accept gbogbo tó ń gbé yẹn ni, especially Daddy Freeze. Ṣé rí Daddy Freeze yẹn anywhere belle face ni. Ibi tó ti ń jẹ ló mọ̀. Ó pẹ̀lẹ́ tó ẹ bá ṣe mi gbọ́ o, Pastor Toby lè sí ní problem ẹ̀. Ìlú yìí máa ń wò ṣe fún yàn o. Nǹkan tí Pastor Toby go through, èmi go through ẹ̀ dáadáa. A dẹ̀ lọ sí tribunal. Mo sọ fún yín pé ní tribunal tá wà. George ló ń sọ fún ọ́fíìsì pé ẹ sọ pé ó lòwe oníwèé. Kí ló fẹ́ lò tẹ́lẹ̀? Ṣófin oníwèé jalè ni, iṣẹ́ ló fi ṣe náà. Tó bá ń jẹ́ Gilbert, ó ní òun sìn, ó ní Gilbert lòun jẹ́. Ó lóun dẹ̀ ṣe ń jorúkọ sí Gilly. Ó ní kí ni big deal? Ó ní ṣófin ṣe fraud ni. Nǹkan àní George yẹn kéré. Wọ́n ló burú bí wèrè. George yẹn ló ń bá mi jà pẹ̀lú ọ́fíìsì ńjọ́ yẹn. George yẹn ló ń jà fún mi. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Mi ní criminal record. Mo lòwe oníwèé lóòótọ́, iṣẹ́ ni mo ṣe. Mi fi jalè, mi fi lọ ṣe fraud. Ṣé nǹkan tí mo sọ yé yín? George yẹn ó dẹ̀ fún ọ́fíìsì, ó fún wọn ní 7 days. Ó ní kí ìwé mi tẹ̀ mí lọ́wọ́. Ó ní tí ìwé mi ò bá tẹ̀ mí lọ́wọ́, ó ní wọ́n á tún sanwó fún mi pẹ̀lú ìwé mi yẹn.
5th day ni lawyer mi pè mí pọ́ ti fún mi ìwé. Am I communicating? Ẹ má gbàgbé mo ti ní ìwé tẹ́lẹ̀ pẹ̀lú European Union route. Olórí buku. Ṣé mistake ti Pastor Toby kọ́kọ́ bẹ̀rẹ̀. Ó lọ gbé iṣẹ́ fún Nigerian lawyer. Ẹ má bínú ẹni Nigerian lawyers tẹ́ ń wò mí. Kò ṣe gbogbo wọn ló mọṣẹ́ o. Nigerian lawyers wọn kì í kàwé. Wọn kì í empower ara wọn. Ọkọ máa gbé kú gbàǹtì, ó máa jókòó sínú ọ́fíìsì ni. Tí mo ti rí pé Nigerian lawyer ní Daddy Pastor Toby lógo, mo ti rò pé problem ti wà. A ní lawyer kan ní Manchester mi mo London o. Lawyer yẹn kò pààyàn gan tó bá dé court ó máa win case yẹn. Ọlọ́run gbà fún lawyer yẹn. Ìgbà tí mo ti mọ̀ pé tí mo ti rí pé Nigerian lawyer ṣé rí nǹkan tí mo dictate mi sọ àwọn ọmọ tó bí síbí o. Ṣùgbọ́n àwọn tó wá ṣe tó jẹ́ Nigerian lawyer nílùú yìí wàláhì wọ́n win the case. Ṣàṣà nínú wọn tó máa win the case ṣé mo wáyé. Wọ́n ní tí Nigerian lawyer bá ń sọ̀rọ̀ court gan ó máa bẹ̀rù judge. Unlike àwọn Asian àwọn òyìnbó àní mo ní òyìnbó kan nílùú Ìṣẹ́ wọ́n ká ẹni yẹn pé ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn sẹ́ mo ti gbàgbé ọkọ̀ lọ́yà wà ní fóònù mi ó dúró tán ní sẹ́ wọ́n rí mo sọ fún yín pé wọ́n rí CCTV bàbá yọ ọ̀ma mú owó ló máa ná ó wá lọ lódà ìjọ tí mo ti rí pé Nàìjíríà lọ́yà ní lọ́yà Pastor Toby tó pé eléyìí ò lè pass nǹkan kan ẹ gbàgbé. Now having said that mi ní Pastor Toby ò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o but wọ́n lè fojú àánú wò tó bá tún máa slap UK government. Wọ́n ní ẹlẹ́fọ́ ó ní tòun ò ń ṣe tàkìtàn. Ìwọ tó ti wà mo sọ pé Nàìjíríà lọ́yà yẹn ló máa sọ fún pé fọkànbalẹ̀ ó lọ́mọ bí oníyàwó wá fún ẹ. Mo lè bet ayé mi tá bá pé Tóbi sórí line nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Abẹ́gbọ̀n. Ìwọ tó ti ń wò tó ti ní case. Ta ni ò bá tẹrí ẹ̀ sábẹ́ kí Davido kó tó lọ náwó fún Davido àbí kí Daddy Freeze tó máa gbé kiri kò sẹ́ni tó mọ̀. Ẹ lọ wo followers ẹ̀ gbà yẹn gan. Followers ẹ̀ níjọ́ tó ó náwó fún Davido yẹn ó skyrocket ni. Gbogbo wọn fẹ́ bá tó. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Tóyin tí náà ni tí glam. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni ọwọ́ epo láyé ń bá ní lá. Ọwọ́ epo láyé ń bá ní lá. Yorùbá ní ẹ díjú kẹ́ ṣe bí ẹni tó kú kẹwẹ́ ẹni tó máa sunkún. When you are, this is another ẹ̀kọ́ fún many of àwọn yẹ̀yẹ́ British àtàwọn olówó. You are always coming online for social media validation. Social media validation jọ pé ó máa ṣàkóbá fún ẹ lọ́jọ́ iwájú. Am I communicating? Bí Pastor Toby fún ẹni ọlá ní báàgì wọ́n á gbé sórí internet. Bó fún ìyàwó Davido ní báàgì á gbé sórí internet. Bó fún Davido ní diamond wọ́n á gbé sórí internet. Ìwọ tán ti ń wò tán ti ń ṣọ́. Mo fi tèmi ṣe example fún yín sẹ́. Àní George yẹn ló face immigration. Lọ́yà mi kàn ń wò bí ẹni tó jò pamọ́ lé ni. Tí immigration bá tún ka kíní kan under the constituency of kíní kan constituency. She has no right to stay. Wọ́n á ka gbogbo ẹ̀ báyìí home office. Àwọn ló burú jù láyé. Home office. Mo ní alpha yìí di ẹni tó ní Harrods. They ní ìkòsíbi tó gbé wọn lọ. Wọ́n fún. Wọ́n rí ní ìwé fún ni. Ẹ Google Harrods. Ó wọ́n invest sílùú yìí ni. Tó bá ti pé sorry people Pastor Toby tẹ́wọ́ wà yẹn. Mi fẹ́ mọ́ lawyer tó fẹ́ gbà bó ṣe wà yẹn mọ́. Wọ́n ti conclude ọ̀rọ̀ ẹ̀. Advice tèmi kọ́ ni fún Pastor Toby. Pastor Toby, sorry gbogbo àwọn tó kó mọ́ra yẹn. Má sọ pé lówó kan tó fẹ́ lọ invest sínú Nàìjíríà o. Má lọ Ghana. Bó ṣe wà yẹn, tó bá gbowó, tó bá milk to the last. Wọ́n ní fẹ́ lọ bèrè lọ́wọ́ ìyá àdúrà. Pastor Toby, this is coming from the place of love. Because you are somebody me personally I like. I don't know you. But mo rí bó ṣe máa ń ṣètọrẹ àánú bó tẹ̀ jẹ́ pé owó mi mo ṣe owó tó ṣe. Orí platform Daddy Freeze, ó ti ṣe give away 20 million rí. Tó empower 1 million níjọ́ náà. Mélòó àwọn celebrity yẹn náà. Èyí tó pè ní Nani Davido, ó ti kówó fún yẹn náà lóríṣiríṣi. Kòkú foundation ó kówó fún. Àwọn ọ̀dà lẹ́ni just because of social media validation. Ẹ wo bí tẹ́ bá gbára yín dé.
ẹ wo bí ta bára wa dé. Kí ló kàn mí mo máa sọ statement kan àwọn tó ń ṣe show off fún yín paraventure ẹ lè má pàdé láyé mo lè má mọ gbogbo yín kí wá ní àǹfààní pé mò ń ṣe show off fún yín ẹ wá notice nǹkan kan tí gbogbo wọn bá kó Naija tó bá ń bọ̀ ilé pastor Toby ni wọ́n á tẹ́ pẹpẹ oúnjẹ pastor Toby gbogbo wọn ló ń gbà ṣàkọlẹ̀ o gbogbo wọn ló ń gba envelope gbogbo wọn ló ń gba golóńgbà báàgì o ẹni ọlọ́wà níbò mi mọ̀ sí ilé pastor Toby ni agba emis bag agba arago agba gbogbo ẹ̀ gbogbo yín ni kẹ́ wá solution sọ́dọ̀ pastor Toby o pastor Toby the only advice I want to give you now thank God pastor Jerry náà ti wá sí ilé yín rí mi mọ̀ nǹkan tó wá ṣe ń bẹ̀ go on altar of fire or go to pastor Dunamis platform ọlọ́run yìí ń ṣe wonder I saw one of your video when you said kí ọlọ́run kó effort ipe ta lọ́lọ́run pastor Toby ó ti ṣe ó ti kùnà sógo ọlọ́run me personally Nkechi Blessing àwọn ẹlẹ́sìn òsì olóbùkú dédé àwọn olóbùkú wọ́n ti kẹ́sì òsì wọnú ayé Toby wọ́n ti dá gbogbo ẹ̀rú ẹ má ṣe mí gbọ́ o Toby ní tiẹ̀ lọ́wọ́ ó nẹ́ṣẹ̀ tó ṣẹ̀ wọ́n lu yìí but I'm telling you something wọ́n ń pe kinní kan ní pé sẹ́ẹ̀ àánú tó ṣògo lórí ìdájọ́ mi ìfẹ́ morúkọ tí home office lè jẹ́ tí ọlọ́run bá gbé àánú ẹ̀ yọ tí ọlọ́run bá gbé àánú ẹ̀ dìde nínú gbogbo àwọn 12 tribunal panelists èèyàn 12 ló máa wà ńbẹ̀ kẹ́mọ̀ pé mo witness wọn dáadáa ni èèyàn 12 ni téèyàn 11 bá sọ pé no téèyàn 11 bá sọ pé yes téèyàn kan sọ pé no yẹn náà ni o wọ́n ní gba yes yẹn wọlé o they don't do majority carry the vote there judge lè sọ fún ọ pé kó tún lọ tún sitting yẹn sit am I communicating ó ti ṣẹlẹ̀ sẹ́mi ni ṣùgbọ́n tí àánú bá sọ pé òun dé Toby lọ bẹ̀bẹ̀ because ó sọ́tà ń gbọ́ ni mo wo fídíò yẹn báyìí èèyàn kan type ni pé God kìíní kọ̀kìnkan oníta lọ́lọ́run kọ́lọ́run effort kò sọ́nà ó bú ọlọ́run jọ yẹn am I communicating àbí kọ́ tí mo sọ yẹn àánú tó bá fẹ́ ṣògo lórí ìdájọ́ máa sọ fún yín àwọn olórí burúkú tẹ máa rí kí wọ́n ṣe charity lórí láì nìyẹn àwọn ló ń ṣe kàtàdà pity as you are properly called stop giving Nigerians your money ìwọ wọ́n ń sìn ìgbà tán ní nǹkan kan ṣẹlẹ̀ àwọn olórí burúkú àwọn tí ò tiẹ̀ dé lóyìnbó rí àwọn ló ń condemn ẹ jù bring him home ẹ tẹ̀ díẹ̀ sílé ẹ ṣọtí pé bílẹ̀ ayé ṣe rí nìyẹn pastor Toby pity ọni tó bá kọ iwájú sí ẹ kó tá pity èmi personally I like you ọni tó bá kẹ̀yìn sí ẹ kó tá wọ́n ní tó bá kù wọ nìkan kó tẹ́rù ara ẹ̀ pa pity sórí gbogbo àwọn olórí burúkú tó ń ṣe pity you be person God dey with you wọ́n sọ̀rọ̀ ẹ lẹ́yìn o pity Davido oní charity ìsọnù oní give away ìsọnù kò ṣe bẹ́ẹ̀ dèrí kó bá lóun fún wọn 600 million charity lọ́bẹ̀ wa kó fún VDM wọ accountability àti rí proper ibi tó ń wọ̀ tó ń jáde Davido kò lè fún pastor Toby ìwé níbi tó dé gbogbo yín ní kí pastor Toby máa lọ sí Nàìjíríà tó bá dé Nàìjíríà mi mọ owó tó lè kó dé Nàìjíríà àbáwọn kò ṣe àwọn Nàìjíríà wa wọ́n bá nà tán ni wọ́n bá yín nà tán ni example ló ní borí bó ṣe súnmọ́ àwọn lókè tó ṣẹ́rí ìgbà tó ṣe bẹ́ẹ̀ dé ṣẹ́rí wọ́n bẹ̀ ṣẹ́rí gbogbo wọ́n bẹ̀ ọwọ́ epo náà máa ń báyàn ọ̀la àti president o àti governor má sọ pé torí yàn kan jẹ́ olówó èmi mo pa àmà tán ókè kò ní ṣe no ó rìn sí ni ó ti fọ ó rìn sí ni àbí kàbẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni ó yá bá mi tàn sí ìjọ má bínú ibì kan dé ó ti wà níbi iná méjì nísàlẹ̀ so ìbẹ̀rẹ̀ ni wọ́n máa gbé sí yẹn aṣọ iná kí ni iná ṣáwọn colours ni ó yàtọ̀ náà kà ó ti wà ní rings ok máa bẹ́ẹ̀ ṣe máa sà ok máa ṣe àbí nǹkan tí mò ń sọ yé yín ẹ jẹ́ ká máa mọ nǹkan tá à ń ṣe ayé ò fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni now a lọ sí Nàìjíríà
ó máa lọ kò sí nǹkan tó máa ṣe kọ́lọ̀ nǹkan bá wa ṣọ́ ni because gbogbo àwọn tó fojú jọ yẹn gbogbo àwọn òbí kù bá nà yẹn olè náà ni gbogbo wọn tó ń bá rí jẹ lọ́wọ́ Tóbi ṣé Tóbi ní pásítọ̀ tó kọ́kọ́ wà nílùú òyìnbó ni anywhere bẹ̀lẹ̀ fèsì ni gbogbo wọn àbí kò yẹ yín orúkọ orí ẹ̀ ń tẹ̀ àtàṣe nìyẹn ṣe ń tiẹ̀ àtàṣe ló ń ṣe àbí kò tí mo sọ yẹ yín òun ló ṣẹlẹ̀ tán yín sìn òun ló ṣẹlẹ̀ tán sìn tí pásítọ̀ Tóbi tí ò bá súnmọ́ Nàìjíríà bó ṣe súnmọ́ wọn ni wọn ò ní tà síta bí ọmọ ọjọ́ mẹ́jọ abẹ́mọ̀ ìlú ìkórìíra kìíní kan kò jẹ̀bi wọn kò tún máa rọ̀ ọ̀bẹ sójú wọn wọn á bẹ́ẹ̀ débì kan ṣẹ́rí bó ṣe wà yẹn mo lè fi ayé mi bet lẹ́yìn káàánú ṣògo lórí ìdájọ́ wọ́n ti conclude ọ̀rọ̀ pásítọ̀ Tóbi o mi ì mọ lọ́ọ̀yà tó fẹ́ gbà mi ì mọ lọ́ọ̀yà tó fẹ́ gbà o tó bá ní o máa lọlé wà lọlé kò sí nǹkan tó lè mọ̀ ṣe àgàgà kan tó wá ká criminal act mọ́ ẹ lọ́wọ́ àbí nǹkan tí mo sọ yẹn gbogbo èyí tí pásítọ̀ Tóbi sọ pé we raise 1 million within 1 hour lánàá yẹn I will advise him to keep it and use it well. He should keep it and use it well. If he's depending on àwọn non-entity tó pera wọn lólówó àbí celebrity tó wà Naija yẹn pé when I go there I will mingle Tóbi wọ́n á rìn yẹn wò wò àwọn olórí burúkú yẹn nǹkan tó ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́mọ má dẹ̀ wò wọ́n pé olówó ni wọ́n o anywhere bẹ̀lẹ̀ fèsì ni wọ́n oníṣòro ẹ̀ ń sin ó dágbàgbé lè bu ẹ̀ ni mi rò bí kọ̀ọ̀kan ni wọ́n pè é pé jẹ́ ká ṣàwẹ́ jẹ́ ká ṣe báyìí Pastor Toby, it has happened to me before. I came tonight to use my story to encourage you. I've never taken your money. I don't know you. I've never spoken with you at all. I followed you. Ele maji olórí burúkú kwa wan no. Wasiu ba bi no, it's a slip of tongue. O no ṣe party, o gbodidi Wasiu wasi. KC. Àwọn oníjẹkújẹ, àwọn náà ló máa fi ṣe yẹ̀yẹ́ lẹ́yìn. Àṣé bọ̀bọ́ yìí ò níwèé. Àbá àmọ́ gbogbo yín ni. Anywhere bẹ̀lẹ̀ face. Sorry. PT ti jẹ́ káwọn ẹsẹ̀ kan wọnú ilé ẹ̀ tó jẹ́ kíyàn súnmọ́ láyé. Ẹ kọ́ tí bí kẹ́ bá mi mú fún wọn. Orí gbogbo yín burú. Ṣé mi kó yín jẹ ni àbẹ́ ń ṣe èrè? PT ti gba àwọn àlejò kan láyè sínú ilé ẹ̀ tó ti turn ayé upside down. Ṣé PT ṣẹ̀ṣẹ̀ wà lórí tribunal pẹ̀lú home office ni? Àwọn olórí burúkú ibi tó bá dé wọ́n á ba bẹ̀jẹ́ fún yàn ni. Wọ́n á ba bẹ̀jẹ́ fún yàn ni. Wọ́n wá ṣe bí elébi. Ṣé Tóbi nìkan ní Nàìjíríà tó lówó ni? Ẹ wá wá àwọn doctor àwọn surgeons. Ẹ fẹ́ rí ilé wọn ni. Bọ́ wọn ò ní fàyín mọ́ra. Ó pè wọn kọ́ bóyìnbó ṣe. Ó pè wọn kọ́ bóyìnbó ṣe torí ìjọ tó bá ti mú yín mọ́ra ẹ máa ba ayé wọn jẹ́ ni. Àbí kò ń ṣe yín Nàìjíríà yìí. Ṣáyé yìí náà kọ́ o. Àbáyé yìí náà ni o. Wàsíù àwọn máa ṣe PT lọ́jọ́ PT mi Ọlọ́run á mú gbogbo yín mo retí kẹ́ ṣe solidarity fún o ẹ̀yin ká mi kó gbogbo yín jẹ rárá kò ń ṣe tẹ̀gùn mi àbí kò kó gbogbo yín jẹ ni tó lórí burúkú ni ibi tẹ́ ti ń jẹ lọ́wọ́lọ́wọ́ lẹ́mọ̀ èmi sọ fún yín lẹ́ni PT lè ní problem tiẹ̀ ṣùgbọ́n tí ò bá fa àwọn Nigerians mọ́ra látorí ọba dórí ìjòyè dórí àwọn celebrity ó ṣeé ṣe kọ́rọ̀ ẹ̀ má yàtọ̀ yìí àwọn olófò àwọn olórí burúkú tó yẹ pé ègún ti ń tẹ̀lé wọn láti Nàìjíríà àbáwọn kọ́ lọ́pàá Mohbad dè ní ìtaàrí orí kan náà ló máa mú kan PT ò bá ti wò ó ṣe. Daddy freezer market olórí ibu àti gbé ring light sọnù ó pẹ̀lẹ́ tó kó bá Pastor Toby tó bá ń lọ tó ń bọ̀ báyìí Pastor Toby gave my wife Katia Pastor Toby gave my wife 30 million wristwatch Pastor Toby gave Chioma 30,000 pounds bag ìbẹ̀dà lẹ́ni mo rántí club kan tóun àti Davido lọ́gbẹ̀yìn Wizkid rọra rìn lọ báyìí wọ́n rẹ́rìn wọ́n fi ṣe yẹ̀yẹ́ ni the next day àwọn ajá Davido ti update fún Wizkid who laugh last now
ẹ̀yin àgbàyà bí tó ti ń jẹ lọ́mọ ẹ wo tí glam dé ní ìdajì wọn tó wá party tí glam kò mọ̀ wọ́n rí ó ní kọ́ bóun pè wọ́n ní àwọn ọ̀rẹ́ ẹ̀ làwọn àwọn tó bá lọ láti Amẹ́ríkà mélòó náà àwọn tó bá lọ láti Amẹ́ríkà yẹn lọ́jọ́ ń sọ̀rọ̀ dé ní ọwọ́ èpo láyé ń bá ní là. tó bá rí tó ń pariwo ẹ̀ yéé ha yéé ṣó fẹ́ gbọ́ ṣọ́ra àwọn tó ń celebrate ẹ̀jù yẹn àwọn ló ń condemn àwọn ló ń wá ṣubú ẹ̀. I am telling you today, be careful. Social media can make you and social media can break you. I know Pastor Toby did not tell anybody's immigration status, but having said that, behind the curtain, they might want to promote you, they might want to shout your praises. Ìwọ la láti ṣe, ìwọ ló ń bọ́ office deal. Ìwọ ló jẹ́ kó máa ti ṣe ara ẹ̀. Elégùṣì, ọba oníkan, ọba onírù, Akínsíkù gbogbo wọn last year birthday tó ṣe. Wọ́n wá tilétilé ni mo dẹ̀ mọ̀ pé Pastor Toby ló sanwó tíkẹ́ẹ̀tì wọn. Gbogbo wọn dà lé ní báyìí. They will be laughing at you. Wàá máa gbọ́ PT dẹ́ sọ bó ṣe máa sọ̀rọ̀ ẹ. Àtijẹ́ta yẹn tó sọ pé ń pè ẹ yẹn, ìpè irọ́ ló ń pè ẹ o. Wọ́n máa pera wọn ní ọmọ. Àṣé bàbá yóò níwèé ṣá. Àṣé bàbá yóò níwèé ṣá. Àwọn àgbàyà. Anywhere belle face. Ó sọ fún yín, owó wo ni PT ní? Àwọn Nigerians kan gbé ní ìlú ìtẹ́ bá délé wọn. Aso Rock lẹ máa rò bẹ́ẹ̀ wá. Ẹ gbà bó ṣe ṣẹlẹ̀. Aso Rock lẹ máa rò bẹ́ẹ̀ wá. No mortgage. Ṣẹ́rí kọ́ pariwo. Òyìnbó lọ̀rẹ́ wọn. Tó má dẹ̀ máa ní Nigerians lọ̀rẹ́. Àwọn likely minds. Likely minds. Àwọn tó ń ronú bákan náà. Àǹtí ẹ má bínú o. Àǹtí mi tí mo pè wọlé last yẹn. Mo mọ̀ wọ́n fine. Ìjọ tí máa délé wọn níwájú Ọlọ́run àti ènìyàn. Mo ní so bẹ́ ṣe tó ní. I swear with my living God. Mo ní àǹtí so bẹ́ ṣe tó ní. She doesn't make noise. She doesn't. Àgbá òfìfo ló máa ń dún. Àgbá òfìfo ló máa ní. Let me do it for the gram. Ṣé mo mọ̀ ya ẹni tí bá ti celebrate, tí bá ti kí ẹ ó ra mọ́tò, ó gbé nǹkan, ó ti tán. Tó yẹ mo ṣe máa sọ pé tó bá ìwọ tó ṣú ọ̀pẹ lára ẹ ló máa wá validation social media. Àǹtí tí mo tó sọ̀rọ̀ immigration yẹn sẹ́, first day tí máa délé wọn, mo ní ṣe bílẹ̀ ń gbé. À ń sọ̀rọ̀ mortgage over 1 million. Mortgage free. Tẹ́ bá dẹ̀ rẹ̀ ń tà ń sọ iṣẹ́ àtọkọ wọn. Ó tiẹ̀ ní kí wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ nǹkan kan, ẹ̀yin non-entity. Mo mọ̀ pé tó bá pàdé irú àǹtí yẹn níta, irú àwọn Wàsíù yìí ò ní kí. Tó bá lọ pàtí Wàsíù ò ní kí. Because she's not flamboyant. Because kò ná bẹ́ẹ̀lì. Òun ló dífá fún Fárídà. Olúwẹ̀rí Màgòdò. Ó lọ sí pàtí Olúborí. Àwọn wo ló fẹ́ show off fún? Òun ná £50. Ṣé mi ni máa jẹ gbèsè ẹni? I don't know. Nigerians, we have problems. We have problems. We have problems. Olúwẹ̀rí Third Mainland Bridge. Ó wá náwó yẹn jọ yẹn. Èyí abọ́rìṣàjẹ́ àbí kí ni yẹn jẹ́? Èyí tó máa ń ṣe gbé wọn yẹn. Kí ló ń kọ ẹ̀? Ẹ ti mọ̀ tó máa ń gbé wọn. Oríṣìlẹ̀. Nìyẹn náà wà lọ ń ṣònú báàgì yẹn. Ó ti ṣẹ́jú sóríṣìlẹ̀ kó máa ṣó. Kó gbé fídíò síbi tó ti ná £50. Mo ní ṣé mi máa mu gàrí ẹ̀ ni. Ṣé bí bẹ́ẹ̀ ṣe yáwó ṣe wedding náà nìyẹn tá ṣe rí tú later. Ẹ máa ṣorí ṣáájú many of wọn tẹ́ ń wò yẹn o. They are fake, as in fake from the pit of hell. Mo dẹ̀ sọ fún yín lẹ́ni. Owó tẹ́ máa ná sí fake life gan. Ó wọ́n ju owó tẹ́ máa ná sí natural life lọ. Why tẹ́ ṣe kúkú wa natural? Why tẹ́ ṣe natural? No, àsìkò ti tó. Ẹ mọ̀ pé
Gẹ̀ẹ́sì gbogbo yín. So I say it as it is. Kò di dandan kò nífẹ̀ẹ́ mi. Yes. She was paying £50. Àwa tá gbé lu igan. En tó ṣiṣẹ́ gidi gan kò ní lọ party kó spray £50. But just for the social media. Àwọn olóbùkú tó bá fẹ́ bọ́ta ìjà lọ fàdúrà bá ọ̀tá ìjà kò ṣe show off. Kí ló kèmi pẹ̀lú yín? Ẹ̀yin wèrè. Ẹ̀yin arebi pa. Ẹ wá máa mislead àwọn ọmọ kékèké. Owó tó náà kò náà ti múra ẹ̀. Ìwà aṣọ tó wọ̀ ó dàbí tó wọ sùtánà dúdú. Ó ṣe mí o, bàmá sọ tọrọ fún yín. Ara ẹ̀ náà là ń sọ yìí. Nonsense and ingredients. Òun ló débẹ̀ yẹn sìn. Òun ló kan ìyá olúborí yẹn náà. Ọkọ yín ló ń ṣe birthday. Ẹ̀yin lẹ ń pàrọ̀ aṣọ bí pé ẹ̀yin lẹ ń ṣe birthday. It's coming from the place of love o. Ẹ wá waste ẹ wo owó tẹ ná. Kò yọ. Ẹ wá àwọn tó wà ńbẹ̀. Wọ́n lè ná pé ó kọlù mi ìrèyàn gidi ńbẹ̀. Mi sọ pé àwọn aráàlú òyìnbó tó lọ ń ṣèyàn gidi o. Aráàlú òyìnbó tajọ ń wora wa ni. Gbogbo àwọn tẹ bá ṣe Nàìjíríà tẹ kówó yín fún. Mélòó ni wọn ló tẹkọ̀ létí tó ló fẹ́ wá bá yín celebrate. You know, ẹ jẹ́ ká ronú ara wa. Please. Please. Nigeria will humble you. Wọ́n bá yín jẹ báyìí. Wọ́n bá yín mu. Adijọ́ kíní báyìí wọ́n yẹrí ni. Àná àwọn gan ló máa ká mọ́ bí tán tí ń sọ̀rọ̀ ẹ̀. Ìjọ tí ma kọ́kọ́ délé àǹtí tí mo bá sọ̀rọ̀ immigration sí. Mo tún learn more from her. Àdìtẹ́ bá rò wọn àtọkọ wọn tán bá dé party gan ní kí wọn. Maybe from even kò ṣe àwọn tó yẹ pé wọ́n máa lo nǹkan gan tẹ́ máa rí gbogbo. They are so conservative, reserved. Ẹ mọ̀ nǹkan kíyàn ga lé 1 million ni. Over 1 million. And you will not see her showing off that house. That was why he did. Me ò tell you only kí ló máa show off no. Ani mo dé bẹ̀ mo Nigeria mo rò bí mo wà. Mélòó nu wọn. Ibi tẹ́ dé lẹ rí nǹkan dé náà. Ibi tẹ́ dé lẹ rí nǹkan dé ẹ̀yin illiterate. Àwọn olóṣì, àwọn elébi, àwọn ebi nà. Exactly, those are real people. You will not see her taking picture showing off her house. Classy life. Kọ́ ló ń pèsè fún mi jù báyìí lọ. Life tèmi náà fẹ́ máa live sí ni. Ẹ̀yin tèmi báyìí tájọ ṣe kékeré báyìí ni la máa jọ máa náwó yẹn. Nonsense. Rubbish people. Àwọn olóhùn Nigerians. I love my Nigerians. But when it comes to all this, abonile jẹ kó dọjọ́ kú kan yẹrí. Ẹ̀wẹ̀ tó ṣe birthday in Josin náà tó ṣe birthday 50 in London. O tí yo lace gbogbo nu lace inú shop mi original be. O ta Swiss. O mú 50,000, o mú 35,000, o fi pé wá sí wa. Ìwọ ló tún gbowó instrument almost £3,000. Àwọn tó wá party gan gold tó lò gan ó dájú ti ẹ lọ. Ó wá sọ̀rọ̀ ẹ̀ di Àdùnní onílẹ̀kẹ̀, ó wá ń pààrọ̀ lẹ̀kẹ̀. Owó tó yẹ kẹ́ fi ṣe nǹkan rere láyé. O kò fún Wàsíù wá, ó kọrin 2 hours, ó wá ń sunkún. Depression setting sínú ayé enjoy yẹn. Ó wá ń tọ́ra ẹ. Àwọn ọ̀rẹ́ wa hype the best party of the year. Kí ló máa sọ tẹ́lẹ̀? Ó fi pa depression ni. Ara àṣejù tá máa ń sọ nìyẹn. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ fún yẹn o 50,000 tó ná yẹn o. Ìgbà tí COVID ṣẹlẹ̀ méjì mẹ́ta nu wọn. Ìmí tó ní business ẹ̀mẹ́ta ní ìlú yìí fún wọn lówó. Ẹ̀mẹ́ta ní ìlú yìí fún wọn lówó. Ìmí ìgbà 50,000 lẹ́ẹ̀mejì. Ìmí ìgbà lẹ́ẹ̀mẹ́ta. Abẹ́ gbọ́ mi. Ìmí nu kú ọkẹrẹ. Wọ́n láwọn ṣe student wọ́n á bẹ̀rẹ̀ school. Ìlú á fún wọn lówó oríṣiríṣi student loan, maintenance. Tó bá ti gbà tán, wọ́n wá láwọn ò lè lọ school mọ́ pé orí àwọn ò gbé.
imagine ogbodi di 50,000 ó fi pé wá sorry 35,000 pounds ó fi pé Wàsíù àwọn La Olúgbénjó tó pè gan kí ni reason for La Olúgbénjó àná àwọn tó ń kọ orin gidi mi báyìí àwọn Sunny Melody àwọn Ṣólẹ́kì gbogbo wọn yẹn wọ́n kún bí báyìí tó ń kọrin dáadáa ṣùgbọ́n má fẹ́ ṣàṣejù ẹ̀yin olóbùkún moment tó bá yín ṣe competition kí ló kàn mí ó bá pé Wàsíù kí n lọ pa Jídára same money bá máa wá sọ́ọ́sì olóbùkún wọn máa sọ pé ń jẹ́ lọ́sà bó lórí burúkú ní ṣe mo rí yín èmi tí mo rí yín inú pàtí yẹn ló ti develop high blood pressure bó ṣe lọ tọ́lẹ̀tì ló ń tọ̀ ó wá dijọ́ kejì best party of the year we enjoyed kí ló máa sọ tẹ́lẹ̀ 2 hours ni Wàsíù fi kọrin nínú 2 hours yẹn 1.5 hours àwọn tiẹ̀ ló fi ń kì tó bá ń ṣorí burúkú ló bá yín ẹ wá ná dọ́là fún Wàsíù wá sọ fún pé ẹ má ná dọ́là fún mi o pounds ní kẹ́ná àwọn náà dẹ̀ wá ṣe yín àwọn olóṣì many of àwọn ọkùnrin tẹ̀ ń wò yẹn ń jọyàn ìmí ò nílé lórí inú wọn o from one woman friend to the other ni o wọ́n máa ń mú aṣọ kiri inú ilé obìnrin ni o many of àwọn tẹ̀rí ń jọyàn o ìyàwó wọn ló ń bọ́ wọn o ló búkú ni wọn o inú mọ́tò ní self contained wọn wà o Wàsíù náà I don't want dollar ẹ̀nà mi ní pounds àwọn náà bẹ̀rẹ̀ sí ní ná wọ́n bẹ̀rẹ̀ sí ní ná ṣó fòbùn sẹ́nu fún yín ni ẹ̀yin ló búkú dédé tẹ́ bá máa lọ wò wọ́n nílé wọn ìyàwó ló ń dágbé ló ń dá fà yí pé kínú ilé ọkọ yìí má dàrú sẹ̀ kí má dilé mọ́sú wọn bóbìnrin dá sí nǹkan kan ṣùgbọ́n tí Wàsíù bá dé àwọn lè máa rí ń bẹ̀ àwọn olóṣì ẹjọ́ náà mo tẹ̀ fẹ́ bèrè nǹkan àwọn tó ń ná bẹ́ẹ̀lì yẹn sìn tí n bá dé pàtí tí n bá ná ẹyọ kan ṣé mo tẹ̀ ṣìnà ẹ lówó torí mi tẹ̀ èyí tí kì í máa náyàn lówó ná ẹ̀yin olórin ẹ jẹ́ kó pọ̀ létí yín sìn mo èyí tí kì í máa náyàn lówó abẹ́ gbọ́ mi ẹjọ́ bẹ́ẹ̀lì tán náà yẹn sìn ìtorí mo rí ètò ìṣẹ́nu tó dàbí òrìṣà tó bọ́ sí Abẹ́òkúta yẹn òun náà ná bẹ́ẹ̀lì ṣé lára àwọn owó àdódùn àbàṣà tẹ́ ń kó sóbò tẹ́ ń tán tà fún yín náà lọ́nà ná bẹ́ẹ̀lì ìyẹn náà tó ń kọrin ó ṣẹnu bí ẹni tó ń súfèé móròmórò ṣójó náà nìyẹn orí yín ti burú Nàìjíríà fún wọn ní ti mórò ṣéjó náà nìyẹn ẹ̀mẹ́pà kọsẹ̀ jáyé yín oríire yín lẹ̀ ń dànù yẹn fún wọn ní ti mórò ìjó wèrè ẹ lọ gbé jẹ forí ẹ̀yin olóbùkú tẹ́ bá rí nǹkan fowó ṣe àìmọye èèyàn tẹ́bí ń pa ní Nàìjíríà ẹ lè support wọn ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì ẹ it's not about spraying bail mo kórìíra àwọn tó ń ná bẹ́ẹ̀lì yẹn ebi ń pààyàn ṣáwá blame ìyàwó Tinubu ni mi blame woman yẹn náà tó sọ pé ẹ̀yin tẹ́ bá róúnjẹ jẹ àwọn tó náwó Nàìjíríà wọ́n lè help yín èèyàn máa náwó owó bẹ́ẹ̀ yẹn ẹ wá ní Nàìjíríà ní problem torí ẹ̀ náà ṣe fún Nàìjíríà ládúró many of àwọn ìlú òyìnbó yìí wọ́n fún Nàìjíríà ládúró wọ́n máa ń sọ fún wọn ni pé ìyà ò jẹ yín nílùú yín àwọn olóyìn burúkú tó ń kó báyọ̀ náà ni mọ̀ mẹ́nìkan tó ṣe pátí ẹ wo bí Cubana ó ṣẹnu gbígbẹ bẹ́ẹ̀ tó yẹ ti mú lẹ́nu so ẹ lè gbérú bẹ́ẹ̀lì yẹn wá tún máa ṣú ẹ̀ àwọn èèyàn dẹ̀ ń jìyà ládùúgbò yín àwọn ọmọ tó wà intelligent wọn lè lọ school torí kò sówó they do all this for the gram ẹ wá máa ráwọn lórí burúkú àwọn followers ti ṣẹpẹtẹrì àwọn ọdẹ 2K wá máa gbọ́ you can't tell somebody how to spend this money work yo is that what you call hard work àwọn wèrè tó ti fi àwọn ṣòwò jọ Ìyábọ̀ náà try ẹ kò work fún ni ó yà yẹ ń wèrè ó dẹ̀ yà fokùn sí yẹ lọ́rùn ṣùgbọ́n ti kọ́ mọ́ yẹn pé kò lè ṣoríire láyé ṣẹpẹtẹrì ẹ rí bàbá jẹgẹjẹgẹ ìyẹn ya mọ̀ wọn rẹ̀ ẹ lè rí ibi tó ti ń náwó ibi tó ti ń nójú lẹ máa ti rí bàbá jẹgẹjẹgẹ ṣé mo wá blame bàbá jẹgẹjẹgẹ ni ẹ lè rí bàbá jẹgẹjẹgẹ ibi tó ti ń náwó ibi tó ti ń nójú lẹ máa ti rí ẹni ẹlẹ́ni tó mẹ́pa Afrobeat International kò lọ mọ́ ta ló ń gbọ́rin òṣì tó ń kọ kiri ń sìn ẹ wo Davido náà every birthday ló máa lóun fún charity ní 600 million àmọ́ orúkọ charity yẹn náà very loud
Nonsense. Má lọ jókòó síbi kan. Òótọ́ ni, ẹ lọ wo 600 billion tí Davido ti fún charity lẹ́ẹ̀mejì. Mi àgbọ́ charity organization yẹn. Àwọn nonsense. Ọlọ́run á fi mí sádúrú ipò yẹn. Impact tí mo make nínú ayé àwọn èèyàn ni mo fẹ́ jẹ́ kó máa sọ. It is not about what I rub to people's faces when they were hungry. It is the impact I made in their lives. Owó tí gbogbo wọn flaunt yẹn. Wọ́n lè lọ fi kọ́ low budget estate fáwọn èèyàn náà. Ẹ wo àwọn èèyàn bó ṣe ń tọrọ jẹ. Àwọn èèyàn ń ṣàlẹ̀ jẹ nínú ìkólẹ̀. Ẹ̀yin wèrè kan wá lọ party money na water olóbùkún yẹn. Ó ṣe kùn bẹ́ẹ̀ tán pọn mi sínú kun ẹ̀. Money na water kò kọ́kọ́ lọ lé ọtí ẹ̀. Money na water. Àwọn olè ń show off náà. Look at VDM. Look at VDM. Look at how transparent he is. Ẹ wo nǹkan tó gbé jáde lẹ́ni. Gbogbo àwọn olóbùkún charity organization tó wà ní Nàìjíríà. Èwo ló ṣe nu wọn. Tẹ́ bá ti lọ sí Google. Tẹ́ bá ti Google orúkọ organization yẹn. Ó máa show gbogbo bó ṣe ń wọlé bó ṣe ń jáde. Everything. Àwọn olórí burúkú náà lọ come for him. Ó ti náwó jẹ o. Ó ti náwó jẹ o. Nǹkan tó ṣe yẹn wọn bí aláya gbogbo yín dá. Òun ló mú ṣẹ̀pẹ̀tẹ́rì tó ń bù. Ó lóun ò lè fún 100 million òun ò lè fún. Ṣó níní. Bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ níní. Ibi tó ti náwó. Ojú nìyẹn ná ń bẹ̀. Ẹ̀yin olórí burúkú dédé. Ẹ̀yin ìkà. Kí náà ń pè ní celebrity. The impact you made in the society. Ẹ̀yin olóṣì. Wọ́n ti jẹ́ dodo wọn lè sọ dodo. Ẹ̀yin tẹ́ ń wò mí. Ẹ̀yin tẹ́ ń manage tẹ́ ń wò mí. Ẹ lọ dáwó sínú fíìmù wọn. Ẹ continue kẹ́ lọ dáwó sínú fíìmù wọn. Ṣé réyàn gidi bíi tiwọn tó lọ fowó wo fíìmù wọn ni. Wọ́n máa dúró tó máa lọ sórí Netflix àbí YouTube ni. Ẹ̀yin lẹ máa lọ tò lẹ máa sáré kiri. Bẹ́ẹ̀ tí ò rí celebrity. Tẹ́ bá rí celebrity ẹ lè lọ Google kẹ́ máa wò wọ́n ni. Ẹ mú owó yín. Ẹ lọ máa tún ná fún wọn. Mélòó nu yín lọ ti impact. Wọ́n máa fún yín 2,000 5,000 owó tẹ́ máa fi jẹun. Owó tẹ́ máa fi jẹun tó máa tán. Ẹ̀yin wèrè. Kí ni ẹ máa ń dùn mí wọnú into my bone marrow. But look at how these people are spending money. Ebi dẹ̀ ń pa 90% of Nigerians. Ẹ dẹ̀ máa náwó yẹn ọkàn yẹn á dẹ̀ balẹ̀. I don't know. Kọ́lọ̀ ń ṣe mí bí ṣe fẹ́. Inú mi máa ń bàjẹ́ gan. Ebi ń pa Nigerians. Okay. T-Pain ò ṣiṣẹ́ nìyẹn. Ẹ jẹ́ ká fi T-Pain lẹ̀. Kí ni impact táwa ṣe fúnra wa? Ẹ wo lórí burúkú àṣọmísì náà. Ìyẹn tún gbé ìyá oníyàpọ̀ ń fẹ́ help ẹ̀. Wọ́n dẹ̀ fún ẹ lówó. Nǹkan tí jẹnẹrẹ́pù tó ṣe fún bọ̀bọ̀ kékeré tán ra lé fún gbà yẹn nìyẹn. Ó dẹ̀ gbé fídíò ìyá yẹn, ó sọ pé fẹ́ help ẹ̀. Ó tún gbé account number sí, ó tag Don Jazzy. Àìmọye owó tó forúkọ ìyá yẹn gbà. She couldn't even give that woman 50,000 naira. Ìyá yẹn ní tó bá tún kọjá tó bá rí òun, ó máa ní I will see you. Ṣebí nǹkan tí ṣẹ̀pẹ̀tẹ́rì fi charity organization náà ṣe náà ni olórí ibú. You can imagine all these yeye British àtàwọn olówó Nàìjíríà kò sí ètò nífẹ̀ẹ́ gbogbo yín nu wọn. Ẹ̀yin tẹ́ manage in Nigeria, they don't love you. Àfi torí bàbá ṣe nu yín ni. They don't. Ẹ wá máa sunkún ẹ máa jà nítorí tiwọn. It is time to wake up from your slumber. Nonsense. Àwọn olóṣì. Ẹ kó sí dànù. Àwítọ́ wa gbọ́. Influence wo lẹ fẹ́ fún mi? Ẹ̀yin wèrè. Àwọn tó yẹ pé wọ́n introduce àwọn ló tún máa lọ bá ti ẹjẹ́ ń bẹ̀. Ẹ ní kúre gbogbo yín. Àtẹ̀yin yẹ̀yẹ́ British àtẹ̀yin lọ́balọ́ba ikú gbóná ló máa pa gbogbo yín. Ṣé mi kó yín jẹ ni? Ìkó yín jẹ náà. Àbí mo tẹ̀bà tí mo wá tọrọ bẹ̀ lọ́wọ́ gbogbo yín. Yín wèrè. Ṣé mo ṣì wá pàtí ẹ̀ olórin òní kì mí? Ṣé mo ti ẹ̀ retí kó kì mí ni? Orí yín burú. A máa ná bill. Kí ni ẹ máa ń bí mi nú?
and not bail. Ebi den pomo la keje lórí street ẹ mẹ́yẹn o mọ èèyàn tẹ́bi ń pa ni. Ẹ má ṣe oúnjẹ fún wọn. Ẹ kọ́ wọn bó ṣe ń pẹja. Èló ni VDM fáwọn ọmọ yẹn. A ló fẹ́ fún yàn 20, 100,000. Wọ́n lè lọ fi kọ́ makeup. Ìmí ò lè ra kóró pé fún kò ní gbàgbé ẹ. You will always be in that person's prayer. Ẹ màdúrà tó ń gbà ni Pastor Toby olóńkówó fún Daddy Freeze. Olóṣì tó ṣojú bí Sekemba yẹn. Obi tó bá yẹ Jensen. Go and seek the face of God, Pastor Toby. Kò sí nǹkan t'Ọlọ́run ò lè ṣe pity. I personally, I like you and I feel your pain because I was once in your shoes. Seek the face of God. Something happened to me today. I got a letter. I never expected what I got in the letter. But to God be the glory. Ọpẹ́ ló já sí. Ṣé that time nǹkan tí mo retí yẹn ṣó affect me? Yes. But ṣé mo wí ẹ pain me? No. I still come out. I still do the normal things I do until I got my letter today. Mo dẹ̀ fi gbogbo ọpẹ́ f'Ọlọ́run. Ọba tó mú jáde nígbà táyé sọ pé ó ti tán. Pastor Toby, I personally will put your name in prayers. There's nothing God cannot do. I will never say never, Pastor Toby. But retract your steps. Cut off all these non-entities. They have nothing to offer you. They surround you because of what they are milking from you, what they are getting from you. They have nothing to offer. Cut them off. Suffering, I don't have friends. Nobody is special to me now. Because I want to feel more special. I want to my bad. Many are not happy that you are happy. Time Tim Baba in so sing. I want to buy my suffering. I'm always praying. Because I will not waste my time watching stupid videos. I don't watch it. I don't have that time. Timbako bin sikin jeja ti dodo mi. But bo sórí bed padà. Mo wà lórí prayer ni. Mo sọ fún pé file prayer mi tó yìí. Mo dẹ̀ mọ̀ pé ọkàn kan Ọlọ́run máa ṣe tán. Ọlọ́run tó bẹ̀rẹ̀ á parí ẹ̀ fún gbogbo yín. Seek the face of God and see what he's going to do in your life. Má ro ra ìpín. Ẹdìyẹ tí ò tí kú ó sì lè jàgbàdo. Má sọ pé owó ẹnìkan ni àánú ẹ ti máa wá. Má dẹ̀ jẹ́ kó lórí burúkú kankan kó gbé ẹ̀ṣẹ̀ àwọn tí ò jẹ́ kó ṣe. Because ó sì lè jẹ́ nìyẹn ló máa help ẹ. Ṣé ń gbọ́ mi? Pastor Toby, I will advise you to seek the face of God and I'll put you in my prayers. I don't know you. But I just feel your pain because I was once there. I was once there. Multi immigration problem with that. Taking one shocking go. Ọmọ mi wà ní 2 months. Àtẹ̀bí àtọmọ lọ gbé lọ sí deportation camp ní Okintin. I have a story to tell. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ọmọ àlè dédé tẹ́ jẹ́ nǹkan kan. Olórí burúkú kan ìtorí ẹ ti ń support ẹ. Àwa máa ní kẹ́ wá máa come for ẹni tẹ́ mọ̀ rí. Ẹ mọ̀ pé gúnlẹ̀ ìbànújẹ́ ayé yín lẹ ń come for yín. I have paid my dues in this country. So tó bá ní o fẹ́ gbógun tì mí. Ogun abẹ́ abá gbogbo ìdílé ẹ̀. I have paid my dues. Anybody tó bá mọ deportation camp tó ń pè ní Okintin. Yes. 7 days lọ fún wa pọ́n máa fi deport mi àtọmọ mi. Mo bímọ mi 2 weeks. Sorry, 2 months. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Nǹkan tí mo ṣe ń sọ fún Pastor Toby lálẹ́ nìyẹn. You should seek the face of God. Wọ́n ti kọ paper wa báyìí. Wọ́n ti kọ paper èmi àtọmọ mi. Opintin, thank you. Wọ́n ti kọ paper èmi àtọmọ mi. The 6th day. Làwọn tó ń look after wa yẹn wá pè wá. Wọ́n
wọ́n ní wọ́n fẹ́ rí wa. But this is your ticket. Go back to the address tí mo fi sílẹ̀. And we took it up from there. And within a twinkle of an eye, mo gbàwé mi. So I know what it means. I know what it means. I have paid my dues. Mo ti sọ fún yín, pen ìgbésí ayé mi kò sí lọ́wọ́ èèyàn kankan. Pen ìgbésí ayé yín ò sí lọ́wọ́ èèyàn kankan. Má jẹ́ kí èèyàn kankan sọ story ẹ̀. I have paid my dues. Ṣé 4 years and 11 months tó fi revoke ìwé mi ni kí n wá sọ fún yín ni. Tí mo lè ṣiṣẹ́ nínú ìlú yìí. 4 years and 11 months. Gbogbo àwọn olórí burúkú tó sọ pé ìyá àwọn ń ṣe fraud. Tí n bá ṣe fraud ni mi lè ṣiṣẹ́ tí mo ń ṣe lénìí. Mi lè ṣe. Lórí pé ká lè gbé ìlú òyìnbó yìí náà ni. Mo ti pay dues mi. Gbogbo time tí tó fi jẹ́ kí Toby pay dues ẹ̀. Àwọn olórí burúkú Nigerians wọ́n celebrate ẹ̀, wọ́n pariwo ẹ̀ síta fáyé rí. Òyìnbó ètì kíní kan kó máa oppress wọn. Ó máa ń sọ fẹ́yìn jápa tẹ̀ṣẹ̀ṣẹ̀ dé. Ó dàbí lady kan ni. Ó lọ ń fi ilé ẹ̀wọ̀n, ó lọ ń fi gbogbo ẹ̀wọ̀n òyìnbó. Ìgbà tó máa gbógun ti a ṣe jollof rice á gbé lọ fún wọn. Ó rò bọ́ nífẹ̀ẹ́ òun. Ìgbà tó máa gbógun ti ó rí ìyá ó pè ń bàbá. Ṣùgbọ́n kò yé many people yín. Mo sọ fún yín. Mo sọ fún gbogbo yín. Ẹ̀ńtẹ́ ń bá ṣiṣẹ́ mo ń bọ̀. Your co-workers are not your friends. Be secretive with what you tell them. Show you bon jowu ni. Yes, one jowu. Home officer. So you wà lórí salary ni. Even now MP one be by lórí salary lower. You want to live flamboyant life, yeah? And you want them to keep quiet. They will wait for you somewhere. They'll wait for you somewhere. And this is what is happening to PT now. PT, seek the face of God. And you will see how God is going to turn some things around for you. I feel your pain, as I've said, because I was once there. So I can tell the story. And so the immigration problem, really, Louis, ole ma yeyin debe. 4 years and 11 months. On revoke with me. Me le ṣiṣẹ́. Mi lè ṣiṣẹ́, mi lè gba benefit. Èmi ò tiẹ̀ gba benefit rí láyé mi náà. Ẹ lè ní káwọn tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣe benefit kan Google. Èmi ò gba benefit rí láyé mi. Torí iṣẹ́ ká jókòó ká má ṣiṣẹ́ yẹn kò mọ́ èmi lára. Tí n bá win lottery o, mo lè má ṣe o. Èló ló fẹ́ fún ẹ. Everything about you will be restricted. O lè travel bó ṣe wọ́n. Wọ́n máa bí ẹ pé bolo tí náwó ni. O lè ṣe nǹkan kan. Anyway, yeah, ẹ jẹ́ kí sáré sọ nǹkan tí mo fẹ́ sọ. Yeah. A ti sọ gbogbo àwọn educative chats tá fẹ́ ṣe lè dá sí sọ̀tọ̀ mi ní pé máa lọ. I want to say thank you to everyone tó ń dáwó fún Gbenutan. Èèyàn kan sọ pé I'm back wearing wig. Mo fẹ́ wọ wig. Irun mi mo fẹ́ gé torí òtútù so irun yẹn ti pọ̀. Ó mi kí n lọ gé, but tí n bá gé òtútù mú, ó máa fún mi ní kàtà. So ìtorí ẹ̀ ó ti gùn gan, mi dẹ̀ fẹ́ gé. So that's why I'm putting on wig lẹ́nu ọjọ́ mẹ́ta. Kò wùn mí náà, mo like kí n ṣorí mi sílẹ̀. So that's why. Now, gbogbo ẹ̀yin tẹ́ bá mi tẹ́ dáwó fún Gbenutan, on behalf of everybody and Gbenutan, we say thank you. We appreciate you all so very, very much. God bless you. Ibi tẹ́tí mọ́wọ́ yẹn àgbà náà ni wọ́bẹ̀. Àwọn olórí burúkú olùlẹ̀ nation àti anti-justice. Ibi tó fojú sí ọ̀nà ògbàbẹ̀. Àbí nǹkan tí mo sọ yẹn. Wọ́n ti believe pé tán bá wá sick fowó yẹn. Àwọn èèyàn ò ní dá. Ṣùgbọ́n lọ́run ọba onímájẹ̀mú tó ń sọ pé sẹ́ẹ̀ lórí justice for Mohbad òun dúró tán pẹ̀lú wa ni. Ó jẹ́ kí gbogbo èèyàn kan rówó yẹn dá. Ìgbà tó rí pa wá rówó dá tán olórí burúkú arífá olóṣì tó lóun máa sọ
ìyá àwọn àtìyàwó òun di adìyẹ. Mo sọ fún yín pé mi ìmọ̀ Arífá rí. Ìgbà tó ń mọ Arífá tí Elégùṣì tì mọ́lé. Ojoojúmọ́ ni Gurexy ló ń lọ sí ibi tó tì mọ́ yẹn tó lọ ń wò. Arífá ìwá lọ gbé nọ́ọ̀sì wá. Ẹ̀wọ̀n tí bó ṣe lọ gbé ọ̀kan wá níjọ́sí tí yẹn sọ pé Elégùṣì bóun negotiate ipò fẹ́ fóun lówó kóun má ṣe chat mọ́. Arífá wá lọ gbé fake nurse wá. Ó wá ayé yín máa bàjẹ́ o. Fake nurse yẹn máa provide o. Ó wá lọ gbé fake nurse wá. Ó ní kí nurse wá sọ pé Gurexy ò need operation. Arífá yìí ti pé bàbá Mohbad títí. Arífá yìí náà ló gbé àbúrò ẹ̀ dìde mo mọ bàbúrò ẹ̀ ṣe mọ bàbá Mohbad. Àbúrò ẹ̀ tọrọ bára ńjọ́ kan bàbá fún lówó. Ìgbà t'Arífá máa ní kábúrò ẹ̀ dìde, àbúrò Arífá bẹ̀rẹ̀ sí ní sọ kiri pé bàbá gbé òun lọ sọ́tẹ́ẹ̀lì wọ́n fẹ́ lọ bóun sùn. Arífá ti pé bàbá Mohbad títí pé òun fẹ́ lọ kí Gurexy. Àwa dẹ̀ ti mọ̀ pé kíkí wọn ìkà ló já sí. Gurexy refused to see anybody. Yàtọ̀ sí Mommy Rich Grace àti bàbá. Àbíkò yín àti I think sister Toyin àti Neyi náà wọ́n lọ wò. Arífá ti pè olórí burúkú oní kámẹ́rà ìsọnù, oní newscaster ìsọnù. Ó ti pè òun fẹ́ wá wo bàbá. Àṣà àwọn Bankole and Smith àti olùlẹ̀ àti àwọn non-living things group. Àwọn tó dàbí tissue paper tó fi nùdí. Àṣà àwọn ló ránṣẹ́ kó lọ ya fọ́tò Arífá Gurexy wá. Àìmá wá rí Gurexy yà. Ó wá padà ló lọ gbé nọ́ọ̀sì dìde. Ó ní Gurexy ò need operation. Ó ní Gurexy parọ́ gbowó ni. Wàá sọ bí Arífá aṣọ mọ̀ pé bí wọ́n ṣe ń parọ́ gbà nìyẹn. Àbí nǹkan tí mo sọ yẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ òun ò dùn wá. Ìbá wa tó kù nínú justice. Ọlọ́run ti fi ẹran ọ̀fẹ́ sáàrin wa. Àbí kò yẹn. Èṣù dẹ̀ ní tú wa ká lórúkọ Jésù. Àbí nǹkan tí mo sọ yẹn. Ẹ kọ déètì èní sílẹ̀. Àfi tá a bá sin Ọlọ́run. Ọlọ́run á dojú ti gbogbo wọn o. Ṣé rí 99.9% àwọn tẹ́ ń wò yẹn. Ẹ rí pé yeye ya ma nego sọ statement yẹn jọ yẹn. Ó ní ṣe dẹ̀ ti rí justice. Àní torí tí wọ́n ṣe àgbà justice yẹn. Àní tá bá gba justice ẹ má kí mi mọ́. Justice gan ti ń kanlẹ̀kùn. Gbogbo autopsy kini tán lọ ṣe yẹn. Wọ́n dúró kí inquest bẹ̀rẹ̀ kan gbé lọ sí inquest ni. Abẹ́ gbọ́ mi. Ọlọ́run á dojú tì wọ́n. Ọlọ́run á máa dojú tì wọ́n o. Àwọn ọ̀tá wa wọ́n á máa di erùpẹ̀lẹ̀ o. Ìwọ tó believe nínú course tó dúró díjọ́ ìní, ìrètí yín ò ní já sófo. Abẹ́ gbọ́ mi. Bí n ṣe sọ lánàá wọ́n gbé fídíò kan kiri wọ́n ní bàbá Mohbad ń ṣe carpenter. Arífá náà ló bẹ̀rẹ̀. Sorry, wọ́n ní bàbá tí ń fowó justice for Mohbad wọ́n ló fi kọ́lé. Lára àwọn tí bàbá bá lọ school ìlú òyìnbó lẹ́ni yẹn ń gbé. Ẹni yẹn ló gbéṣẹ́ fún bàbá pé as a carpenter, bàbá, I believe in you. I know you. Ẹni tí gbélé yẹn fún family, ó ti gbélé fún àwọn architectural. Pàbó náà ló já sí. Ó dẹ̀ kí bàbá lọ bá òun ṣe carpentry work ilé yẹn. Kó dẹ̀ bó òun bójú tó lé yẹn náà. Bàbá yẹn dẹ̀ ṣe fídíò láti polówó rẹ̀ pé àwọn ń ṣe nǹkan báyìí o. Ìgbà tán máa gbé. Wọ́n ní kó má dáwó o. Ṣé fẹ́ gbọ́ ẹ̀yin olórí burúkú tẹ̀ ń sunkún owó tó ń dá yìí. We don't need you. People support justice for Mohbad genuinely ni. Wọ́n fariwo ṣe. Ẹ̀yin ò rí pé ohun yín náà agiju lóhun yín ti ń dùn ni.
kò sẹ́ni tó ń gbóhùn yín anywhere. Kò síbi tẹ́lẹ̀ ti sọ̀rọ̀ wọn fídíò yìí ń lọ viral because inú agijù lẹ ti ń dún ẹni ìkọ̀tí ẹni ègbé ẹni ilẹ̀ ní. Abẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀yin tèmi. Àbọ̀rọ̀ bí òye yín ẹ̀yin ò gbọ́ nǹkan tọ́lọ́run sọ ni. Only gather, they will gather. But if their gathering is not of God, they will all perish. Don't let him perish. Don't in shake, don't ya wèrè sí gboro. On ma shishi, on ma chest, on ma chest kaleni, but you want. Ẹ̀yin tẹ́ believe unu kosi, please, I want you all to stand firmly. Don't be discouraged. They have gone and they are gone forever. Nothing they can do to come back into this justice. Abeko yin, Emma were distracted. Ìjà ti pọ̀jù. Shamari justice. No, please, don't say that. We are at the verge of getting that justice, and we will get it. Ojú wọn ló máa ṣe. Abiko yin. Ojú wọn ló máa ṣe. Lára ogun tó gbé dìde ni ogun accident tó gbé sínú ayé Gbenutan. Ẹ lè imagine káwọn Bankole and Smith kó lọ pé bàbá lẹ́yìn pé kí bàbá tí bàbá bá ti sign pé kí Bankole and Smith kó join ni Wahab àwọn máa jẹ́ kó dá inquest padà ẹjọ́ ṣó lórí burúkú wọn ló stop inquest ni. Bàbá yẹn lè má lówó lọ́wọ́, but that man is very intelligent. Bàbá ní nǹkan tí bọ̀dá mú ìwà bá ti sọ lábẹ́gẹ́ ó lóun sorry. Ó ní tí lawyer bá fẹ́ join kó join voluntarily. Ó ní ṣùgbọ́n kóun kọwọ́ bọ̀wé pé kí Bankole and Smith wá join kẹ́ lè bá gbé inquest kúrò, kẹ́ lè bá gbé ban inquest kúrò. Bàbá ní ẹ má worry, Ọlọ́run tó bẹ̀rẹ̀ àparí ẹ̀. Bàbá bá pa fóònù. Ó ti ń pe bàbá láti jọ yẹn fóònù wọn lọ voicemail. Ẹ mà wọn tó pe bàbá ni. Kẹ́ pé gbogbo àwọn people ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Moses tí mo ti ní kó olè láti jọ yìí. Moses ṣe wọ́n ti Moses tó ń bá nọ́ọ̀sì tó ń bá blogger Yamanegi ṣe ó wà ńbẹ̀. Àwọn family Bankole and Smith gbogbo wọn ló pe bàbá. Group call ló fi ṣe. Bọ̀dá mú ìwà tí bàbá gbé attorney general kìíní kan fún àbíkílẹ̀ ń pè. Pè yẹn. Ẹ wá fẹ́ máa kọ́ bàbá yẹn against àbúrò ẹ̀ tí gbogbo ẹbí múlẹ̀. Ipò ló máa represent ẹbí pẹ̀lú bàbá. Make it make sense. Ẹ wá fún bàbá condition. Ẹ lè imagine. Ọlọ́run á jọ yín lójú. Mo fi gbogbo ọwọ́ mi gbáyà mi. Ẹ wò mí. Àyà ni mo fọwọ́ gbá kò ń ṣọyàn. Ọyàn ní àyà ní. Mo fi Ọlọ́run sọ̀yà ni. Mi ní porúkọ Ọlọ́run ní gbangba kó dójú tì mí. Èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni. A máa gba justice yẹn. Àṣànà, ìyá Mohbad, King White, àti gbogbo ẹ̀yin anti-justice, ẹ máa lá èrò pẹ̀lẹ́ ni. Baba will come out with victory. I can assure you that. Gbogbo yẹn lọ fọkàn balẹ̀. Don't be discouraged, please. Don't be discouraged. When they are coming out and telling you people pé Gbenutan need surgery, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n believe pé ní dáwọ́ yẹn fún Gbenutan. I'm not going to lie to you. Gbenutan's condition is very, very critical. I am not going to lie to you. Mommy Rich Grace was in the hospital. She spoke with the doctor. I made a video call with Gbenutan. Gbenutan needs our prayers. That is the only thing I can say. Ìgbà tó rí pa dáwó tán. Wọ́n wá mú irọ́ wá. Wọ́n ní fake ní Gbenutan. Ẹ rántí bó bá ṣe sunkún GoFundMe ńjọ́sí náà.
ọ̀n rí mú wálẹ̀ ọpẹ́lọpẹ́ owó yẹn ta fi ṣe nǹkan ta fẹ́ ṣe ọlọ́run á dójú gbàgbọ́ ti gbogbo yín tẹ́ bá ní ẹ máa mú ẹ̀ní lórí pé gbogbo wa yìí àmọ́ Mohbad rí ṣùgbọ́n ẹja abiyamọ ló ń ta wá àgbé personal interest wa wá sínú justice even ìgbà tá bẹ̀rẹ̀ justice yìí majority of àwọn olórí burúkú tó ń bú bàbá lé ní mo ti mọ̀ wọ́n ti pẹ́ mi sọ pé torí ẹ̀ mo kàn ní mo lè báyàn ṣe group ni mo dẹ̀ dúpẹ́ lé ní pé Ọlọ́run vindicate mi pé mo bá wọn ṣe group orí ìkànnì yìí kò sí kankan ní wọn tí mo ní pè tí mo ní dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ṣùgbọ́n out of jealousy out of pé ọmọ arílẹ̀ lérí wọn ní débẹ̀ Ọlọ́run já wọn kulẹ̀ wọ́n di àjákulẹ̀ nínú justice for Mohbad àbúrò mi ò yé yín ṣe wá rẹ̀yìn tó kù tẹ́ believe nínú course yẹn tẹ́ náwó tẹ́ nọ́ra ẹ̀ ní ná lásán èrè lọ́mọ ọlọ́jà ń jẹ gbogbo every of your penny it will come back to you in billion folds every of your blood every of your time anything you have spent directly or indirectly in this justice for Mohbad Jehovah will multiply it for you in billion folds. Ẹ̀yin tá ń rí àtàwọn mọ́mì mi kan tó yẹ pé tó nǹkan bá ti ṣẹlẹ̀ behind the camera wọ́n á ti pè BJ kí ni update ṣé ẹ need nǹkan báyìí màá ní mọ́mì àìtí need nǹkan ẹ ṣé ẹ̀yin mọ́mì mi. Mo rí gbogbo yín ṣùgbọ́n lọ́hùn rí yín because you believe in this cause ẹ ní rí bí gbé sọnù bí ò ṣe bí ọmọ ẹ ní rí kú ọ̀dọ́ kò ọ̀ ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà yín ǹbámọ̀ kí n má dá sọ̀rọ̀ justice kò ní jẹ́ tí yín lórúkọ Jésù Ọlọ́run á jọ yín lójú mo fi lẹ́tà tí mo gbà láàárọ̀ yìí mo fi ṣe point of contact fún gbogbo yín anything tẹ́ ń retí lẹ́tà ni o phone call ni o email ni o anything tẹ́ ń retí ayọ̀ ló máa já sí lágbára Ọlọ́run fún gbogbo yín Olúwa dá òróró á bá mi bu òróró òtúrá síbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀ ẹ ní rí ìdààmú ẹ ní rí wàhálà ìdààmú tó máa mú yín tó máa ní ẹ wá sórí íńtánẹ́ẹ̀tì kan wá dáwó fún yín kò ní jẹ́ ti gbogbo yín lórúkọ Jésù Ọlọ́run náà bá ẹlẹ́san á bá mi sọ yín lẹ́san á máa ṣalátìlẹ́yìn ní á máa guide you he will protect you tó bá kù ṣẹ́jú kọ̀ọ̀kan mo lóore yín jì sí kòtò tẹbí tọmọtọmọ yín mọ̀nàmọ́ná á bá mi ṣiṣẹ́ ìránṣẹ́ fún yín ẹ ṣé mo dúpẹ́. Thank you for believing in the cause. And until we get that justice, àti sọ̀rọ̀ DNA o. Bàbá ti fún bàbá òtẹ wọ́n ti ní kó lọ ṣe DNA lóòótọ́, but we are still waiting for conditions tí bàbá bá sọ and everything tó bá máa follow it. But no DNA, no burial. Autopsy máa dé wọ́n dúró kí inquest ṣẹlẹ̀ ni. Nǹkan tó ń gbé lọ sílùú òyìnbó wọn tí lè gbé wá sí because direct to the inquest ló jẹ́ kó gbé lọ everything is ready but kò tí dé sí Nigeria because wọ́n fẹ́ yẹ kó land is anybody take it there and let them read it to the public àbí kò yé yín no justice no burial a ti ń lọ 1.5 years ní mọ́fò bọ́ ń bẹ́ẹ̀ èmi tí mo sọ bẹ́ẹ̀ fún yín ni ọ̀rọ̀ gùrẹ́sì ló jẹ́ kẹ́ fi mọ̀ pé Ọlọ́run wà lẹ́yìn justice for Mohbad èmi gan ìgbà tó ń sọ owó yẹn tí tán pé fígọ̀ owó tí gùrẹ́sì fẹ́ fi ṣe surgery ẹ̀rù bà mí mo ní gùrẹ́sì tí gbogbo àwọn ìka yìí ti condemn ṣáwọn èèyàn máa dáwó yìí within 1 hour people contributed over 5 million Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ bẹ́ẹ̀ ni
The second day tá gbá account síta lórí platform mi. Olórí burúkú ló máa ní kò sọ́lọ́run. Ẹ jẹ́ kán mú gbogbo irú ayé. Ẹ jẹ́ kán pò mọ́ òótọ́. Ẹ jẹ́ kán lọ gbé ìyá láyà bàbá ńlá ìyá Mohbad wá. Kán lọ gbé àdúrà wá kán wá parọ́. Mi tí rí bí tí òkùnkùn ti borí ìmọ́lẹ̀. Mi tí rí bí tí irọ́ ti borí òótọ́. Àwa la máa lékè. Tí n bá ti fi irọ́ ṣe, Ọlọ́run rí àníyàn mi lórí justice for Mohbad. Mo máa sọ fún yín. Ọlọ́run rí àníyàn mi. Ọlọ́run dẹ̀ gbọ́ gbogbo nǹkan tí mo ti face. Tó yẹ pé after justice, I will come and tell you my stories. Ṣé kí tọ́lọ́run bá ń ro ìkà tó ń ṣe lásán? A fún wa justice yẹn. Ẹ lọ fi ẹ̀mí dọ́gba kẹwo bọ́lọ̀ ṣe máa ń ṣiṣẹ́. They are running helter-skelter láti dá gbogbo ẹ̀rú. Ṣùgbọ́n I love the few of us that are remaining in the justice. We can't be bothered. We are not moved again. We don't even respond to them. They are just backing. Bí ajá tó lóyún tí ò rí bí. Gbogbo wa ti tẹ ignore button. I love you all for that. I love every host of justice for that. More grease to your elbows. They have no voice. Agiju ló ti ń gbóhùn wọn. They have no voice. Àwọn bunch of irritants. Tí o bá ń ṣòkú Mohbad. But we move. We move. From the depths of my heart. My God will surprise you all. As you are continually supporting this cause, Jehovah will surprise you. Jehovah will shock you. Àdúrà mi ẹ kò lè máa wò pé but ẹ ṣàmì ẹ. Billions of shekpeteri kò lè dojú justice mọ́lẹ̀. Àbí kò yé yín? Ó kéré gan. Ó kéré gan. Ẹ dẹ̀ kọ́ déètì ní sílẹ̀. Gbogbo àwọn tó dáwọ́ justice bolẹ̀ yìí, they will never go unpunished. Ẹ fi sínú dáàrí yín ní déètì. They will never go unpunished. Àfi t'Ọlọ́run ò bá sí lókè. Once again, I say thank you, thank you, thank you. You will never lack. Your cup will run it over. Ẹ máa ní ànító àníṣẹ́kù ní lórúkọ Jésù. Ẹ ní fọwọ́ ràpò. Àtẹ̀yìntẹ̀ náwó àtẹ̀yìntẹ̀ ná. The fact that you always support this cause, you will never be found wanting in your journey of life. You will never be stranded. When you call on one, billions will rush to help you. Ẹ ṣé mo dúpẹ́ o. Mi mọ bàbá Mohbad rí. But ìfẹ́ tẹ́ fi mọ bàbá yẹn. Ó kọjá nǹkan tí wọ́n lè máa fẹnu sọ. If not for you all, justice for Mohbad, they would have swept it under the carpet. Bọ́lọ́run tó fi yín ṣe igi lẹ́yìn ọgbà bàbá yẹn, igi lẹ́yìn ọgbà yín ò ní jábọ́ kò ní kú. Aláàánú yín ikú ò ní pa. Gbogbo bí tẹ́ tí ń fọkàn béèrè lọ́wọ́ Ọlọ́run sẹ́. Ọlọ́gbọ̀n ọba tó mú rírí jáde kúrò náà àìrí. Á bá mi jọ yín lójú. Ẹkún ìkọ̀kọ̀ tẹ́ ń sun sí Ọlọ́run. Á bá mi sọ the public testimonies fún yín sẹ́. I can't thank you all enough. I can't. I'm always putting you all in my prayers. To all my gifters, God bless you. I'm always praying for you all. I'm always doing that. I might do some things that you won't like. Because I don't pretend. But you sọ pé
ṣé nǹkan tí mo sọ yìí I say it as it is. Èyàn sọ pé kó fàjà àti ẹ̀ lè jagan àtúpadà ṣe bóun ni gbogbo àtúpadà ṣe mo ṣe show lánàá tí gbogbo yín tẹ́ ẹ̀ support show tí mo ṣe ìyẹn òkúkú ní kájà àwọn kọ́kọ́ jẹ́ blocking àwọn tó dẹ̀ jẹ́ blocking wọn ò ṣe followers wa ẹ tí wọ́n bá ṣe pick up lẹ́nìí ọ̀gọ́ kó àtòbò la fi ṣí floor àfi tí Tóbi tẹ̀lé àdẹ̀fi justice àfi gbáǹdì you know this is how it should be ọlọ́run síbi tíjà bá wà o ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe bá wa lé àwọn olórí burúkú àwọn tó dàbí tissue paper tó fi nù dí àwọn olùlẹ̀ nation mi tẹ̀lé bó olùlẹ̀ nation torí olùlẹ̀ nation àti mọ̀ pé anti justice làwọn tẹ́lẹ̀ so olùlẹ̀ nation kọ́ ni problem wá ń sìn àwọn tó fojú jọ rẹ̀ ṣùgbọ́n tó jẹ́ pọ̀ta ni wọ́n àwọn tó dàbí tissue paper tó fi nù dí tó dàbí futos ẹmọ tíyàn bá lóyún ẹmọ tíyàn bá lóyún ẹmọ tí kíní yẹn bá ẹ̀ṣẹ̀ ń di ọmọ futos ló máa ń pè àbí kí ló máa ń pè futos ṣé mo pè dáadáa wọ́n dàbí futos ẹ wo gbogbo wọn mo pa gbogbo wọn kọ wọn ò tó kan wọ́n fojú jọ rẹ̀ ṣùgbọ́n ta ni wọ́n Ọlọ́run ti lé wọn lọ mo ti sọ fún yín gbogbo wa tá bẹ̀rẹ̀ náà kọ́ la máa débẹ̀ wọ́n fojú rí ilẹ̀ lérí ṣùgbọ́n wọn ò débẹ̀ wọ́n kú sọ́nà bí èéfín ni èrò ẹ̀yìn ni wọ́n ẹ̀yìn nílé wọn they are behind and they will forever be backward they will forever be behind because ọmọ Ọlọ́run là wá we are truthful with what we are doing we are honest with what we are doing Ọlọ́run á dẹ̀ gbà fún wa délẹ̀ lórúkọ Jésù. I'm gonna leave you all now. Tabatuni Tabatuni Tafegua. I go at it Sunday. But if not, our next topic, I'm gonna be bringing a professional social worker in children aspects. Social worker for children. I'm a better adult now eventually. To ga won kan nu wa ni àwọn arúgbó to mo entitlement wọn. Ṣé ń gbọ́ mi? But social worker ní aspect àwọn ọmọ la fẹ́ gbé wá. Ni ma gbé wá next. If you have any question, I will allow for méjì ni ma lo njo yẹn. People will call in to ask questions because a lot is happening to our children. Community dúdú, a lot is happening there, especially a lot in ṣẹlẹ̀ láàrin àwọn tó jàpá tó kó ọmọ wọlé tó ń sọ síta. We are going to be talking about a lot of that. Ṣó ti yé yín, the way you can go about it. Ṣé kò tí mo sọ yín because many of us láti ṣe mistake yẹn while raising our children. So I'm going to be bringing a professional, a social service worker for children to come and talk to us about that. Different professionals, doctors, lawyers to talk to us about immigration, housing officers to talk to you about your housing, entitlement, application on your housing, landlords, private landlords. Am I communicating? Your entitlements. Because let me tell you one thing, Timothy, Louis. If you don't know, they won't tell you. That is one thing I have realized in this country. If you don't know, one is suffering. So, ori bi by no, lati mama fi yera wa. Kò dẹ̀ sí òfin tó ní ká má fi yera wa. Ẹ̀yin obìnrin tẹ́ ń pe ọlọ́pàá sọ́kọ yín náà gbogbo ẹ̀ náà la máa discuss nbí. Ṣé nǹkan tí mo sọ yìí k'Ọlọ́run fún wa ní okun àtagbára. Èmi máa lọ máa source fún wọn. Tẹ́yin náà bá dẹ̀ lẹ́ni tẹ́ fẹ́ yẹ ká gbé wá tẹ́ lè bá sọ̀rọ̀ tó lè wá honor wa. Please do not hesitate to let me know. But it doesn't have to be me, please. Tẹ́ bá ní professionals, tẹ́ iná more one-on-one. Tẹ́ fẹ́ jẹ́ kó wá. Ṣé nǹkan tí mo sọ yìí?
èèyàn kan sọ pé ṣé bàbá ò lè sue Bankole and Smith for disruption. No. Court no court ṣe wí pé court náà ti sue wọn sí mi mọ nǹkan tó bá bọ̀bẹ̀. But don't worry, don't be panic. Tí justice ò bá lè continue lọ́dún yẹn, má worry. We are not relenting. At least the good news is nǹkan tó lọ ṣe lab autopsy àti kí náà lọ ṣe yẹn toxicology tí àwọn government ti parọ́ tó gbé fake wá fún wa àti lọ ṣe proper one tiwa. So we are getting there. Ṣé nǹkan tí mo sọ yẹn? So that is it. Ṣó ti yẹn? We are getting there because we are almost in Christmas. So only ma possible money or doing ṣó ti yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So bí ṣe sọ lọ, ẹ̀yin tẹ́ bá ní professionals náà within us, please talk to us. We can always bring them on and come enlighten wa. Because kò sí knowledge tí yàn ní láyé tó waste. Àwọn tó kàwé jù láyé gan, they are still reading more to know more about what is happening around us and our society. So I pay in Nigerians, it doesn't have to be ìlú tá ń gbé nìkan. Nigerians náà tẹ́ ní professional. Tẹ́ fẹ́ bá wa sọ̀rọ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ní o, nípa àwọn tó fẹ́ wà lóyìnbó ní o àbí nǹkan kan. Please feel free. The platform, all the platform is for us. It all come about orúkọ tèmi ló fi jẹ́ tèmi. But my Instagram, my Facebook, my YouTube, my TikTok is owned by us. Àwa la ni. Ṣó ti yé yín? So Olúwa fún wa ṣe. Thank you so much. I need to go now. God bless you all. Tí má dẹ̀ rí nǹkan pàjáwìrì, màá ṣe show late. Àbí anytime màá ṣe. Ṣó ti yé yín? Trust me, if I have any news, I'll bring it for you. Ṣé ti gbọ́? Thank you so much. God bless you all. From the depths of my heart, on behalf of Baba Mohbad, Gurexi, Bodayo, we say thank you so much. Gurexi ni kí n dúpẹ́ lọ́wọ́ everybody. But please, the most important thing is about our Gurex's prayers. About our Gurex's prayer. That is all he needs. Please, I don't want to say much. Gurexi needs our prayers. Please. Àwọn olórí burúkú tó ń sọ pé Gurexi ò deserve owó tó gbà. Gurexi had paid his dues. He had paid his dues. He started with Baba Mohbad a week when we started justice. He has been with this man. He might have his own shortcomings. Èyàn ò lè wà kórí mami. Èmi náà ní shortcomings tèmi. Mo ní bọ̀bọ́ Yèmí àti Bọ̀dáyọ̀. Mo sọ Bọ̀dáyọ̀, mo ní Bọ̀dáyọ̀. Èyàn ò lè má tẹ̀lé bàbá báyìí. Ká má sanwó fún. Bọ̀dáyọ̀ náà wọ́n ti sọ fún pé àwọn fẹ́ fún lówó kò gbà. Wọ́n ní Sister Bukky ẹ tún lọ bá sọ. A ní ká máa fún ní 50,000 kó kàn máa dì mú. Ó lóun ò fẹ́. Ìgbà tí gbogbo yín ní kán lé Gurexi gọ̀rí lé Gurexi. Mo pé bàbá ní Gurexi ń bá ṣiṣẹ́. Mo ní bàbá láàrin ìgbà tí ẹ̀yin lẹ́ ń bá Gurexi ṣiṣẹ́ directly. Ṣé ẹ fẹ́ kí tẹ́ ẹ bá mọ bẹ́ ṣe máa sọ, èmi mọ bí ṣe máa bá yín sọ. Ẹ̀yin ẹ kàn bẹ́ mi sọ̀rọ̀ because a lè fọwọ́ lálẹ̀ fún yín sà. Bàbá ní I'm happy to work with Gurexi. Gurexi is a good man. Bí bàbá ń lọ s'Abuja, Gurexi ló máa tẹ̀lé wọn. Ìgbà tó lọ sọ̀rọ̀ lórí ITV, Gurexi ló gbójú síta. Mélòó nú ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé Gurexi ò deserve ẹ̀. Àrífà àfi kí wọ́n wá sórí íńtánẹ́ẹ̀tì kó wá lu gbogbo àwọn supporters justice for Mohbad kó wá lu wọn jìbìtì ni. Kó lọ gbé fake àwọn olóbùkú bíi tiẹ̀ tó kọlà sóhùn wá kó ní kán wá máa sọ pé Elégùṣì ó ń bribe yín olóṣì tí ò rí mọ́tò Elégùṣì ní quest tó ní mọ́tò Elégùṣì wà ní quest. Ìgbà tẹ́ni tó súnmọ́ tí mo ní kí ẹ lọ bí ó ló máa kàn fẹ́ fi gba tap lọ́wọ́ àwọn followers ni àwọn olórí ibú dédé. So please, Gurexi need your prayers, please. I don't want to say much, but Mommy Rich Grace is there. Baba is going as well. Abiko Mommy Rich Grace will not disclose a lot, but she's at the meeting with the, with the surgeons and everybody there, and everything. Tí gbogbo owó yẹn ṣe lọ, everything is gonna be itemized. Tó máa gbé wá fún wa later tí Gurexi bá ti wà okay. Ṣé ti gbọ́? We owe those non-entities. We owe them no explanation. Àwa la nowó wa bó bá ṣe wù wá la lè fún yàn. Kò sí tó kàn yálà ìyá wọn bẹ́ẹ̀. Ìyá wọn kọ́ ló ṣiṣẹ́ sí wa lọ́wọ́.
You see? So please press your ignore button. Shegbo, God bless you all. Permission to fall out now. I love you all from the depths of my heart. Bye. Love you. Happy Sunday. Sunday. Love you. Bye. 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 Love you all. Bye. Bye Instagram. Bye TikTok. YouTube, my lovers. Bye. Bye.